Okay, well, good morning and welcome to Thursday, the 22nd of May, 2025, 8:22 a.m. as we continue our awareness, our campaign, and all the right and reason why Yoruba Nation must come to be. Mokiwa Lenkonsa, I say good morning and welcome. Gegebi Ashemokwe, this is a platform that is only dedicated a television studio or whatever you want to call it, that focus only on the right of the Yoruba people to self-determination. And there's nothing wrong in that, even if many people disagree with it. Moki Babawa Ilekwayo, Ogumola Biodun, good morning, and the others that are joining us as well. Ekaro, Akudaji, Akubuyanju, Lotun Lose, Adeku Palemo, Yoruba Nation Mega Rally. Bofeboko, no matter all the obstacles that we are encountering, we will eventually get to our promised land. Lágbára Ọlọ́run. Mo kí àwọn staff wa, bẹ́ẹ̀ ni mo kí àwọn bàbá wa lọ́tùn lósì tí àwọn tí wọ́n rí ibi tí ó kù sí fún ìran Yorùbá, and they've decided to mo kí bàbá mi Ọláyínká Ori backup wala ma look for some time, and also the WD. I feel run backup here, láti fi make sure pé nígbà tá bá ti wà nínú rally, ó ṣeéṣe kó jẹ́ pé òun náà máa wà lára ń tá máa lò. So mo kí wa. So let's get used to all our platform. Ẹ má stick sórí platform kan. Kò máa jẹ́ pé nígbà tí a bá ti jáde fún rally, àwọn kan ní láǹfààní àti máa rí wa, because kò ń ṣojú kan láti máa jáde, especially there's so much attack on the KOIKIMEDIA channel. So ẹ ní láti use more gbogbo platform wa tí a ti ń broadcast, so that tá bá ti wà níta, ẹ lè láǹfààní àti rí notification nígbà tí a bá wà live. So ó wà very, very important pé kí ẹ̀yin wa kẹ́ follow gbogbo platforms wa títí dé MixLR, because a platform like this, tó jẹ́ television studio, tó ń ṣiṣẹ́ around the clock, àwọn tó jẹ́ white, àwọn òyìnbó, aláwọ̀ funfun, wọ́n ń ṣe gbogbo ohun tó possible pé ọ̀rọ̀ tá à ń sọ níbí báyìí kó má dé many places. So wọ́n restrict, wọ́n pè kíní kan ní shadow ban. Wọ́n pè ní shadow banning. So my platform and many others tó jẹ́ similar like this around the globe, wọ́n máa ń shadow ban wọn. Wọ́n fẹ́ yẹ kí àwọn èèyàn mọ̀ pé nǹkan ṣe níbí báyìí. Wọ́n fẹ́ jẹ́ kí àwọn èèyàn rí. Kò ní o, màá ṣàlàyé meaning shadow ban yẹn, but a dúpẹ́ pé in the last 5 years, a ti create a synergy tó máa difficult fáwọn òyìnbó, àwọn white people, àwọn tó wà against ìran ọmọ aládé, àwọn tó ń fight lọ́tùn lósì pé mo kí bàbá mi Dash Mayor ẹ káàárọ̀, àwọn tí wọ́n ń jàjà pé kí Yorùbá, tí wọ́n ń lo àwọn Fúlàní Shaitan of Sokoto tó ń ṣiṣẹ́ fún Britain, àtàwọn
bàbá àtàwọn politicians àtàwọn ọba ilẹ̀ Yorùbá gbogbo wọn náà they are all the same gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni sẹ̀máà ìkẹ́ni kankan fúlù yín they are all working hand in hand àdẹ̀tí náà pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè Yorùbá tó jẹ́ Fúlàní náà ni wọ́n so iṣẹ́ tí wọ́n ní pé good morning Mr. Koiki. Number has not been sent to my WhatsApp number about the person in consequence to the mo ti send number youth leader sí yín náà Omeyo ṣebí mo send number Omeyo sí yín ẹ bá ti po Omeyo á fún yín ní information yẹn if not ẹ resend message sí mi ma get across sí yín so ẹ má wà ẹ má fòyà a lè handle gbogbo wọn using the power of the media in tá à ń ṣe yìí ó ń ṣọ́ọ̀kì politician bẹ́ẹ̀ ló ń ṣọ́ọ̀kì àwọn ọba àtàwọn tó pera wọn ní Europeans wọ́n rírú eléyìí kò dẹ̀ sí tó ń bọ̀ lórí ìpínlẹ̀ ọgbà mo kí bàbá wa Ìdòwú Ògúntọ́nà Michael mo kí yín in Nigeria to save life so ẹ má yẹ kí mo kí bàbá wa tó ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí Twitter space ẹ ṣé gan ni bàbá wa Adébánjọ Olúṣẹ́gun mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín ẹ má yẹ kẹ́ni kankan intimidate yín pẹ̀lú any kind of messages tó bá ń release àbí àwọn tó jẹ́ olóṣèlú bíi Arẹ́gbẹ́ṣọlá tó náà wọ́n ṣe APC mọ́ òun tó fẹ́ lọ ṣe ADC ìgbà tó ṣe APC àti ìgbà tó ṣe APC kí ni àǹfààní tó mú jáde fún Ọ̀ṣun State Arẹ́gbẹ́ṣọlá has so much property ní ibi tá à ń pè ní Àlímọ̀ṣọ́ púpọ̀ nù wọn tẹ́ bá béèrè pé báwo ló ṣe make income wọn báwo ló ṣe dolówó resources ilẹ̀ Yorùbá mo kí bàbá wa tẹ̀sán darapọ̀ mọ́ lórí Twitter space Mr. Tosin mo kí yẹn káàárọ̀ Abdulsalam mo kí yín I realize pé majority àwọn tí ẹ̀yin rí bíi politician wọ́n ní anything tó create tó fi create wealth wọ́n wà fortunate pé ìfẹ́ táwọn ọmọ Yorùbá ní sí wọn pé bóyá tó bá débẹ̀ wàá ṣe ń tára àdó fẹ́ and eventually ó ṣe jẹ́ kó rí náà nìyẹn politicians kò ṣe pé kọ́ lọ náwọn ń ṣe politicians tó ti ń ṣe láti ìgbà tí wọ́n náà ti padà sí democracy ní 1999 tó fi di wákàtí ẹ̀rí pé kò mú changes kankan wá bá wa kàkà bẹ́ẹ̀ ṣe ló mú àbùkù àti pain ló wá bá púpọ̀ ọmọ Yorùbá tẹ́ bá rí láti 26 years tó bá yẹ pé lótìtọ́ lódodo ni wọ́n náà ń ṣe politics kódà bá tẹ̀ tí ìwà náà fẹ́ Yorùbá nation self-determination ó jẹ́ káwọn èèyàn wá ti rí dividends of government across gbogbo ìpínlẹ̀ Yorùbá lénìí but ẹ bá wo almost every part of Yorùbá land ẹ lè bá dividends of government pàdé because they are all working for Britain ni gbogbo wọn ṣiṣẹ́ fún gbogbo ọba yín Britain ló ń ṣiṣẹ́ fún I have said it wọ́n lè challenge mi lórí ẹ̀ torí ẹ̀ ni wọ́n ṣe lé àṣẹ kankan lẹ́nu tó lè pa they are all under King Charles under the Commonwealth UK lèmi gbé èmi ò gbé nílùú mi so I know this so kàtẹ́ tó bẹ̀rẹ̀ Yorùbá nation àmọ́ pé Commonwealth irọ́ ló wà níbẹ̀ so whenever you hear the word Commonwealth kò sí kankan tó common crime against àwọn tí Britain colonize ni wọ́n máa pè ní Commonwealth citizen so àwọn wo ni Commonwealth citizen kí ni wọ́n ń pè ní Commonwealth citizen gbogbo ẹ̀ náà ni máa
ṣàlàyé fún wa láàárọ̀ yìí. Mo ṣe ń sọ, máa tún sọ. The biggest obstacle wa òun ni pé táwa bá ti attack, and that's the right word, a máa attack the British empire tó ń pè ní Nigeria. I don't want to use institution because tí bá lo institution wá time ẹ̀sìn kan míì. Wọ́n farabalẹ̀, wọ́n gbọ́ gbogbo VN mi, and they are very worried and they are very concerned. Torí wọ̀ rírú eléyìí mú kí Ọlánìpẹ̀kun wealthy plenty and kí àwọn ará Ifọ̀. Whatever rírú challenge tàgbé lé wọn lé, we have challenged what àwọn bàbá tí wọ́n wà in their 60s tí wọ́n ṣe látara pé wọ́n máa ń pẹ̀tù sí wọn lára. Interfaith attack òun ni British Nigeria empire yẹn. Táwa bá ti attack ẹ̀, gbogbo nǹkan ó máa reset. But táwa bá ti attack ẹ̀, ó máa wà bó ṣe wà títí tólúkálukú wa máa fi kú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà tá máa kú kò sẹ́ni tó mọ̀. Akọ̀ǹbẹ Ọlọ́run pé kọ́lọ́run fún alẹ́mí gbígùn ni. Bàbá wa kan tí a jọ ń ṣe Yorùbá Nation, ó pè mí lánàá. Ọmọ wọn 55 years old ó jáde láyé. Ó dùn mí gan gbà tí mo tẹ̀ send message wọn padà wá. Náà ti gbà fọ́lọ́run pé ṣé mo máa àwọn èèyàn tó ń kú náà lójoojúmọ́. Mo kẹ́ Dennis Otto. So ikú ò ń ṣe tí èèyàn máa dẹ́rùbà pé ẹ máa fi kú léyàn àbí èèyàn máa kú. Sky News ni mò ń wò ní báyìí nísìn. Àwọn couple méjì ó ti yìnbọn pa wọ́n l'Amẹ́ríkà. Ti gbàgbé pa wọ́n wá sáyé. Àwọn èèyàn kú ní Palestine. Àwọn èèyàn kú ní hospital. Àwọn èèyàn kú ní accident. So but in tó important tí kò ní kú ní ilẹ̀ Yorùbá tá à ń pè ní ilẹ̀ Oòduà, the ancestral land. But in tó lè fi kú ni pé tá a bá attack that British Nigeria empire yẹn, ká attack it from every part of Yoruba land. It does not matter whatever anybody will say. We will attack it because àwọn gangan ni wọ́n gbà bọ̀dẹ̀. Àwọn tó dẹ̀ gbà bọ̀dẹ̀ yẹn, àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátá láyọ̀ ẹnì kọ́kọ́ sílẹ̀. I am not scared of any one of them. Tó bá mọ̀ páwọn gbà bọ̀dẹ̀, ẹni káwọn jáde, káwọn náà sọ nípa tá à ń sọ yìí, wọ́n tó bẹ́ẹ̀ láti sọ. Because they are still under the British Empire. So kí lẹ fẹ́ máa sọ pé ọba kan ó jọba kan lọ, ìyẹn kọ́ là ń sọ. Every single one of them is still under the British Empire. Muki Baba mi Adeniyi. Nigeria is going to exit by force, whether British like it or not. So ẹ̀yin ni mo lè encourage ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ nílẹ̀ yẹn gangan. Ṣé rí èmi àti Britain lè ṣe kankan ní Britain, but lórí ilẹ̀ wa kò sí tá a lè ṣe. Torí ilẹ̀ yẹn náà ni Britain wá tó jagun wá gbà lọ́wọ́ wa. Ó lè dẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ni, all the kings are evil. Ẹ ṣé gan bàbá mi Òkìkíọlá. So kò sọ́ba kan ta fẹ́ pọ́nlé kan àfi tọ́ba náà bá sọ fún wa pé àwọn wà lórí ìrìn àjò yìí pẹ̀lú wa. Ní tòótọ́, ní ti òótọ́, aláwọn ọba tó ń tẹ̀lé wa. Ìpàdé oríṣiríṣi ń lọ lóòótọ́. But the fact that wọ́n bẹ̀rù láti sọ̀rọ̀, tèmi dẹ̀ lè máa sọ̀rọ̀, táwọn world media ń sọ̀rọ̀, tólúkálukú ń sọ̀rọ̀. Ibi tó máa ń tẹ́ kẹ́yìn máa bèèrè lọ́wọ́ àwọn ọba yẹn ni pé kí ló ń bà wọ́n lẹ́rù? No, kí ló ń ba ọba lẹ́rù tọ́ba ò lè jáde láti sọ pé àwọn ọmọ Oòduà o, ẹ̀yin ọmọ ìran aládé o, ẹ̀yin ọmọ tí ẹ tẹ̀ wá láti ibi tí bàbá Akíntóyè ti sọ fún wa pé history wa ó ti wà fọ̀mù. Gbà tí mo tẹ̀ ní 14,000 yẹn kọ́ ní kí shut up, kí ni mo mean by 14,000? Yorùbá tí ilẹ̀ Odùduwà tí exist for more than 14,000. So ó ṣe wá jẹ́rú èmi lèmi máa jáde ní máa sọ̀rọ̀ on behalf of àwọn ọba yẹn. Kí ló dé táwọn ọba ò lè sọ̀rọ̀? Ṣé báwọn ọba ní agbára bó ṣe sọ fún wa? Àfikọ́ máa halẹ̀ máwọn aráàlú, kẹ máa threaten aráàlú nìkan lẹ́mọ̀.
àwọn olóṣèlú wọ́n fi ìgbà tí ìgbà mú wọ́n fi ń ṣèyàn ọba wa anyhow a dẹ̀ sọ fún yín pé ẹ jẹ́ ká reset ẹ̀ àwọn ọba yẹn gangan ni problem mo sọ fún yín gbogbo wọn pátá tó bá dọ́dọ̀ King Charles wọ́n máa dọ̀bálẹ̀ fún ni wọ́n ní show yín ní fídíò yẹn ni wọ́n máa ń dọ̀bálẹ̀ fún náà máa kúnlẹ̀ fún King Charles. Wait, we've been deceived for too long. Mélòó lára tèmi ọba ní gbogbo nǹkan wọ́n ní ọba jẹlé gbogbo nǹkan ni yet ọba yẹn ò lè sọ̀rọ̀ tó jọba lé lórí. ẹjá kántẹ̀mù akátọ́ máa tẹ̀síwájú. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 falẹ̀rẹ̀. Ìgbàgbọ́ wa ni pé bàtì bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ̀jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni mo kí bàbá mi Òkìkíọlá, useless set of king all over the place, very useless. Ẹ pa àwọn ọba yín lé àwọn ọba pa àwọn alé. Mo kí Rahim Abbas, ṣé àwọn ọba tí yín pọ́n yín lé? Ìbéèrè ni mo ń bi yín láàárọ̀ ẹ̀. Bàbá mi Ọlárẹ̀wájú Táíwò, ẹ wo àwọn ọba wa pé kékèké. Àwa wá ń challenge Britain lórí tí Britain ṣe fún ilẹ̀ Yorùbá. Àwọn ọba tó nílẹ̀ gan táwọn sọ pé àwọn làwọn nílẹ̀, àwọn the custodian of the stool, wọn ò lè jáde. They are very scared of King Charles. Bí ìgbà tẹ́ pé King Charles náà kò ní kú nígbà kan rí, kò ní kú nígbà tásìkò bá tó. Ìyẹ́ ìdálẹ́ ní nísìn, ìyẹ́ tó darí títí for many years. Níbo ni ìyá King Charles wà lẹ́nu? Ó ti lọ, ti pàdé pọ́n wá sáyé. Níbo l'Aláàfin tàná wà? Ó ti lọ. Olúbàdàn tàná ó ti lọ. Bá ṣe máa wá ta máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí ẹ gba Yorùbá nation, àwọn ọba àti olóṣèlú, àwọn ni wọ́n fẹ́ maintain this British born bastard empire. Tẹ́ ẹ bá dẹ̀ destroy ẹ̀, ká destroy ẹ̀ pátápátá, kó fọ́ sí wẹ́wẹ́, ká lè reset button, ká lè gbé ìtàn pè ní ọmọ aládé gangan jáde tó máa ní value ní gbogbo àgbáyé. Tó bá ṣe rò pé Nàìjíríà máa fún ẹ ní value, ìrọ̀lọ́pàá. Benin Republic ń tí omi mọ́ wa lá ní between Ogun State and Benin. Wọ́n ní kọ́ shut it down. Wọ́n bí Tinubu dá kó wá gbókùtà táwọn gbé síbẹ̀. Mélòó ara Benin Republic? Ilé ayé tẹ́ pa máa wá lẹ́ẹ̀kan ká máa lọ ní. Kò sẹ́ni tó wá sáyé tó ní lọ. Bàbá wo lọ́wọ́ dà lẹ́nu? Bàbá yẹn ò ṣe wà títí dìsí. Ọbásanjọ́ gbogbo wọn máa lọ. Kò sẹ́ni tó ní lọ. Èmi náà máa lọ. Àìsókèlà wa ń bẹ̀rù fún. So tó bá náà ní lọ nísìn, ìgbà kan náà ló máa lọ. Ó máa lọ nígbà kan. Ṣèbí mò ń gbọ́ tí Dangote ń sọ lánàá nígbà tó ń ṣe presentation. Ó ní owó tá a gbé wá sáyé àní fún yín pé agenda kò tí ì change. Pé agenda yẹn ẹ lọ gbọ́n tí bàbá yẹn sọ, Chief Tọ́lá Adéníyì, ẹ lè bá Fúlàní ṣe even after 1,000 years. Kátẹ̀ yọpá ti ṣe 500 years together. So that means in another 500 years, Fúlàní máa pa gbogbo wọn pátá. Ìran tó ń sọ pé ó máa exist yẹn, wọ́n máa pa gbogbo wọn látòkè délẹ̀. Èyí tó bá pa máa sá lọ. So kí ló dé tá destroy gbogbo in tó bá relate mọ́ that
empire ti Britain olórí burúkú táyé wọn máa bàjẹ́ fún wàhálà àti àdánwò tó gbélé wa gbówó lórí. Koiki àfẹ́ kó ìgbà odi kò ní pa ikú máa padà pa wá náà ni àtẹ̀mí àti ẹníjọ́ kan a kàn ń tọrọ pé kọ́lọ̀ fún alẹ́ mi gígùn. Bàbá kan ló sọ fún mi lánàá tọmọ àwọn jáde láyé kọ́lọ̀ máa foríjì ọmọ náà 55 years old. n tẹ bèrè bí i Nàìjíríà ló kú sí bí abroad ló kú sí kí ni ẹ mátà. Breaking news Washington DC wọ́n ti pààyàn méjì. Tàbájáde ọmọ apá wá ìgbà olóníkú náà. So ìwọ fẹ́ kí ìran ẹ wà lábẹ́ ẹrú Fúlàní nítorí pé àwọn ọba kan ń bẹ àtàwọn olórí burúkú politician, they are all the same thing, they are bomb bastard gbogbo wọn látòkè délẹ̀. Ṣẹ́rù pa àwọn àbẹ̀rù yín ni pé torí pé àwọn ọba kan, who the hell as àwọn ọba náà? Káwọn ọba jáde kó sọ títọ́ tó bá jẹ́ pé irọ́ làwọn ń pa. Ṣèbí àwọn sọ pé àwọn máa ń dí ifá every 3 days. Kí ni ifá ń sọ fún wọn náà? Lórí ìran ọmọ Yorùbá, lórí ìran ọmọ Oòduà, kí ni ifá ń sọ fún wọn nígbà tó bí wọ́n gbogbo wọn lọ ní babaláwo nínú ilé wọn, nínú palace. Gbogbo wọn lọ ní babaláwo náà. Gbogbo wọn pátá ló ní babaláwo right inside the palace. But wọ́n keep quiet. Torí wọ́n ṣe lọ ń dọ̀bálẹ̀ fún King Charles. Màmá King Charles àlénì ó lọ owó lọ dànù. So táyìn bá ń bẹ̀rù èmi ò bẹ̀rù. Ẹni tó bá ṣì ń bẹ̀rù ikú ní age today ikú tẹ́ pé mosquito máa jẹyàn gan lè bá abẹ máa lọ. A ní ká dìde fún ìran yìí pé kí ìran yìí má bàa parẹ́ torí gbogbo wa tá a bá dìde gbogbo wa pátá ìran yìí máa parẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ lè bá Fúlàní ṣe. Àwọn òdẹ̀ ló ń pè ní Fúlàní. Àwọn ọba yín náà ní Fúlàní. Gbogbo àwọn ọba yín gbogbo wọn ní Fúlàní. Because wọ́n fẹ́ máa bá Fúlàní ṣe ọ̀rẹ́ kí àṣìṣe máa bálẹ̀ Yorùbá. And we will not accept that. Tó bá máa dógún, ó máa dógún. Ọ̀rọ̀ tí mo sọ yìí. Tó bá máa dógún kó dógún. Ẹni máa kú ló máa kú, ẹni tó máa yè ló máa yè. Ẹni ṣoríire, bomb bastard all over the place. Ṣé nígbà tí Britain dé kò ṣogun lọ́dún wá bá wa ni? Pẹ̀lú àwọn support àwọn ọba ọ̀fọ̀ níjọ́ náà lọ́hùn. Ṣé báwọn ọba kan mọ̀ nípa bí wọ́n ṣe kó wa lẹ́rú? Ṣáwọn ọba kan mọ̀ bọ́ ṣe kó wa lẹ́rú ni? Wọ́n mọ̀ bọ́ ṣe kó wa lẹ́rú náà. Wọ́n mọ̀ bọ́ ṣe kó wa lẹ́rú. Torí ó favour wọn. Torí jẹkújẹ tó fẹ́ jẹ níjọ́ náà lọ́hùn. Wá gba ṣíbí lọ́wọ́ Britain. Wá kó ẹrú 200 fún. Ṣé bá pọ̀ nílẹ̀ Yorùbá? Tó bá yọ 200 nínú thousands and millions kò tí dínkù. Ṣé bá tún dóbò abára wa sàn àtún bí sí àárẹ̀ sí. Àwa ní ká parí ká fọ́ kòkò yẹn mọ́lẹ̀ kó fọ́ dànù kí gbogbo ẹ̀ fọ́ dànù. Torí àwọn ọba tẹ́rìn kan bá yẹn máa fọwọ́ ní fọ́. Àwọn fẹ́ jókòó kó dá gbádá bolẹ̀ kó dẹpọ̀n bolẹ̀ kó fẹ́ yàwó káwọn tí wọ́n máa káwa máa yọ káwa nínú ọlá tí Elédùmarè fún gbogbo wa pé ká fi máa ṣọlá. Àwọn fẹ́ máa fi ṣe gàba lórí gbogbo wa. Ṣé gbogbo wa lẹ máa sá lọ sí Amẹ́ríkà, lẹ máa lọ UK, lẹ máa lọ Europe? Tó bá yá gbogbo wa máa mọ̀ tẹ́ ká ṣe. Mo wà lórí program ni mo ṣe ń cut it off ni. Mo wà lórí live show báyìí ni. Hello? All right. Okay, all right, sir. Idiot all over the place. Àwọn lè fẹ́ máa dẹ́rùbà. Àwọn ló máa ìgbà ọlá gbogbo ikú nípa yẹn. Àìmọye àwọn tó ti kú látìgbà tí wọ́n ti ń ṣe 1999 democracy. Àìmọye àwọn tó ti kú nípa pé wọ́n bára wọn jà láàrin Ọ̀ṣọ́dì in the last 2 years, in the last 4 years, in the last 3 years. Ìjà tó necessary. Ilẹ̀ Yorùbá tóbi ó tó gbogbo wa jẹ́ ó tó gbogbo wa máa jà sí peanut. Ẹlòmíì wá pàdánù nítorí 5,000 naira. Tó bá tẹ̀ pé wọ́n pa nítorí $1 million. Àní owó tó fi pààyàn tẹ̀ dá.
wọ́n máa jà sí garage, wọ́n máa jà sí bus stop. Àwọn stupid people. Àwọn òyìnbó wọ́n ń gba àwọn kó gáàsì lọ, wọ́n kó natural resources lọ. Gbogbo Ọ̀ṣun state wọ́n ti kó gbogbo gold yìí lọ sí abroad. Money evidence. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá wọ́n tapu resources. Wọ́n bá tọ́ bá ti tà lọ́hùn. Gbogbo àwọn ọba pátá gbogbo lọ́nà external account wọ́n sanwó sí fún wọn abroad. So that tọ́ bá ti lọ abroad wá ṣe shopping wá wálé. Wọ́n lè sọ̀rọ̀ àwa náà àwa Commonwealth citizen kò ní dá fún Commonwealth citizen. Commonwealth citizen ní ṣoríire. Commonwealth citizen ó lè. Àwọn bàtẹ́ olóṣèlú gbogbo wọn wá jọ ń ṣiṣẹ́ hand in hand against ìran Yorùbá kí Britain sì lè máa ní àǹfààní àti jẹ gàba lórí gbogbo wa. Wọ́n wá mú ọgbọ́n oríṣiríṣi, wá dá oríṣiríṣi sílẹ̀, wá dá àgbàdo sí bíbá ẹ̀. Wọ́n á kó àgbàdo 100, wọ́n ti kà ó. Ẹyọ àgbàdo yẹn wọ́n ti kà 100 ní o. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn tó fẹ́ dá fún 500 ní wọ́n. Wọ́n wá mú àgbàdo 100, wọ́n wá dá sí lára. Èèyàn 500. Nínú 500 yẹn àwọn 200 máa kú dànù. Torí bí àtọ́ bá ti stampede bá ṣẹlẹ̀ níbi tó ti ń wá tó ṣe fẹ́ yọ àgbàdo kóró kan. Èèyàn 200 ti kú dànù. Márùn dání. Tó bá wá mú márùn dání, wọ́n tún fẹ́ tún tà. Àwa ń gbégbé ayé òfò, ayé ìkà, ayé burúkú. Wọ́n wá náà ní gọ́ọ̀mẹ̀ntì ò fowó lẹ́ní. Àti tànà àti tèná àti tìjẹ́ta. Gọ́ọ̀mẹ̀ntì jagbajagba. Ṣé bọ́ ṣe rán nílùú nìyẹn? Ṣáwọn ọba wa ojú wọn dí àwọn ọmọ pé bọ́ ṣe rán nílùú kọ́ nìyẹn? Ṣé àṣẹ máa sọ fún wọn àwa tọ́nà wa civilized people as far back as how many centuries? Àwọn olóṣèlú wá ń ṣe kábàkàbà, ọba ò lè wá sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe yóò dáa. Kọ́ba wọnú ilé kó gbé àfọ̀ṣẹ kó ṣépè fún gbogbo àwọn olóṣèlú. Wọ́n lè ṣépè àmọ́ bọ́ ṣe mú wọn gan. Torí ọba yẹn mọ́, they are all bloody liars. Wọ́n ní wọ́n dífá, wọ́n dí kìíní kan. Ṣèbí tó ń sọ fún yín nìyẹn. Ṣẹ́yìn wà ń bẹ́ẹ̀ nígbà tó ń dífá yẹn. Àwọn ló fi máa bloody fool. All bloody criminals all over the place. Mo kí gbogbo ọmọ Yorùbá. Mo kí àwọn ọmọ Oòduà. Àwa la máa jẹ́ kórí wa pé bórí wa ò bá dẹ̀ pé that's it, coward ni wọ́n gbà yẹn. Tó bá jẹ́ pé bá ṣe fẹ́ kó máa lọ náà nìyẹn. But tá bá mọ̀ pé àfẹ́ kó máa lọ bẹ́ẹ̀ tó bá ti ní àsìkò tó kólúkálukú wa má dìde ní gbogbo ibi tá bá wà. Ká má challenge gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi torí ọlá àwọn wèrè olórí burúkú nítorí support fún Tinubu fòṣìwò, Tinubu jágbajàgbà òṣìwò. Ìgbà mélòó náà ló kù lára ẹ̀ bó ṣe wà yẹn? Ìgbà mélòó ló kù lára ẹ̀? Yar'Adua àdá lẹ́nu. Ṣé Yar'Adua ṣe president rẹ̀ níbo ló wà lẹ́nu nísìn? Alágbára náà ni, alágbára ní àtúndìde. Bí Tinubu bá lọ lẹ́nu ẹlòmí àtúndìde. Mo ń ka report Arẹ́gbẹ́ṣọlá, ó náà wọ́n ṣe pẹ̀lú APC mọ̀. Kí ni ìyàtọ̀ gbogbo yín? Èbó ṣe governor fún 8 years. Ṣé òun lè tọ́ka pé 8 years tóun ṣe yẹn nǹkan báyìí lòun ṣe fún aráàlú? Tó bá ti ṣe fáwọn àwọn 100 bí ṣe sọ, tó di àgbàdo 100, wọ́n náà yí 500 ní kẹlọ́ máa ta àtàkẹ́. Tó bá yá gbogbo wa a lọ múra sílẹ̀ dáadáa, a lọ jàmàlà tewédú. Torí tó bá rò pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí child's play ni, má lọ dira dáadáa. Tó bá dẹ̀ mọ̀ pé ó lè dira dáadáa, then jókòó sínú ilé ẹ̀. Kò sẹ́nì kankan tó ń gbẹ ẹnì kankan sílẹ̀. Freedom ò ń ṣe tán fún yàn, kò ń ṣe birthday gift. Gbogbo ẹlòmíì nísìn kò rí birthday gift gbà láti bí i 3 years nísìn, nǹkan tí wọ́n nílé. We are under bondage and under serious attack, but I feel accept it. We don't want to accept the truth, and it is only the truth that can set us free. The more we are running away from the truth, the more we are in danger. The more we don't want to accept the truth, the more we will be in danger. Mo kí bàbá mi Àṣàkẹ́ káàárọ̀.
kí ló kan ayé politician and politician ò kí ẹ̀yin gbàtà ẹ̀ ṣe kọ́kọ́ fún wọn náà ni tó bá yẹ pa ti ṣe kinní yẹn fún gbogbo àwọn politician ni mo kí bàbá mi bídè ní Gani Olóyèdè mo kí ẹ torí ẹ̀ ṣe kọ́kọ́ fún wọn nínà we have left them to live as if they own us. Ẹni tó ní physical challenge ó nọ́ọ̀sẹ̀ nínú ilé nítorí kó wà lọ́spítù kó máa tọ́jú ẹ̀ ó ń wá ẹni tó máa fún ní 10,000 naira tó kọ̀ máa fi ra oògùn tó máa lò lọ́sàn kò tí mọ̀ bó ṣe máa lò ti next month ẹlòmíì ti ní permanent illness tó jẹ́ pé ó gbọ́dọ̀ máa nítọ́jú títí tọ́lọ́jọ́ máa fi dé ni àìmọye bẹ́ẹ̀ nílùú òyìnbó mo kí bàbá wa Kẹ́hìndé Johnson. Millions of people are under medication in the United Kingdom. Tó máa fi kú tó bá gba oògùn yẹn within 1 week wá kú dànù. Bọ́lọ̀ ṣe dá olúkà ọ̀tọ̀ọ̀tọ̀. Our body immunes are all different. But because we are too scared. Mo kí bàbá mi Adéfẹ́mi. Ẹ ṣé gan ni Mr. Frank. Ẹ̀rù ń bà wá àwọn tó lóṣèlú máa ṣe in tó lóṣèlú bá fẹ́ ṣe náà làwa náà fẹ́ ṣe fún tẹ́yìn náà bá ti ń sọ pé in tó lóṣèlú máa ṣe fún wa yẹn la máa ṣe fún yín but nígbà tó yẹ pé we are scared very scared people mo mọ bí generation ti wà ìbáṣe wá di ọ̀lẹ a máa ń gbọ́ pé àwọn jagunjagun dáyé àtijọ́ ẹlòmíì tẹ̀rẹ́ bí pé kógun máa dé lójoojúmọ́ láti fi defend ilẹ̀ yẹn ni bọ̀ léde nísìn gbogbo wa à ń fi sẹ́yìn àfi ti Olóyè Ìgbòho nìkan síwájú bẹ́ẹ̀ ni there will always be somebody that will lead but ẹni tó fẹ́ lead yẹn ó need àwọn náà kan tó máa wà lẹ́yìn tó máa dúró ṣánpọ́n dáadáa tó ń ṣe ọ̀lẹ bí ti wá yìí including myself àfi ká máa jẹnu bí àkàrà. Ṣé wọ́n lè dán lóyè mú ni wọ́n lè dámú wa tí a wà lẹ́yìn ẹ̀ la máa lọ múra sílẹ̀ dáadáa la máa dúró dáadáa ṣánpọ́n bó jẹ́ kò ń ṣe gbogbo èrò láti ẹ bá ń dúró de gbogbo 60 million Yorùbá you will sit there for the rest of your life tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá là ń dúró de pé àwọn la fẹ́ kí gbogbo ẹ̀ fi dán mọ́rán o Ọlọ́run àìkí Fúlàní wọlé kó pa gbogbo wa dànù with the help of our ọba wa àtàwọn olóṣèlú wọ́n lè máa padà górí tiwọn náà ni we are very scared people àti bẹ̀rù jù ayé tá máa wá tá máa lọ tá ní mú kankan lọ à ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá ká dìfẹ́ndẹ̀ pẹ̀lú gbogbo ìtẹ́lẹ́dùmarè Ọlọ́run ọba tó fún wa ní ìmọ̀ ní ọgbọ́n ní òye ká fi dìfẹ́ndẹ̀ ká tẹ̀ má jẹ́ kí ilẹ̀ yẹn kó bọ́ mọ́ wa lọ́wọ́ ní generation tí wà yìí ṣé tó bá ti bọ́ mọ́ wa lọ́wọ́ ṣé generation tó ń bọ̀ ló máa wá dìfẹ́ndẹ̀ ṣèlú tí a bá dìfẹ́ndẹ̀ ní sí ni generation tó ń bọ̀ máa dé bá. Olúkálùkù a máa yọ sẹ́yìn ọ̀dàlẹ̀ ti pọ̀ jù bẹ́ẹ̀ ni ó lè gbà ní gbogbo wọn ẹ ṣé gan bàbá àmàdé nìyí ẹ̀yin tẹ́jọ́ ọmọ kọ Yorùbá àwọn tó ń dààmú wa ní Britain àwọn tó dẹ̀ ń lò ní àwọn ọba yín àtolóṣèlú those are the two people that they are using tá a bá ti empire yẹn the whole empire yẹn tá a bá ti dáwó ẹni tó bá sálọ máa sálọ ní gbogbo wọn ẹni tó máa kú ló máa kú but ẹni tó máa kù yẹn jẹ́ ẹni tó fara sí ìntàgbédání ara àwọn tó fara sí láàrin wọn bọ̀kún ṣe gbogbo wọn kò dẹ̀ ṣe majority wọn àwọn pélékè péré la lè sọ pé ládùúgbò yẹn ní state yẹn ní ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá yẹn ọba eléyìí ó fẹ́ kí ilẹ̀ Oòduà kó dúró they are stooge of Britain Empire àwọn náà tún lọ ń dọ̀bálẹ̀ fún ọba ti Britain ni
ọba tó yẹ kó máa pàṣẹ fún King Charles pé kó wá bá wọn. They will continue to keep mute about me, Prophet Ilekwayo. Àwọn men of God o, ẹ má dárúkọ women of God, men of God o. Ó gbá àwọn yẹn má ti compromise bó ṣe máa tajà. Àwọn yẹn ìgbàlà ní gbogbo wọn wá. Àkọ́kọ́ àfi lọ bá Ọlọ́run lọ́run, ìyà ń jẹ wá ní lórílẹ̀ wa, àwọn wá bá ṣe máa bí tó wà. Kí ni Ọlọ́run sọ fún yín pé òun jìyà níbi tó ń wà. Àwa là ń jìyà lórílẹ̀ tọ́lọ́run fún wa náà. Àwa ló yẹ ká kọ́kọ́ reset button. Tá bá ti wá gbádùn, àmọ́ Ọlọ́run kò sẹ́ni kankan tó máa sọ fún mi pé ṣé mo mọ Ọlọ́run. Ìwọ ló ṣe máa sọ fún mi pé ṣé mo mọ Ọlọ́run, ṣé mo mọ Ọlọ́run. Ṣé nígbà tí mo wà ní UK, mo ní mo mọ Ọlọ́run, mo kíyà mi JP Esther Ewetuga. Ìwọ ló ṣe máa sọ fún mi pé ìṣe ṣọmọ Ọlọ́run. Nígbà tí ó yẹ pé ní UK tí mò ń gbé, Mùsùlùmí wà ń bẹ̀, Hindu wà ń bẹ̀, paganism wà níbẹ̀, Christian wà níbẹ̀, olúkálùkù dẹ̀ ń ṣe kí ni? Wọ́n ń ṣe ìlànà tó yẹ kó ṣe tó ń pè ní humanity. Àìmọye àwọn Christian tó jáde fún Palestinian. Kí ló dé? Tẹ́ ń pa wọ́n tó tó yìí. Eléyìí ti pọ̀ jù. Christian ò tẹ̀ dìde fún Christian nílùú òfò tẹ́yìn pè nìkan. Ṣé country nìyẹn? Gbogbo wọn dákẹ́ torí business entity wọn, ilé iṣẹ́ wọn, gbogbo wọn ló ní owó tó ń gbà. Ẹ̀yin ò mọ̀ ní, wọ́n lówó tó ń fund wọn lábẹ́lẹ̀. Mo kíyà mi Angel Mary. Gbogbo wọn ló ní owó tó fi ń fund wọn nísàlẹ̀. Ó yẹ ẹgbàá ń bẹ̀ yẹn. Ẹ ṣáà gba $50 million látọ̀dọ̀ Dangote, ẹ má pariwo síta. Ẹ̀yin náà gba $1 million ń bẹ̀ yẹn. Ẹ ṣáà máa wá àwọn èèyàn kẹ́ máa fún wọn lówó, àwọn tí bí ń pa nílẹ̀ Yorùbá wọn, àwọn olòṣì tí wọ́n rí jẹ́. Àbí ṣèbó lóṣì lọ pé gbogbo wa náà. Ṣé tó bá jẹ́ pé à ń ṣe tó yẹ ká ṣe láti lẹ̀ tí Britain wá kó wàhálà tí wọ́n bá wa, ṣé wàá máa pè wá lólóṣì? Torí tó bá yá ní sẹ́tì ní Koiki ti pa àwọn ọmọ Yorùbá lólóṣì, ẹ̀yin bomb bastard, ẹ̀ ní ṣoríire bomb bastard, ẹ̀yin wèrè. Èmi lọ́kọ ìyá gbogbo yín. Bẹ́ẹ̀ ni èmi lọ́kọ ìyá yín. Èmi lọ́kọ ìyá yín. Mo kí Ìdòwú Matthew. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá obìnrin lọ́kùnrin, ẹ múra sílẹ̀ dáadáa. Ojú ogun la wà. Má jẹ́ kẹ́kọ̀ọ́ sọ fún ẹ pé àsìlógún a ti wà nínú ogun ti pẹ́, àkọ́tí tètè mọ̀ pé nínú ogun là ń bá lọ ni. Economy wa ogun ni, welfare wa ogun ni. Kò ń ṣe ẹwà ẹ̀kì lọ ṣe tí wọ́n gbógun bá gbogbo àwọn ọmọ wa torí gẹ̀. Yẹ́ lè pè wọlé studio number wa on. Mo ṣe record and spare phone láàárọ̀ láti ti fi record anyway. Sí nínú ogun àwọn ọ̀pá tó bá tún máa wà ní ogun kọ́. Ẹ pè wọlé nọ́mbà mi tẹ́ bá ti mọ studio number. Tẹ́ bá tún máa wà nínú ogun kọ́, mo kí Bishop Adesina. Ogun wo ló tún fẹ́ wà ju pé wọ́n ní Kwara State 300,000 children tó jẹ́ ọmọ Yorùbá torí wọ́n kì í ṣe Haúsá. Àwọn èèyàn fẹ́ claim ibẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. 300,000 children are malnourished. Lórí ẹ̀ náà sí lógun. Sudan nìkan tó ń ja ogun tó yẹ pé ogun ni mò ń rí lójoojúmọ́ ń bẹ̀. Wọ́n sọ fún mi pé wọ́n wà malnourished. Yes, wọ́n wà malnourished. But Nigeria ni the highest number in the world. Bàbá wa wí tán, wọ́n ní ká shut up. Wọ́n ní Koiki fẹ́ dá ogun lẹ̀ ẹ̀ ní. Ẹ bá mute ẹ ti wọlé mute TV yẹn bàbá mi ẹ ti wọlé mute TV yẹn mọ́lẹ̀ mute TV yẹn mọ́lẹ̀ ẹ ti wọlé sà. Hello Koiki ẹgbẹ́ kò síkà. Ìyẹn lẹ́mọ̀ pé yẹn là kì í fẹ́ láì torí pé tábà wà kò sí bá àwọn yẹn á sì máa filter náà ni màá dẹ̀ fi dìde nìyẹn orúkọ kan bẹ́ẹ̀ máa ń difficult. Ìyẹn ọ̀gá ìbá jẹ́ kò bá má ṣe nísìnyí ó yá mọ̀ ń pọ̀ yín. Ẹtẹ ọdọ kò lọ sí ó sì wà ẹni sùúrù ó wà ní speaker because fóònù yẹn ti wà bá ṣe bí akẹ́kẹ́ bá mi sọ lẹ́yìn ẹ má bínú ẹjọ́ tó máa difficult mo dẹ̀ máa láti dìde completely ní later ẹ pè mí lẹ́yìn ọ̀rẹ́ kò sí bó ṣe lè ká yín lára tó ẹ pè mí lẹ́yìn tàbá parí program ó yẹ kẹ́ ti pè mí ní àbí later because kìíní ẹ ti connect mo yọ kúrò speaker gan ilẹ̀ fẹ́ káwọn yẹn gbọ́n tẹ́ fi bá mi sọ olúkálùkù ló mọ tó yẹ ká ṣe. Kò dìgbà tí bá wá sọ fún yín pé nǹkan báyìí lẹ máa ṣe Koiki ẹ̀rù ń bà wá fún politician ẹni tó bá ń bẹ̀rù fún politician tí politician bá dá wàhálà sílẹ̀ ká dá wàhálà sí lọ́rùn
politician tó bá ti dá wàhálà sílẹ̀ nígbà tá a bá jáde fún rally a máa dá wàhálà sí lọ́rùn ni wàhálà gidi la máa dá sí lọ́rùn wàhálà gidi la máa lọ dá sí lọ́rùn ọrùn yín la máa dá sí ẹ pè mí létà bàbá mi Òkìkí ọlẹ́ má bínú tí mo fẹ́ yọ kúrò speaker ó sì tún ẹ bá dẹ̀ sọ̀rọ̀ la máa filter wàhálà tẹ bá dá sí wa lọ́rùn tá a bá jáde fún rally wàhálà yẹn la máa dá sí gbogbo yín lọ́rùn látòkè délẹ̀ ní gbogbo ìpínlẹ̀ ìtàn pè nílẹ̀ Yorùbá wàhálà níbẹ̀ kò síbì kan náà nílẹ̀ Yorùbá ẹ̀tọ́ bẹ́ẹ̀ ni mo sọ Kóìkì mo sọ̀rọ̀ ẹ̀tọ́ bẹ́ẹ̀ tá a bá jáde fún rally kíyàn kan sọ pé ilẹ̀ kan nílẹ̀ Yorùbá kan wọ̀ ní dá wàhálà síbẹ̀ ẹ̀mí ni mo sọ bẹ́ẹ̀ a máa dá wàhálà ìsìn lọ́rùn ẹni ṣoríire a máa dá wàhálà ìsìn lọ́rùn tẹ́ ẹ̀ bá yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ pé wà ní Commonwealth fucking citizen ṣé ó lè pa ìgìrì wọ UK àwọn secure border tí wọ́n jẹ́ ń tẹ́ débẹ̀ owó tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà lánàá wọ́n gbá sí fún South African president bí wèrè Trump sọ̀bẹ̀ àtẹ̀dúpẹ́ pòun tẹ̀ lọ Tinubu ò tí lè lọ nísìnyí torí pé kò ní rẹ́kọ́ọ̀dì tó dáa ó ń lọ bí pé kóun lọ bá Donald Trump ò tí fi rí torí ó mọ̀ pé drọ́ọ̀kì ni ó dẹ̀ ti ṣe oríṣiríṣi olè ṣé àwọn kókó mọ̀ pé irú ọjọ́ báyìí máa dé tó máa wá di president wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà láti abroad gbogbo olè àwọn jàgùdà wọ́n ti jalè ní gbogbo abroad wọ́n bá wá di politician tó jọba tó di this tó di that wọ́n wá máa fìyẹn ṣe camouflage ṣe bọ́ bá wọ́n ti mú lamẹ́ríkà nísìn gbọ́ ni ṣé mi ní ṣe máa sọ fún ẹ alọ́ka report ọba yìí kan ti máa ṣe ó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ lọ lamẹ́ríkà nísìn kí ló kan amẹ́ríkà pẹ̀lú ọba ẹ ti wèrè mọ́lé ọba òfò àwọn ṣọ́ba nìyẹn ó kọ́kọ́ ń parọ́ fáráàlú òun wà lamẹ́ríkà ní o èyí ń ṣe báyìí ní wọ́n ní kọ́ ti wèrè mọ́lé wọ́n ti ṣe kéèsì wèrè wọ́n ti wèrè mọ́lé ṣọ́ba náà nìyẹn nígbà tá a sọ fún yín pé gbogbo wọn kọ́ ni fámú Ifá wo ọ̀rọ̀ fáwọn ti gbá fádànù Ifá ń sọ títọ́ fún wọn ń bó tí Ifá bá ti sọ títọ́ wáyà fún bàbá ìdákẹ́ náà kíkó ìkìgbọ́n tẹ́ ń sọ lánàá kó lọ́wọ́ tó ṣẹlẹ̀ nínú Oval Office bí Donald Trump bó ṣe ń gbà sí fún ibẹ̀ kan mo fẹ́ lò pointer tí mo fẹ́ lò mo ti kọ síta 35 minutes of the broadcast máa gbé jáde fún ẹ nísìn the more tó a bá ṣì wà ní Nàìjíríà the more ni kó máa fi lé wa mú nítorí pé a ní porous border bẹ́ẹ̀ ni Ifá olókun ti di gba dọ́là dọ́là dẹ̀rí nísìn ẹlẹ́rí ìwọ̀dó yá àwọn sọ fún ẹ̀pọ̀ ń dí Ifá òfò lọ ń dí níbo lọ ti ń dí Ifá òfò lọ ń dí ọ̀rọ̀ iná kọ́ ló ń ṣe wá ní sẹ́fẹ̀ ọ̀rọ̀ náà sílẹ̀ níná kì í yẹn lásọ àná identity wa wà at risk kẹ́ ń sọ̀rọ̀ iná níná fúnjọ́ méjì tá a bá ti gba identity wa padà àmúná padà wá sílẹ̀ wa torí pé ọmọ òkùnkùn kọ́ ni wá we are bright people ìyẹn ló ṣe ń pè wá ní ìmọ́lẹ̀ àti ṣòkùnkùn à ń sọ̀rọ̀ identity ń sọ̀rọ̀ iná àníná fúnjọ́ mẹ́ta nìyẹn là ń sọ nísìnyí a ní gbogbo tó wà lẹ́nu sí ni pé ká bá ṣe máa fọ́ gbogbo ẹ̀ ká fọ́ gbogbo ẹ̀ yányán bí gbogbo ẹ̀ kó reset kọ́ ló ṣèlú sáré wọ́ọ̀ tó ń tán pera wọn yẹn mo rí Jàǹdó àti Sanwó-Olú mo kí Ọlẹ́lẹ́ Ọlámilékan ẹ̀gbọ́n yín dìbọn ní tó ń tẹ̀ ń pera yín aláìtàláìsímọ́ mi láìláìsíláhùwà àwa ní ká lọ encourage ara wa ká mọ̀ tá fi ṣe olóyè ò lè wà ní gbogbo ìpínlẹ̀ Yorùbá àwa tá a pera wa ní ọmọ lẹ́yìn olóyè ní ká lọ múra sílẹ̀ dáadáa olóyè náà lè máa múra but ìjáwá náà múra sílẹ̀ ìyẹn ní ká máa bèrè lọ́wọ́ ara wa ibi tó lóyè bá wà lá máa wà tí dandan ló gbọ́dọ̀ wà níbi tó lóyè bá wà ìwọ náà lè máa padà gidi níbi tó bá wà mo ń gbọ́ bàbá mi àṣà ti ṣe náà bàbá wa tó máa ń jókòó wọ́n máa ń sọ àwọn program wọn yẹn máa ń dùn gan wọ́n sọ̀rọ̀ nípa computer village àwọn yẹn tó wọ́n gbé ọmọ Yorùbá lọ sí court bí ó ṣe lè jẹ́ ọmọ Yorùbá ní baálẹ̀ computer village ṣìtáwọn làwọn ní gbogbo bẹ̀ nísìn màá gbọ́ VN ẹ mo ti rí kò ṣe gbọ́ nísìn màá gbọ́ létà.
àwa ikú ètí dé à ń bẹ̀rù bẹ́ẹ̀ ni nobody can stop not even Tinubu Oduduwa nation now or tó bá tẹ́ bá ti fún wa ní country yẹn ẹ̀yin náà ní gbádùn Nàìjíríà bó ṣe máa rí nísìnyí yẹn ogun yìí kẹ́pẹ́ wa ní orúkọ Koiki wà láìpọ̀ ṣé wọ́n nìkan ní ṣoríire dẹ̀ bomb bastard kí ni kàn mí pẹ̀lú yẹn èmi mobilize àwọn èèyàn ni bí Britain ṣe mobilize àwọn èèyàn wá sórí ilẹ̀ wa èmi náà mobilize àwọn èèyàn táwọn tó kò bá lè mobilize káwọn máa sọ pé Fúlàní pa wá kí ni kan ṣe wá ìyẹn náà dá bẹ́ẹ̀ a ti kọjá stage yẹn nísìn stage tá a wà nísìn ni pé ká lọ máa mobilize sílẹ̀ weapon ló bá lè ṣe ni máa lọ máa prepare weapon yẹn sílẹ̀ kó lọ máa gbogbo tó bá lè ṣe máa yẹ kankan fúnlẹ̀ go and prepare everything you have to prepare ogun la fẹ́ lọ jà ogun gidi torí wọ́n ní gbé fún yín Britain máa make sure pé Bọ́lá Tinubu lo gbogbo force against us o rò pé nǹkan kékeré ni pé kò fẹ́ jáde pé ò múra sílẹ̀ even if it's the least thing go and prepare o rò pé ìyàn bọ̀ wá gbà yín sílẹ̀ àwítán wọn ní we are Commonwealth citizen wọ́n mọ̀ pé ẹ̀ kì í ṣe Commonwealth citizen because ẹ̀ ní any value kankan ní UK mú kí ẹ just reason many in the country are just living hopelessness ṣèbí yàn yẹn sọ ìyá tí Fúlàní kidnap ní around 2017-2018 tá a máa ń play video wọn yẹn ó ní my people are just they are like a living dead corpse pé òun tẹ kò tẹ yóò àṣà ìtẹ̀ tí wọnú máa jíyàn gbé máa pààyàn yẹn gbé débẹ̀ lánàá ní Washington DC Donald Trump gbà sí fún South Africa president ẹ̀mí ẹ̀fẹ́ bọ́ tó wá mọ́ tó dùn mọ́ nínú bẹ́ẹ̀ ó mọ bàbá tó máa ń dé fìlà rẹ̀ dìyẹn ó ti popular nísìnyí Donald Trump gan wò pé bàbá yìí ló ń sọ̀rọ̀ báyìí ẹ̀mí ẹ̀ máa yí o ìtò máa dé sẹ́jẹ̀ fáwọn náà ó kù díẹ̀ lọ wo fídíò yẹn máa play díẹ̀ fún inú ẹ̀ láàárọ̀ ẹ̀ ó mọ bàbá tó máa ń dé fìlà yẹn mọ̀ ọ́n torúkọ ẹ̀ mọ́ ó ti ìwọ tó bá ń follow tó ń lọ lágbàáyé movement ó gbọ́dọ̀ mọ̀ tó máa ń dé fìlà red ní South Africa yẹn Donald Trump wá ń wo fídíò ẹ̀ báyìí nínú ovọ́ pé ilé máa ní ó wá ń bí South Africa president pé ta lè ilé ìfẹ́ tí arrest kọ́lọ̀ arrest Malema ok ṣé Malema ló ń jẹ́ ọ̀dà Donald Trump wá ń wo bọ̀bọ̀ yẹn Julius Malema àbí ṣé mo pronounce it dáadáa Malema Donald Trump was looking at that guy and like eléyìí ló fill the stadium pẹ̀lú 100,000 people ṣó fún wọn lówó ni wọ́n ní kò fún wọn lówó that guy has become more popular má wọ́n rí nípa tí Donald Trump sọ nípa wọ́n gbalẹ̀ lọ́wọ́ àwọn òyìnbó ìyẹn kọ́ làwọn wá sọ bíbá yìí má yẹ kẹ́ni kankan fúnlẹ̀ o ilẹ̀ onílẹ̀ wọ́n máa ń jagbà ní olè ni wọ́n breaking news kan jáde láti UK ni mo ní tó bá ti jókòó sí bíbá ó gbọ́dọ̀ miss show mi tó bá miss show mi wàá máa miss tó ń lọ lágbàáyé torí èmi máa mú wá bẹ́ẹ̀. This is the platform that gives you what is happening in the world. Olórí burúkú Britain olórí burúkú gbogbo ẹni mo fi sọ. Kò sí nǹkan tó lè ṣe tó bá ní kí n má gbé ní ìlú àwọn ọmọ mo ti gbé níbẹ̀ for 27 years yìí tí mo gbé náà tó. Àwọn olórí burúkú kan tó sọ fún pé kẹ́dákẹ́ torí pé ó fi favour àwọn akẹ́kọ̀ọ́ Julius Malema okay. Quickly hear this update. Breaking news ó ṣe ń jáde ni mo monitor news látàárọ̀. Couple killed outside Jewish museum. Wọ́n ti pa àwọn yẹn nísìn ọlọ́run fọ́rùn kan wọn ọlọ́ni awó lọ nìyẹn àbí ó mọ tán pè ní Chago Island ò gbọ́ bẹ̀rẹ̀ ó lè gbọ́ because ó mọ̀ pé abísì nílẹ̀ Yorùbá pẹ̀lú Nàìjíríà òfò wọ́n pè nìkan ní Chago Island màá kọ́kọ́ gbé ẹ níbẹ̀ lọ ó yẹ mo láti kọ́kọ́ mú ẹ lọ sí ibo ló ń pè ní Chago Island ó lè ní Britain ó lè ní France ó lè ní gbogbo wọn they are all criminals àwọn òyìnbó yìí all this western world they are criminals ni wọn tẹ́ ẹ̀ bá bá wọn fa sùúrùtù ẹ lè gba freedom gbogbo ẹni wọn fi sọ Koiki ẹ lọ wá Russia nídìí Russia nídìí anybody àwa la máa sọ pé ẹgbẹ́ ilé wa la wà àwa la máa pògèdè gbogbo nǹkan bá mọ̀ lórí ilẹ̀ yẹn la máa lọ máa pè láti fi bá wọn jà ká lọ wá Russia kan wá kó wá yẹ ìgbìmọ̀lẹ̀ ti fẹ́ rí Russia ká lọ bá Burkina Faso ká lọ bá dis ẹ lọ bá Traoré tí rẹ̀ dì nìyẹn ìrọ̀lẹ́ pa
ẹ̀yin lẹ máa kọ́kọ́ show movie fún wọn ẹ kọ́kọ́ show movie fún wọn Fúlàní ò defeat wa rí and when I say Fúlàní the whole of Nigeria ni Fúlàní gbogbo wọn pátá ni Fúlàní directly or indirectly gbogbo àwọn embassy tó wà ní Nàìjíríà pátá gbogbo wọn yẹ sára wọn nìkan lọ́mọ. Ẹ káàárọ̀. Ẹgbẹ́ òsì à ń gbọ́ yín. Ẹ káàárọ̀ ẹ kú ètò. Ètò nìyẹn. Ẹ kú ètò. Ó ní tó ń ba àwọn èèyàn wa lẹ́rù. Ó ní pé wọ́n ti kó wọn láyà jà especially ilẹ̀ Yorùbá yìí. Wọ́n ti kó wọn láyà jẹ gan. Wọ́n ò dẹ̀ mọ̀ wípé mílítírì tí wọ́n fẹ́ lò tí wọ́n gbójúlé gbogbo tó gbójúlé náà ò ju ìbọn náà lọ. Sábàdẹ̀ kó bá wọn dé tí ò ṣiṣẹ́ fún wọn àwọn tó máa ṣe kí ni wọ́n máa calm down jẹ yìí. Wọ́n mọ̀ pé àwọn èèyàn kan fi àyà sí ní ìyàn fi gbà nǹkan omi náà wọ́n free. Sábàdẹ̀ pé ká jáde kẹ́nìbọ̀dì ó má bẹ̀rù ká má bẹ̀rù. Ṣé gbọ́dọ̀ mi bàbá? À ń gbọ́ yín èmi nìkan kọ́ mọ̀ ń gbọ́ yín ẹ̀ bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ mi ṣe bẹ́ẹ̀ mi kọ́ lẹ́ ń bá sọ̀rọ̀ èmi ti mọ̀ pé mi ò bẹ̀rù àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ ń gbọ́ yín. Èmi kọ́lẹ̀ ń bá sọ àwọn ọmọ Yorùbá tó bẹ̀rù ni èmi ò bẹ̀rù. Wọ́n bá ti ní ká jáde kí anybody ó má bẹ̀rù wọ́n gbàgbé ẹ̀ ẹni tí ò ní nǹkan lọ́wọ́ gan ibi táwọn èèyàn bá jáde àwọn tó ní nǹkan wà nílẹ̀ Yorùbá ẹ̀ pé ẹ̀ lè gbọ́ many people wà tó yẹ pé ẹ̀ lè rojú wọ́n ń ta wọ́n ń tó de pé kó ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀ gbogbo ọjà ayé wọn kó sà ṣẹlẹ̀ ni wọ́n ń gbà ládùá wọ́n ń gbà dáadáa ẹgbẹ́ bí tí wọ́n bá dúró sí kò sí nǹkan tó fẹ́ hápò níbẹ̀ wọ́n tàbí ẹ̀ kò sí bí ìgbà ensars yẹn nìyẹn àwọn ọ̀run pa nǹkan tó wá ṣẹlẹ̀ pẹ̀ yẹn àbínú ensars kọ time lockdown because ọlọ́run bá ó máa ń fún wa ní àwọn sample kan tí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ nílùú á kọ́kọ́ fún wa ní àwọn àpẹẹrẹ kékeré kan á tún wá gbé mi wá ẹ wo time lockdown yẹn àpẹẹrẹ ká kọ́kọ́ fèsì gbà yẹn ogun kékeré ká kọ́kọ́ jà ohun tó kálukú ń gbé jáde ní táìmù yẹn kò sẹ́ni tó lérò ẹ̀ náà òṣìṣẹ́ tó máa pín nǹkan bẹ́ẹ̀ yẹn ń bọ̀ èmi tó wá dé centers náà tún ṣe kí ni òun náà tún wù eléyìí tó dẹ̀ ń bọ̀ yìí ẹlẹ́ẹ̀kẹta tó ń bọ̀ àwọn àpẹẹrẹ tó lọ́n ti fi hàn wá yẹn eléyìí tó ń bọ̀ ẹlẹ́ẹ̀kẹta yìí a tún gbọ́dọ̀ gbáradì sílẹ̀ fún ni because anytime gbogbo ẹni ó máa já ló tún bá wọn Ọbásanjọ́ àwọn olóṣèlú gbogbo wọn náà máa tó ń bọ̀ àwọn olóṣèlú gbogbo wọn náà máa kan tó ń bọ̀ ẹ̀rí Tinubu tó lọ mú bàbá Aláàfin ẹ̀sìn tó fi ṣe campaign àwọn Yorùbá nìkan àwọn wà behind ẹ̀ tàbí kò tí ó tún wá fi wá negotiate for 2027 nìyẹn àwọn aládé máa dúró pé enough is enough ẹ tó bá mọ̀ pé yà yóò jẹun o ó lè jó pa rẹ o ṣùgbọ́n wọ́n tó bá pè yà jẹ kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ òmìnira wà lọ́fẹ̀ẹ́ o ẹni tásìkò ẹ̀ bá ti tó ló máa lọ ẹni tásìkò kò bá ti tò kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ kan gbàgbé ẹ̀ táwọn bàbá bá ti pè fún rálì wọn pè pé ká lọ fa wàhálà rálì wọn pè fún ká lọ fi wọ́de ká lọ fi gbòmìnira wa ní òmìnira wà lọ́fẹ̀ẹ́ tó àwọn olóṣèlú Nàìjíríà wọ́n fẹ́ kó halẹ̀ wá tán bá ẹ̀kọ́ dé láwọn tán bá ọmọ Yorùbá ń bẹ̀ àwọn gan máa padà sá lọ wọ́n máa padà calm down ni lọ́dọ̀ àwọn jókòó sílé orí social media kọ́lá tó máa gbòmìnira o orí social media òbí wà sẹ́wọ̀n bá sàdúrà àgbọ̀n bí tí ò jáde kó lọ sí sẹ́tọ̀ àwa aládùn àwọn ògbà àdúrà ń ta èèyàn jáde á lọ ṣiṣẹ́ á lọ sí àsàn á lọ fi tọ àdúrà tó bá gbà á lọ fi tì lẹ́yìn ni ó máa fi rí ìyanu àdúrà tó bá ti gẹ́gẹ́ bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣe gan ni ìdágòtì ẹ̀yin mú ẹ sáà ẹ pé Olúwa máa ràn yín lọ́wọ́. àṣẹ Èdùmàrè ẹ ṣe gan ni mo kí bàbá wa tí wọ́n bá wa dá sí àdúpẹ́ fọ́lọ́run fún ọ̀rọ̀ ìgbìyànjú ẹ ṣe gan ni. àwọn olóṣèlú wọ́n fẹ́ máa kó ìbẹ̀rù ìpayà wọ́n fẹ́ máa kó sílẹ̀ ewé kìíní kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ ṣẹ́rìtì èmi mọ̀ pé tó ń tọ́ta bá ti jáde ìjọ yẹn ilẹ̀ Yorùbá ti gbòmìnira èmi kàn nígbàgbọ́ yẹn ó sùn òkú ní 100%. àní nǹkan kan o ṣùgbọ́n ẹ̀dàgbé tó jẹ́lẹ̀ Yorùbá ìta bá ní níwọ̀n bá tí náà bá tó bá ti wùkú kéré tó yẹ kó rí ilẹ̀ ló ti fẹ́ dìfẹ́ǹdà rẹ̀ Ọlọ́run ti àṣẹ sí kọ̀ǹfàmù ni kọ̀ǹfàmù ó dájú ni sẹ́yìn Ọlọ́run lórí lónílẹ̀ tẹ́ bá lọ lórí lónílẹ̀ wọ́n máa mú ó lè má jẹ fún bọ́ kò tẹ̀ ní ṣiṣẹ́ ní níta kò lè ṣiṣẹ́ ní torí ilẹ̀ tẹ́fẹ́ lọ lóyìn náà àwọn náà ń kó gidi sí ilẹ̀ yẹn ẹ rò pé Britain ń ṣoògùn ni wọ́n ṣoògùn ju kí ló dálẹ̀ lọ
ogun tó bá gbé débẹ̀ gan tó bá káfù gan wá diffuse ogun tí ilẹ̀ Yorùbá tó bá gbé dán wá diffuse ẹ̀mọ́ lọ́wọ́ tí àwọn náà wọ́n ń bọ̀ lẹ́yìn ìfẹ́ bẹ̀ ti pinlẹ̀ ti wá ní pé níta bá ti ṣe tó yà wọ ọmọ ìdíje ọmọ Yorùbá níta bá ti láti jẹ́ ìdára wa Ọlọ́run á fi àṣẹ sí ni orí ilẹ̀ wa yẹn la wà torí ẹni pọ̀ lẹ́mọ̀ jẹ́ kẹ́rù báyìí ìjọba bá ṣàti pè fún rálì ìjọba bá ti ní ẹ̀yin ọmọ mi ẹ bọ́ ta ẹ lọ ṣe protest láti fi dìgbà orílẹ̀-èdè yìí bàbá bá ti sọ ẹ mọ̀ wulẹ̀ jẹ́ ká gbòdè nǹkan kan mọ́ ìfẹ́ mi báyìí káwọn èèyàn wá ti wà ètò ìlú lọ òtẹ́lẹ̀ mi bá pè tí ó ṣe àwọn bàbá ẹ má bọ́ ta o ẹjọ́ mo fọlọ́run bẹ̀ yìí o ẹ jẹ́ káwọn bàbá ẹ dá bàbá. no matter how we are in a hurry bàbá Akíntóyè la máa dúró dè kò sí bójú ṣe lè pọn wa tó bàbá yẹn la máa gbọ́hùn ẹ̀ tí bàbá bá pọn wa lóhùn yẹn then we are good to go so we are good to go so bó ṣe jẹ́ nìyẹn. because àwọn olórí burúkú oníkìrí tó lọ pa àwọn ọmọ ọlọ́mọ dànù àwọn ìjọba Nàìjíríà ló ń lo kẹ́dẹ̀tì wà lórí iṣẹ́ wọn. àwọn èèyàn tẹ ní ẹwọ́ relevant sẹ́gbẹ́ máma gbogbo onítìrí yẹn kò relevant kò sínú ọkọ̀ àwọn èèyàn sínú ọ̀rọ̀ àwọn yẹn kéré àwọn gan lè yá àlè jáde nísìnyí kọ́ wá náà fẹ́ dá wa dúró lọ́nà náà ṣe nígbà tó fi fógun tó fi fẹ́ jọ̀gùn àbógun àbí ajá ògùn àbí gíga rẹ̀ ti ń pọ̀rọ̀ yẹn sáà mú kí wọ́n gbogbo onítìrí ẹ má dárúkọ onítìrí àwọn yẹn kéré àwọn à ń sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ń sọ̀rọ̀ onítìrí gọ́ọ̀mẹ̀ntì kan ti dá wa dúró ló máa jẹ́ onítìrí ló fi dúró ní onítìrí wò ta ló máa rí. tó kálukú bá ní bó ṣe wù kó máa ṣe kí ni kó máa gbé sára bẹ́ẹ̀ni olúkálukú bá ti ní kó máa gbé. èyí tó bá dẹ̀ lè lò tó lọ fi sọ̀pọ́tì ilẹ̀ Yorùbá náà máa lọ lò sílẹ̀ díẹ̀díẹ̀ má jẹ́ kó jẹ́ pé wọ́n nìkan ló máa ní lọ́wọ́ tó bá lè máa àwọn nǹkan tó máa ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá ni o tó bá lọ ń lo anything against ilẹ̀ Yorùbá pé ìtura fi jáde ó máa dàlẹ́ lórí bí acid ni. Yorùbá ilẹ̀ àmù kò ní jẹ́ fún. ẹ náà kákọ̀ sọ fún wọn sílẹ̀ ni ẹ mọ̀ pé àwọn èèyàn wọ̀ kí ń gbọ́ràn so kákọ̀ sọ fún wọn sílẹ̀ ni so ká sọ fún wọn sílẹ̀ ni. tó gba babaláwo tó ṣẹ́fó lóṣèlú tó gba aláfà tó ṣẹ́fó lóṣèlú. gbogbo ẹ máa dẹ́mi náà lọ́wọ́ ni kò ní ṣiṣẹ́ kò tẹ̀ ní ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́ bó ṣe máa jẹ́ ní ẹ̀ṣẹ̀ gan ni aṣẹ́dùmarè ẹ̀ṣẹ̀ gan ni inshallah láṣàǹkó láyé tó lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gan ni ẹ̀ṣẹ̀ gan dúpẹ́ aṣẹ́dùmarè. mo kí àwọn ìyàwó mi ó ti gbórí wọlé ẹ má wọrí ibi tó tún wò mí mo ti rójú ẹ nínú screen mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko mo kí pé ẹni sọ ẹni tẹ́ fẹ́ pé ẹ jẹ́ kí n sáré gbé presentation yẹn débi kọ̀ọ̀kan tó bẹ̀rẹ̀ sí pé torí pé àwọn pointer kan wà tí mo ti note sílẹ̀ látàlẹ́ àná and as a journalist tàbá ti kọ̀ọ̀kan sílẹ̀ ó ní nǹkan tá a fi sọ̀rọ̀ lórí kó má di pé yẹn la máa gbàgbé ṣe má tí ì pè ẹ ṣe sùúrù. Ó gbóná nínú Oval Office lánàá mo rírú ẹ̀rí bọ̀ yín tí mo rí náà ni pé kò sí tó wà lókè tí ilé ọgbà mo kí ẹ ṣákìrù ẹ ṣe sùúrù ẹ tẹ́fẹ́ pé ẹ ń gbọ́ mi ẹ ṣe sùúrù ẹ má ti pè ẹ ṣe sùúrù àìtẹ̀ tí ṣe 1 hour ẹ ṣe sùúrù gbogbo ìrìnà lẹ máa pè wọlé màá rí tàn kọ́ ẹ má pè ẹ má ti pè ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí mo fẹ́ because mo fẹ́ mú àwọn kankan jáde kí ẹ gbogbo á lè fi mọ̀ pé yes tá bá wà lórí platform ti bíbá yìí o ẹ lè wà láwọn platform ní o bọ̀ ní bíbá ká lọ máa múra sílẹ̀ fógun ni torí pé ogun ti wà ó ti ká wa mọ́nu ilé already Professor Wọlé Ṣóyínká gan sọ what do you expect us to do when the war is already on our doorstep? We have to mobilize. So I'm mobilizing nísìnyí ni. Mo ṣóyin ní igi kan lánàá àbí ìjẹta. Ìyá mi kan wọ́n ní Kóìkì àwọn gí yẹn wà tún ṣàlàyé fún wọn. Nídìí láti ṣàlàyé fẹ́ anybody. Ẹni tó bá fẹ́ ra wéyìí, bàbá ti sọ bó ṣe máa bẹ́ ṣe lè rà nílẹ̀ Yorùbá, but ní abroad, ọ̀nà tẹ́ fi lè rà wà lọ́wọ́ àwọn world media àbí ní America. Ẹ má ti pè wọlé. Oríṣiríṣi nǹkan nìyàn fi ń jà oríṣiríṣi nǹkan nìyàn máa ń prepare ṣe bí gbogbo ṣe boys a ṣe máa ń ṣe bí ìgbà tẹ́ gbódìgbà tá a bá ní ìbọn yes ìbọn tá a bá ní bàtà àdẹ̀ níbọn àwọ̀ níbọn tá a fẹ́ fi jà nísì
but a lọ máa wá àwọn nǹkan ìbílẹ̀ àwọn nǹkan baba ńlá wa ká máa fi múra sílẹ̀ àwa lọ máa wá àwọn nǹkan tó jẹ́ pé tó wà láyìíká wa torí pé Fúlàní ti fẹ́ pa wá báyìí Britain dẹ̀ fi lo Fúlàní tó máa fi bá wa jà Fúlàní ni Tinubu torí pé tí Tinubu ò bá ti sọ̀rọ̀ pé kílẹ̀ Yorùbá kó dá dúró àwọn ọba ò ní sọ̀rọ̀ ẹ má dúró àwọn ọba kankan they are all working for Britain. Now ẹ jẹ́ kí sáré gbé ilé in tó ṣẹlẹ̀ ní White House lánàá mo farabalẹ̀ mo gbogbo interview yẹn Donald Trump sọ pé South Africa ó fàyè sílẹ̀ wọ́n pa àwọn white tó jẹ́ farmers ó ní right láti sọ ẹ mọ̀ pé white lòun náà òyìnbó ni èmi ń dúró de pé kí Donald Trump sọ pé wọ́n ń pa àwọn ọmọ indigenous people kò tí sọ yẹn ẹ mọ̀ why torí Tinubu ò tí láǹfààní àti lọ sí White House right now Tinubu has not been given any invitation we know that because tó bá ti fún ní invitation àwọn ló máa ti kọ́kọ́ pariwo ẹ̀ síta pé ha Jagaban ó máa dé White House tẹ bá rántí pé mo sọ fún yín pé wọ́n fi value South Africa ju Nàìjíríà lọ ẹni tó bá follow program kan tí mo ṣe tí mo ní King Charles ọkọ̀ ló máa control ẹ̀ ọ̀yọ́kọ̀ òyú ni national conference máa jáde ẹ má dẹ̀ confuse ara yín bẹ́ẹ̀ ni Julius Malema àti Saruko ẹlẹ́nkan ṣe gan ni the national conference will come through ẹ má ìkẹ́ni kọ̀ọ̀kan sọ fún wa nísìnyí pé Koiki ẹ má pè ní Yorùbá nation mọ́ Odùduwà republic gẹ́ pé gbogbo ibi tí wọ́n ti gbé information lọ tẹ́lẹ̀ ṣé a tún máa lọ sọ fún wọn nísìnyí ní 9 minutes pé kì í ṣe Yorùbá o and moreover it is still the same thing Ọ̀yọ́ ò lè control ẹ Yorùbá tá bá gba Yorùbá nation gbogbo ẹnu mo fi sọ ayé àjà ogun gidi ni ogun gidi la máa bá wọn sọ̀rọ̀ Koiki ẹ̀ tún gbé lọ bá wọn ogun la máa bá yín jà ogun gidi ọmọ Ìjẹ̀bú lèmi ọmọ Ìjẹ̀bú ni mí a máa gbé ogun gidi bára wa jà gidi apara wa dànù ẹ tó bá máa kú ló máa kú ẹ tó bá máa yè ló máa yè ṣe má yẹ kẹ́ni kankan fúlù wa pé ẹ tó bá gba Yorùbá nation Ọ̀yọ́ ló máa wá control ẹ̀ wọ́n tó bẹ́ẹ̀ gbogbo ẹni mo fi sọ ẹ lọ tún sọ fún wọn pé mo sọ bẹ́ẹ̀ lórí show mi ìbọn bastard ẹ rẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ ní one of you ẹ ní ṣoríire ṣe má yẹ kẹ́ni kankan fúlù yín pẹ̀lú yẹn a fẹ́ gba Yorùbá country Ọ̀yọ́ kan máa wá override gbogbo wa àyà báyìí jà gidi ẹni tó bá máa kú ló máa kú gbogbo wa àwọn tó bá kú a máa báyé lọ but àfẹ́ bẹ́ẹ̀ ṣe má jẹ́ ká gbá ìtì dé stage yẹn kọ́ la wà nísìn but a bá wá lọ dé stage yẹn mo ti sọ sílẹ̀ náà ní sí gbogbo ṣe máa rí nìyẹn àwa gba Yorùbá nation kúrò lọ́wọ́ Britain Ọ̀yọ́ empire kan wá tí wá wà lẹ́wà lórí no it doesn't work like that we will all sit together wá ṣe national conference olúkálukú wá sọ bá ṣe fẹ́ kíkan gbogbo àná làjọ máa work pé kílẹ̀ Yorùbá yìí ṣiṣẹ́ torí pé gbogbo òòlè there is no amount of what you can do to work out pé kí Nàìjíríà kò ṣiṣẹ́ there is no amount of what you can do pé Nàìjíríà máa ṣiṣẹ́ yẹn gbogbo lóṣèlú pátá kọ́kọ́ gbogbo wa sínú conference kan máa làgò mọ́ra wa lórí gbẹ̀yìn nítorí lórí burúkú ni gbogbo àwọn olóṣèlú they are all working for their own selfish interest the bomb bastard so máa ìkẹ́ni gbogbo ìyá tẹ́ ń gbé high blood pressure it's okay Koiki ìjà tó lọ ẹ má wọrí ìjà kọkàn lọ anywhere ẹjẹ́ àkọ́kọ́ fọ́ ìkòkò Britain ní táwọn ṣe ni pé àwọn jókòó báyìí nísìn wọ́n ń fẹ́ atẹ́gùn sísàlẹ̀ kí náà yẹn lè máa kó máa rú wọ́ fẹ́ jẹ́ káàrin wa kó dánmọ́rán Britain tẹ́ẹ̀rí yẹn bàbá ṣekúṣẹyẹ ni wọ́n má ṣe gbé ilé Chagos Island bọ̀yẹ́ ká kọ́kọ́ gbé débi tí South Africa ẹ má pè wọlé ẹ ṣe sùúrù tẹ́ ẹ̀ bá ti rí wa níbì kan ẹ̀yin ni kẹ́ wá wa káàkiri àtẹ̀ẹ̀fẹ́ ìjà láàrin ara wa a máa ṣọ̀rẹ́ ni ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yorùbá máa ṣọ̀rẹ́ ni kò sí ìjà láàrin wa gbogbo àwọn
instigators ni wọ́n, ẹ má worry nípa gbogbo àwọn ẹlòmíì nínú wọn interest selfish ẹ mọ̀ náà pé selfish interest ó pọ̀. Let's finish the 419 country bí bàbá mi Ọládélé ṣe sọ Lámilékan mo kí o gbẹ̀yẹ̀ wọn Ṣakí. Then we can now sit and work out kí ni differences wa kí ló la fẹ́ kí capital wa wà àwa tí kúrò Nàìjíríà sọ̀rọ̀ kìíní kan ìyẹn ni máa ń wonder pé why are we thinking like that? Nigeria is a structure tí Britain gbé kalẹ̀ tó ò fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ kò dẹ̀ ní ṣiṣẹ́ bóun ẹ̀ kó pe Jésù látòkè délẹ̀ a máa ṣiṣẹ́ nítorí pé ilẹ̀ Yorùbá ṣì ń fàtẹ́gùn sí wa lára ni kò ń ṣàdúrà tí wọn nìkan gbà pé òun pe Jésù yẹn àtànábì ló ń jẹ́ kó gbà lọ́dún pa ilẹ̀ yẹn ṣì ń jẹ́ fún wa ni. Ṣèbí mo rí woman kan lánàá tó ní òun ni the highest cassava distributor in the whole of Nigeria and if not Africa, $12 million turnover. Kí ló dé wá dé tá a ṣe máa ṣoko tó yẹ pé cassava nìkan la máa produce when all these beverages àwọn tó ń ṣe Guinness gbogbo wọn ló ní the cassava. Olórí burúkú Britain wọ́n gbé àwọn Fúlàní sábẹ́ wa wọ́n ní kó máa destroy oko wa gbogbo ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ máa ṣe cassava ni. Every 500 kilometers ó yẹ ká máa rí pákí kó máa sùn lọ káàkiri kó máa fún wa ní cash revenue. I need any other thing than that. But lè ṣe selfish interest individuals ọwọ́ mú Ọ̀yọ́ àti Ilé-Ifẹ̀ wọ́n fi gbàgà Ìgbòho ọwọ́ gbé yẹn wá sáàrin Yorùbá nation ìrọ̀lẹ́ pa agenda yẹn àwa ti mọ̀ ìjà Aláàfin àtọ̀yọ́ kọ́ làwa ń jà ní bíbá sí tó kọ́ mi mo rí the former late Aláàfin èmi àtolóyè Ìgbòho in his private inner room máa fi ìtókù sílẹ̀ ó gbọ́dọ̀ kàwé mi lọ́jọ́ iwájú bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ tó ń ṣe tí máa disclose lórí social media kò ń ṣe pé bẹ́ẹ̀ máa sọ fún mi bí ìtẹ̀dé bí ìtẹ̀mọ̀yọ́ tẹ́lẹ̀ at least púpọ̀ ní yóò rí bàbá yẹn ojú TV lẹ́tí máa ń rí báyìí èmi àti Ìgbòho wà ní yàrá bàbá yẹn àwa mẹ́tẹ̀ẹ̀ta nìkan so kíyàn kan máa sọ pé ìjà Aláàfin ìjà Ọ̀yọ́ là ń jà nísìn ìjà bàbá mi ọ̀nà fífẹ̀ là ń jà no ìjà yẹn kọ́ là ń jà ìjà olórí burúkú Britain tó kó gbogbo apapọ̀ tó ń disrespect àwọn ọba yẹn òun ni ká focus lé lórí pẹ̀lú àwọn sọ́kànà ṣòkòtò tó gbé sàárín wọn àwọn ni ká bá jà so gbogbo àwọn tó ń jà yẹn ẹ fi wọn sílẹ̀ jẹ́ kó máa bára wọn jà olórí burúkú British ni ká kọ́kọ́ dé pẹ̀lú tọ́ba náà wọ́n bá wa ṣe lọ́jọ́ iwájú let them go àìmọye ìlú ta fi bá ṣe tọ́ba dẹ̀ náà máa bá wa ṣe fine don't be scared of Britain kò sí nǹkan tó lè ṣe for anybody let's face the evil politician and the English bí a ṣe brother mi Adéyínká grandson o rò pé mo hate Adéyínká grandson mo hate ẹ gbogbo jágbajàgba tó ń sọ lẹ́nu ní British dálẹ̀ nìyẹn tó fi ń attack Ìgbòho so tàbá wà against àwọn kan ìtawà kan sọ ni pé ẹ má attack Ìgbòho ẹ dẹ̀ má attack Bàbá Akíntóyè tẹ́ bá attack wọn má attack gbogbo yín I will come out for every single one of you mo tó bẹ́ẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ èèyàn kan ló ṣe máa sọ Aláàfin fún mi ṣé mi ò rí Aláàfin tàná ni we were in his inner room ẹ̀yẹ́ ìdí yẹn mọ́ bẹ́ẹ̀ kò ń ṣọ̀rọ̀ ta fi gbé wá sórí social media kò ní bàjẹ́ fún olóyè Ìgbòho mo ní mo dúró tiẹ̀ tọkàntọkàn ibi tó bá ń kó wa lọ ni màá tẹ̀lé débẹ̀ pẹ̀lú Bàbá Akíntóyè in tó bá wọn anybody ni kó máa sọ nípa ẹ̀ because I have seen you that you are a very honest man o tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ kí ló fẹ́ fi Yorùbá nation ṣe but ó kọlà sí tí ó sọ Yorùbá tó ń dán mọ́nàmọ́ná ó dúró tán pé sẹ́ kò ń ṣe nípa ìwọ mọ́nísìn nípa ìran ancestral land ẹ ló dìde fún àwa dẹ̀ máa dìde tẹ̀lé ẹ gbogbo bí tó bá kù sí àwa máa tó lẹ́yìn kó lè bá straight ẹ má wọlé nípa gbogbo àwọn mídíà kò mú sọ fún yín kò ń ṣe gbogbo alájọ ń ṣe Yorùbá tọkàntọkàn ẹ fi gbogbo ẹ sílẹ̀ ẹ focus bójá àwa 50 ni a máa tẹ̀lé olóyè lọ ẹ jẹ́ ká lọ gbọ́ South Africa president ó gbóná yẹrùkú ní White House lánàá ẹ jẹ́ ká padà sí international mo fẹ́ gbé wa lọ international nísìn 2 news mo fẹ́ gbé wa dé ní international mo fẹ́ gbé yín dé ti White House mo lè fẹ́ gbé yín dé Chago Island tí bá sọ fún ẹ pé Britain wọ́n kì í sùn wọ́n dájọ́ kan lóru èní mọ́jú èní ẹjọ́ yẹn nísì ó tutù yín kan padà
bọ̀jà kọ́kọ́ sọ̀rọ̀ nípa South Africa. Donald Trump sọ South African president ó sọ di bèbí lánàá. Ìyẹn ń try láti play diplomacy. Bẹ́ẹ̀ ni Donald Trump sọ pé báyìí ló ń ṣẹlẹ̀ lá. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yìí lọ́hùn? Tẹ́ ń pa àwọn ayan wa, tẹ́ ń ṣe kíníkan. Ìyẹn ṣà ń wò. Bọ̀bọ̀bọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, Julius Malema has become another very popular guy. Oloma delivered Adeyinka grandson. And many of you don't know, Adeyinka grandson case is between the wife. Kò ń ṣe kéèsì òun àtàwọn Igbo tó ń pariwo yẹn ìrọ́lọ́pàá. Ẹlòmíì ò mọ kéèsì kankan. Òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ ní issue. Kò ń ṣe tó ń sọ lórí social media. But I'll leave that. Ọlọ́run ayọ̀. Donald Trump gbà sí gan fún kò fún South African president láyè rárá. Ọtí bẹ̀ kọ́ mo fẹ́ lò. Ibi tẹ́mi fẹ́ lò níbi tí arábìnrin kan tó ń pè ní the president of the largest trade union tó tẹ̀lé South Africa president lọ sí White House. Ìyẹn mo fẹ́ ká gbọ́. Tí bá ní ká máa gbọ́ èyí tí Trump sọ, ó lè kó rẹ̀wẹ̀sì sí wa lára. Bígbà tí Fúlàní náà ń pa wá, tó ń gún amọ́lẹ̀, tá a lè sọ̀rọ̀, òun ló máa rí. And I don't want that to happen to us. Èmi ò fẹ́ kẹ́ wá síbí báyìí. Èmi fẹ́ kí spirit yín kó wà ní 100% ready all the time. I don't want your spirit to be down. So tó bá ń dí pẹ̀lú tí wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká gbọ́ láti 34 minutes 39 seconds courtesy of Sky News. Listen, ẹ ní láti lójú ẹni yẹn, the woman that is speaking. But ẹ bá fẹ́ wo fídíò yẹn, I can share the link. Okay, lọ sórí Sky News. But this particular link, ẹ lè má tètè rí. So what I will do is, màá kàn share link yẹn, màá dẹ̀ tweet ẹ̀ síta nísìn, kẹ́ lọ wò ẹ̀ tẹ́ bá wà lórí Twitter. Ẹ̀ tó bá sí lórí Twitter, I cannot help. Màá send ẹ̀ síta nísìn. Tẹ́ bá share program yẹn, it will bring somebody else in. Mo kí ẹ̀yin yẹn wá. Don't be scared of death. We will all die at some point. But our name will be remembered like the Amazon women, the Dawame women that fought with their blood to defend their ancestral land. That is what we should be doing right now. Àwọn tí lọ gbọ́ program woman kan o, àwọn olóṣèlú táwọn kú pẹ́pẹ́pẹ́. Ifú pẹ̀lú gbogbo àjẹsára ogun tó ń ṣe, ikú ń padà wá pa wọ́n ni because ẹ lè máa ṣe ìkà fúnlẹ̀ Yorùbá kó jẹ́ fún yín for a very long time. Ikú máa pa yín náà ni. Bó bá dẹ̀ ṣe ń pa yín, á máa pa àwọn family yín ni. Torí the pain is too much. Bí bàbá tí wọ́n pọ̀ ọmọ ẹ̀yẹn ṣe ń sunkún bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe máa sunkún nídìílé yín. Let's go ahead and listen to this. It is constant whenever you leave that something could happen. And ẹ jẹ́ ká arákùnrin sọ̀rọ̀ tán. Ẹ bá ti bẹ̀rẹ̀ sí gbọ́ wọn obìnrin, ní tí mo fẹ́ kẹ́ take note ní kẹ́ farabalẹ̀. Ẹ jẹ́ rọra pa fáànì kó má máa mú noise tiẹ̀ wá. Mo fẹ́ ibì kan mo fẹ́ kẹ́ ló ń bẹ̀ o. Ẹni tó bá smart, tó bá gbọ́rọ̀ dáadáa, tọ́bìnrin yẹn tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí gbọ́ voice obìnrin, ẹ farabalẹ̀. I will keep mute. Mo kàn fẹ́ kẹ́ bá mi fi sínú comment section. Nǹkan tó sọ nígbà tó ń sọ̀rọ̀ lọ tó wà very unique sọ̀rọ̀ pé kílẹ̀ Yorùbá kó dá dúró, o mo fẹ́ kẹ́ mú jáde ńbẹ̀ o. Màá máa monitor comment section. Arákùnrin yóò ní pẹ́ sọ̀rọ̀ tán. Abìnrin yẹn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ I think about 35 minutes. So we are almost going into 35 minutes. I want us to listen. So it is difficult, but you know the guys live a great life despite everything going on. Something. I brought along the president of the largest trade union. Now, mo ń prep yín sílẹ̀ ní o tó tí fún máa bá ti sọ̀rọ̀ mo ní sọ̀rọ̀ mọ́ kò má bàa mísẹ̀. South African president sọ fún Donald Trump pé mo ṣe ní ọ̀kan náà jẹ́ kó sọ̀rọ̀ ká tẹ̀gbọ́n tó òun fẹ́ sọ. Máì tí jẹ́ ká parí press conference yìí. TV woman yóò bá sọ̀rọ̀. That woman is the president of the largest trade union in South Africa. Gbogbo tó bá ń sọ yẹn, ó níbi kan tí mo fẹ́ kí ọmọ Yorùbá link mọ́ Yorùbá nation àti reason that ṣe fi gba country wa. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ lọ.
country, Ziggy Solusi, because she leads many, many workers, more than 1 million, 1.5, 2 million workers. And maybe we should give her a chance to say something because she's come all the way to join us. Thank you very much, Mr. President Trump, for having us, and President, for extending the invitation to us as organized labor. And I must say that we are here to support the initiative that is made by our government in business, of course, as organized labor. We've been coming to on the AGOA trade relations in the previous regime. And I think at the center of it all, for me, it is exactly what Mr. Rupert has said, the importance of us growing the economy. We have always emphasized when we were here and negotiating on AGOA that the 600 US companies that are based in South Africa, as you said, President Ramaphosa, 500,000 jobs will be wiped out. We need more foreign direct investment in our country. We are not just talking about those that will lose employment, but we are talking about 20% of people that are unemployed, that have no hope of ever finding a job. And we think that, correctly, as they have said, that we need to deal with the issue of porous borders in our country so that everyone that comes in is documented. We also need to, and I would have loved thought that the minister would. Let me rewind that again. The initiative that was made by our government in business, of course. We've been coming to Washington on the trade relations in the previous regime. And I think at the center of it all, for me, it is exactly what Mr. Rupert has said, the importance of us growing the economy. We have always emphasized when we were here and kept on coming and negotiating on AGOA that the 600 US companies that are based in South Africa, as you said, President Ramaphosa, 500,000 jobs will be wiped out. We need more foreign direct investment in our country. We are not just talking about those that will lose employment. We're talking about over 40% of people that are unemployed, that have no hope of ever. As they have said, that we need to deal with the issue of porous borders. Everyone that comes in is documented. We also need. Ṣé gbogbo ẹni tó ń wọlé Yorùbá ló wà documented? Ìbéèrè. Ṣé gbogbo ẹni tó ń wọ ilẹ̀ Yorùbá lénìí are they documented? How do you then want to prosper in such a country? Mukiyami Cole, Ekaro. That gbogbo tó sọ tẹ́lẹ̀ yẹn kò necessary. The pointer that she said there that everybody must be documented. But how do you document people when you have a porous border? That shows that we are all in danger. Myself and you, both when, for Yoruba nation, your life is in danger. We have seen many cases. Hey, driver tó gbà yìí, ó ti pọ̀ gas inú ilé. Is that person documented? Hey, ọmọ tí ó ń bá wọn tọ́jú, ó ti jí ọmọ lọ. You will be affected in that your own comfort zone one day if we do not get the hell out of the shithole country that British put together. That is all I want you to hear from that particular whole 38-minute clip. Ibi tó wà unique. I take my time to listen to it. Ibi tó unique inú gbogbo tó bá South Africa president àti Donald Trump sọ lánàá ní White House. I will rewind it again. Ẹ ti mọ bí tí mo sọ nísìn. Mo kàn kẹ́ tó náà tí ẹ ti gbọ́ bẹ̀ yẹn torí pé ẹ mọ̀ tẹ́lẹ̀. Ẹ wá bí ẹ padà pé ṣé ìpínlẹ̀ mi safe Koiki? No, ẹ má bí èmi ẹ̀yin ní kẹ́ bíra yín. Kí lẹ̀ ń bèèrè fún? Ṣé bẹ́ẹ̀ náà fẹ́ Yorùbá nation? Ṣé wọ́n lè protect ìpínlẹ̀ yín? Can your state be protected by unidentified people that are coming in and going out? Ṣé mọ̀ pé wọ́n lè pààyàn kọ́ dẹ̀ lọ kọ́ tún lọ pààyàn sí another state? Many of you don't even know that kò ń ṣọ̀rọ̀ Fúlàní nìkan là ń sọ yìí.
ara àwọn tó ń ṣe fake alcohol láti ilẹ̀ Igbo àwọn wá lọ produce alcohol to fake from Aba State and bring it to Yoruba land to sell it because àwa mọ tí mu now ọ̀mùtí ni wá because they are not documented. There is a border between us and them. It will be difficult to bring. Yes, I mean there will still be one or two that will penetrate in. But if the incident about Shelley, we can quickly, as it is done in the UK, to pinpoint where the incident has traveled from. Tiba je in kokonine ní UK nísìn, tiba ní food poison, tiba ti lè dé hospital. Wá sọ́njẹ tí mo jẹ yẹn, even though pé mo ti jẹ, mo ti yàgbẹ́, wá sọ fún mi pé ibi báyìí dẹ̀ lóúnjẹ yẹn ti wá ní Europe. That is the kind of life that we're talking about. Your life is in danger every day. To support Yoruba nation, okay? Ma sọ pé Koiki mi ẹdùn yaba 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 yaba. You will die before we get to Yoruba land. Ikú máa pa ẹ́. Because you will eat that food. Tá a mọ̀ bí tó ti wá because ó wà undocumented. You will die. You think that it's full and in conflict power? Do you know how many people have got kidney problem? Do you know how many people have got kidney problem? Nítorí àwọn ọmọ Igbo ń gbé alcohol to fake and bring it to Yoruba land and sell it to us. Wọ́n pààyàn ní America, they would do the forensic. Tó bá pààyàn ní UK. So some of you Nigerians that are Yoruba say, Koiki, we don't want Yoruba nation. We don't want to do a republic. Leave us alone in Nigeria. Okay. But we don't want you to die. Fẹ́ kíkú pa yín làwọn ṣe ń ṣe tá à ń ṣe. Let's listen one more time and then I'll take you to the Shago Island. What happened? Where is Shago Island? How is that something that we should talk about? Britain, France, both countries have destroyed lives and borders for too long. Allah ti dààmú tó àwọn wá mú border tí wọ́n, they are smart. Britain locked their border, France locked their border, and they say, oh yeah, go and apply. Yeah, what documentation do you have? I'm a student. I want to go to UK. No, you are not going to UK to study. You want to go and Japa. Just tell us the truth. No, I just want to go and study chemical engineer. When I finish, by God's grace, inshallah, last year, I'm returning back to Nigeria. It's okay. Yeah, fill the form online. Yeah, submit it. But you will pay 51,000 naira for basic, 120,000 naira for fast track. Oh yeah, after 15 days. Hey, we're sorry, we could not give you the visa. And you're a Commonwealth citizen. You know, go better for Britain. The fact that they are still calling us a Commonwealth citizen, you know, go better for them from top to bottom. For stupid, gullible Nigerians, I want to go. We are Nigerians. We love to be Nigerians. Leave us alone with our green passport. Were you not Nigerian before you traveled to UK? Are you not Nigeria? Why are you not fighting to break up of Nigeria? Ulushi. Because Baba Akintoye has given us that we are non-Nigerians 14,000 years ago. Okay? We are Yoruba people. We are Oduduwa. Ebi elema fi gbọ́. Pápá ẹ̀rí Yorùbá àdíjẹ́ Yorùbá nation náà. Àwọn Ọ̀yọ́ nìyẹn o. Mama wonder pé Ọ̀yọ́ kọ́ Oyú ni. We are all Ọmọ Oduduwa. We are all Yorubas. Our first task is to break from the gene. Some of you don't know that this is a spiritual battle. The spiritual connection with us, with Nigeria, must be destroyed. And then we can now start calling Jesus Christ and pray, and call Isheshe and pray, and call Islam and pray. Within Yoruba land, it will answer. Your prayer can never be answered in Nigeria because it's under spiritual bondage. That's why everybody's looking for spiritual cleansing. I purposely use Christian in there so that come and look like we are. And when okay?
You see Pastor Jerry, hallelujah. You see Prophet Remida Tibado, Ojo, prayer. And when they finish, anybody that have money will go to Jerusalem, which is good. But sometimes we just need a bit of sanity. Okay? Sanity. My little program about kíákíá. All right. Then, all right. Ẹ̀rọ tá à ń sọ náà ni kò sówó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá atúnikọ́ kọ̀lẹ́tì nǹkan wọ̀ lówó mọ́tò èmi ló fún ọ lówó mọ́tò afẹ́ fúnyàn ní nǹkan òun ló ń pè mí fún pọ́nìkan níyàn lówó ẹ̀ ní ṣoríire látòkè nílẹ̀ yẹn olóṣèlú ọmọ Yorùbá tẹ́ ẹ̀ bá jà ní moment afẹ́ jáde tán yìí pé ká gbára wa sílẹ̀ ìyà máa jẹ wá for the rest of our life. How did we get there? Ọmọ Yorùbá bọ̀ láti ibì kan lọ síbì kan kò lówó mọ́tò òun ló ń pè mí fún ní sí normally gan sef èmi náà bẹ̀ ẹ̀rọ ni àkànfẹ́ fún ní nǹkan náà ni àwọn àtúmọ̀ fún lówó mọ́tò. That is the kind of life they've done for us. ẹ̀yin olóṣèlú ṣoríwọ̀ tó owó mi ṣáà lọ ọmọ ibi tó ń gbé okay má ṣìṣe kankan fún wa nísìn ilé wọn tó ń gbé yẹn ẹ máàkì gbogbo ẹ̀ pátá ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ mọ ibi tí gbogbo wọn ń gbé ní gbogbo ìpínlẹ̀ whether they live there they don't live there even if it's their private house or their secret home pẹ̀lú àwọn girlfriends wọn go and know where they live. Ìwọ ni kò mọ̀ bẹ́ẹ̀ o ní láti sọ fún mi. When the right time happens we will know what to do with them. ṣe náà ẹ fẹ́ wàhálà ni à gbé wàhálà lé yín lórí. Ìtẹ́ ìpọ́nlé ní Banana Island, ìtẹ́ ìpọ́nlé lẹ́kìtì, ìtẹ́ ìpọ́nlé lọ́yọ̀ọ́ ní gbogbo bí tí ẹ ti fi owó tiwa tẹ fi ń gbádùn àbí tẹ kó security tẹ kó gate síbẹ̀ ẹ lọ máa múra sílẹ̀. Èèyàn máa ń ra epo sáwọ́ nísìn petrol amúdání ara díẹ̀ sínú ilé ẹ̀. Wà wá ní àwọn ìgò tó dá àkóṣẹ́gbẹ̀ẹ́ nínú ilé ẹ̀. Wà wá lọ wá ohun ọba ṣe máa ń ṣe tó bá fẹ́ tan lantern ẹ̀ wà wá fi òwú síbẹ̀ wà kó yẹ̀pẹ̀ díẹ̀ sí wà kó òṣù díẹ̀ sí oníṣẹ́ tó máa ń ṣe ọmọ àlè kí n tún ṣàlàyé fún ẹdẹ lẹ́tọ̀ èyí tí mo sọ ìtìtò má lọ sórí YouTube tó bá ti tó pé wọ́n bá pààyàn kan ìwà ìgbọ́ wá ti pààyàn kan sórí ilé tó mọ̀ yẹn láàrín nǹkan mọ́ bẹ́ẹ̀ kójó wálẹ̀ wọ́n ní sóríire bomb bastard wọ́n ti fi àjẹ́ yín láàrín mọ́ bẹ́ẹ̀ kọ́ máa sọ fún pé ilé ẹ̀ ti ń jó níbi tó kọ́lé sí nílùú ẹ̀ fẹ́ ká nísìnyí ẹ̀yin náà ní nísìnyí bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ ká nísìnyí yẹn sinmi ò ní dọ́dọ̀ gbogbo yín pátá ní tó bá wù yín kẹ́ máa ṣe fún wa àwa náà ń dira àwa náà dúró but èmi máa mobilize yín lójoojúmọ́ àwọn sọ̀rọ̀ Fúlàní gé wa lórí yìí jẹ́ ọ̀la máa sàn yẹn dà orí ilẹ̀ yẹn láti máa play performance fún gbogbo yín gìtá yẹn orí ilẹ̀ yẹn láti máa play o mọ̀ tán pè ní gìtá tí àwọn Rolling Stone ń play wọ́n play sí láti 1960 títí tó fi kó èrò jọ ẹ̀yin ò lè porous borders kí n tún repeat tí mo sọ fún ẹ tó bá ti gbọ́ problem tí ẹ nìyẹn ọkàn yóò ní balẹ̀ ẹ̀yin olóṣèlú ẹ̀ ń wò mí nulẹ̀ yín àbí ẹ̀yin jókòó sí nẹ́kàn ní ṣẹ́rí tó rú mú èmi báyìí ẹ̀ ń fowó wa fi ń ṣe tọ̀ìtọ̀ì fi ń ṣe birthday fún gẹ́ ẹ̀yàwó lẹ́yìn gan gbádùn yín ẹ̀yin ṣe bó ṣe wù yẹn ẹ̀yin senator ṣèbí gbogbo ilẹ̀ nílẹ̀ ìpínlẹ̀ state kankan gbogbo senator yìí ẹ gbọ́dọ̀ by now mama ó yẹ kó mọ bí táwọn senator yìí ń gbé by now gbogbo iṣẹ́ tó yẹ kẹ́yìn máa ṣe nìyẹn ìtẹ̀fí bára yín jà lórí social media lójoojúmọ́ go and know where they live gbogbo businesses wọn know where they are in Yorùbá land ẹ̀ ní ṣoríire àná ẹ̀ ní sinmi sẹ́ẹ̀ níta máa bá yín ṣe all their businesses know all their businesses even if it's a proxy business you must know it. Because most of them they will use somebody else. We know. Àmọ́ pé Amosun ó sì nílé lógùn state ó ní business lógùn state ó lóòtẹ́ẹ̀lì gbogbo wọn ló ní. You must know them.
You must have all this information within yourself. Only láti fẹ́ mi. Know them. Some of them might have to run away completely. Let's come to the next story that is breaking. Breaking news in it. As it was breaking, I was right there sitting down watching the Sky News. Nokia Tokyo 78. Shago Island. I want to talk about Shago Island. Many of you might probably have never heard about it before. So what we're going to do first is I will give you the background of the Shago Island. And then Mawafuani, why it has come up in the news. Do you want me to give you all your senators? Shake it for you. Shago Island. Really. Let's start from Kwara State. Kalobe, Kwara State. Senator. I'll give you all their names. We will call their names out because they are individuals. No. List of the current senators. And I'm always sure because Kamalo Mafumani, let's go to the news. Because I didn't prep it, so we'll have to take our time to find them. And they're criminals. It's only in Nigeria that you cannot go to your state website and find anything. So let's go to Kwara Central and see if that website will give us the background. I've done a show like this before for a couple of weeks and weeks, giving you all their details. But I'm back just like a refresher. KwaraCentral.org. Senator's message. Saliu Mustafa, Kwara Central. The senator. Let's look at their names. Fulani. I think there's another one here. I'll create an NGO. Saliu Mustafa Foundation. 200 small and medium scale enterprise in Kwara State. Ironi. Let's take you back to the past and hopefully Senator Sani Oki, 1963 to 1966. Senator Olushola Saraki, Baba Saraki from Mali, Awomo Fulani, 1979 to 1983. Senator Ayinla Olomode, 1992 to 1993. Senator Isaac Salama, 1999 to 2003. Senator Gbemisola Saraki, 2003 to 2011. The Saraki dynasty. I think of the man who are Olóyè Saraki àti fún yín ní màálù àti fún yín lẹ́ran jẹ àti ṣògùn sí gbogbo ọtí wọn tó oríṣiríṣi lé lórí ìjẹkújẹ tẹ́ ń jẹ. Saraki himself 2011 to 2019. Yaya olórí ẹgbẹ́ 19 to 2023. But the ones I'm looking for are your present one. They're very difficult to find. Criminals. Let's look at Niger details. Complete list of the current senator representing Kwara. I need the current one. Okay, Ujiri. I found their names now. Some of them have been there since 2023. There's a particular one that has been there since 2019. They are all male. So what I would do is, as I am reading them out, I'll be posting them on my Facebook
so that you go and see their face in my Facebook post, which is what I'm doing right now. So we have Saliu Mustafa, Kwara Central. Share this program and invite others to come and learn. Moki Babami, Owo Sheme, busy. Yoruba Nation not going back. APC, he has been there since 2023, male. Ashiru Oyelola Yisa, Kwara South, APC, láti 2023. Omar Sadiq Sulaiman, Kwara Central, APC, láti 2019. Interesting. Umar Sadiq Sulaiman. I want to make sure that their names goes according to what I'm going to be putting out with their picture. Anyway, Tiba Fisibe, let me just put it this way. So, current list of the current senator representing Kwara. So I'll bring the three of them together. That way, they'll all be in one uniform. I'm missing one name, one picture of one of them. Ashiru Oyelola Yisa. So now let's bring their name to the screen and then share it on the Facebook so that you know who you are dealing with, okay? And we go to the next stage. So right there and there, posted. Now we go to, should I give a bit of their background? That funny background one there. So Saliu Mustafa was born in 1972, September 25, a Nigerian politician representing Kwara Central Senatorial District since 2023. Member of the criminal APC. Previously served as the Deputy National Chairman of the Congress of Progressive Change. Ashiru Oyelola Yisa has been in office since June 11, 2019. They are criminals. Born in 1955 in Offa, in Kwara State, 14th of June precisely. He attended a primary school in Offa before moving to Ese Iludun Anglican Grammar School and later Federal Government College, Sokoto. And the last one is Umar Sadiq Sulaiman. Born in 1970, Kalama local government area of Kwara State, Nigeria. Sadiq Sulaiman, accomplished politician, criminals. He had a master's degree in disaster risk management, Ahmadu Bello University, Zaria, Kaduna. Now we've got those ones. Now let's go to the next state quickly, to the time war. Let's come to Kogi State. List of the current senators in Kogi State. At least this website is good. It's giving me all the list. That woman, Natasha, from Kogi State. Again, I'm going to post their pictures and their faces on the social media. Doesn't matter. They're all the same. Mayaki, Natasha Fuleo, even though she has been suspended. They're all working for the British interest. Not your interest, but British interest. I'll be telling you their names in a minute. Then we're going to move to Ekiti State and then come further down until we reach Lagos State. So Kwara Lawa, Kogi State, we're currently in Kogi State right now. 3 senators.
These are the ones that doesn't want Nigeria to break. All criminals. Still telling you, in 2027, and olórí burúkú àwọn olè. Àwọn bàráwò banza ni. Let's give you their names. Natasha Akpoti Uduogwan, Kogi Central, PDP. PDP and other criminal politicians. Jubril Issa, Kogi East, APC. Karima Sunday Steve, Kogi Central. Was about Natasha. I don't have a date that she was born. Okay? Natasha ni tó sọ pé àpábí òfin tọwọ́ bọ̀ wọ́n nídìí. I'm sure you all been following that story. Criminals. These ones, we don't have their date of birth. All right, let's go to the next state quickly. Let's go to Ekiti State. Current senators representing Ekiti State. These are àwọn ìdààmú àdúgbò, àwọn tó ń dààmú Natasha 50, okay? What if you date of birth? Now we are currently in Ekiti State. You can find all these pictures and their names as I'm doing this program. Also Facebook for KOIKIMEDIA. So I have the next set ready for us. I'll be telling you Atiwanino Ekiti State. These are these individuals that doesn't want Nigeria to dissolve. I'm missing the picture of one of them. Michael Okoyemi Bamidele, let's Google search him. Okay. Okay, I believe this is the one. Yeah, I'm looking for. So lawyer lẹ́yìn. So lawyer nìyí. So you ọmọ pé Nigeria fraud ni. Mo sọ fún yín pé they are all the same. Mo ń bọ̀. No, mo ti ní picture ilé lọ́wọ́. Kò ṣe lè ní mo wá. Mo wá picture Olúṣẹ́gun Syria Olúwọlé Fásùyì. Èyí tẹ́ bá mọ̀ ẹ sọ fún wọn pé details want to already desk one. So these are the people, okay? Senator Syria Fásùyì, Ekiti North. Ìyàdẹ̀ ń jẹ́ gbogbo ẹ̀yàn mọ́ Ekiti. So tó bá ń sọ pé Yorùbá nation, kí ló ń dá dúró? Àwọn tó ń dá dúró lélẹ̀, okay? Àwọn tó ń dá dúró tó fi jẹ́ kó lọ lélẹ̀. So mo ti mọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá. Now let's get you their details on the social media so that you know them and you know àwọn tó wà behind kí Yorùbá kó má ti dá dúró, because they are not representing you. They are representing themselves and their family. They're criminals. So let's give you their names. Ekiti. Olúṣẹ́gun Syria Olúwọlé Fásùyì, Ekiti North. Ìyẹn ti wà níbẹ̀ láti 2023, APC. Michael Okpayemi Bamidele, Ekiti Central, láti 2019 till date, APC. Adaramodu Adeyemi Raphael, Ekiti North, 2023 till date, male. Olúṣẹ́gun Syria Olúwọlé was born in July 11, 1965. Gbogbo àwọn ilé ìgbádùn bàbá ó lọ́wọ́. I'm very sure. Bachelor of Science. Michael Okpayemi was born in 1963, 3 years after independence. You think these people want Nigeria to break? So you are holding me responsible for their own? No, you need to hold them responsible and ask them questions. But they're not going to answer you. But Tabaja Referrali, they must answer every single one of us. That is the whole idea. He attended Ekiti State
Ìyín in Ekiti State ni wọ́n ti bí ìyẹn Michael Ọpẹ́yẹmí Bámidélé. Who attend Baptist Academy and later Bafemi Awolowo University for bachelor degree in religious studies. And the last but not the least from there, Adaramodu Adeyemi Raphael represents Ekiti South from June 13, 2023 at the 10th Senate. I'm trying to see when he was born, but that was not included for him. Let's do a Google search a little bit further. Wikipedia. Okay. They've always been there. That's why what 50 politics is here. This particular guy called Yemi Adaramodu, looking at his profile on Wikipedia, major political career began with a councillor, then became chairman of Ekiti Southwest local government at the age of 29. There's nothing wrong. But are they honest that Nigeria will continue to flourish with the Yoruba Labe? I did an interview with a young British councillor. I'll give you the name. When I've been around for a while, Backing and Dagina, the current mayor. I'll tell you who this girl is. I'll give you her name in a minute. I did one-on-one interview with her in London on the Star Radio UK network. That's the kind of politics I want in Yoruba land. I don't think you know the importance of having a Yoruba country and Oduduwa Republic. Her name is Councillor Princess Bright. I will go now and find that video with me and her on the Star Radio UK. But let me put Koiki next to it. KOIKIMEDIA. Yeah, I found the video on Facebook. I did an interview with her. This particular young girl, as at the time, she was the youngest councillor in Backing and Dagina, Nijono alone. This was in 2021, 17th of November, Atiwanino Yoruba Nation as at the time. So when some of you don't know what I'm fighting for, this is what I'm fighting for. She has now become the youngest mayor, or the mayor right now. I'll give you a background in a minute. I want to see if I can get that interview that I did with her on the YouTube. I already have it here. But if I play on a laptop, some of you will not be able to hear it. So let me do a further search and find that video on YouTube. You don't need a politics where we're should. If you have a system that is working, all you need is contest an election and let the people decide whether we vote you or not. Video. Princess Bright.
I need to go and look at the Star Radio YouTube channel. Mo fẹ́ ká gbọ́ interview yẹn. So that we are inspired that Nigeria will be there because every one of them rely on the Godfather. Princess Bright Star Radio. Wow. Bear with me, I'm still doing a quick search. Because the barry lórí YouTube, la máa lè gbọ́ lórí bíbá. It was a fantastic interview. The tí mo ṣe pẹ̀lú Dúpẹ́ Onítìrìlélẹ̀ 2 years ago, olórí burúkú woman, bomb bastard. All right, if otherwise, what I would do is I play in the back and to back, but okay, one on Facebook on it. Trying to see, I should be able to find the video. While I'm doing that, let's just listen to this. Can I slow it down? Let's listen to this while I'm a parasitic. I've not finished with those ones yet. Agbára lọ Fúlàní gbogbo bí tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá a fi ṣèkọ́ dídì fúnra wa a nígbà tí dóde nìkan kan a nígbà tí dóde ìjọba kí ni mo sọ fún a gbọ́dọ̀ dóde ìjọba bàbá nìkan ṣe níbẹ̀ kan Fúlàní wà wulẹ̀ wa lọ wa a nígbà tí dóde ìjọba a nígbà tí dóde nìkan kan a fọ́ sowọ́pọ̀ a sọ nínú ilẹ̀ wa kálẹ̀ because bàbá àwọn bàbá ní tí ó jẹ́ bá ti wọnú ìṣẹ́ ṣẹ́kùsì àwọn bàbá náà sọ bẹ́ẹ̀ ohun tó jẹ́ bá ti kó nù sẹ́ òkùsẹ́ ti kù sí ókè náà ó jẹ́ wọlá nílẹ̀ Yorùbá sí sáni lóko sáni lódò àlè lọ wọ́n wá ń pa àwọn bàbá wa lẹ́kìtì wọ́n náà ń kó sójà wa bẹ́ẹ̀ àwọn sójà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ tán ti ń ṣe ohun tó wọ̀ wọ́n á pọn sínú sójà olóòfin lọ wọ́n á pọn sínú sójà pọn sínú gbogbo ẹ̀ àwọn náà wọ́n á rán wá sí kìtì ànídìí wọn àwọn ọmọ Yorùbá fúnra wa táwọn bàbá wa bá ti fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa a ti ṣe tọ́ yẹ ká ṣe Fúlàní ó kò lórí ilẹ̀ wa ara yìí gba oko wa bàbá ti wá lé wọn kó lórí oko wa tán tí ara yìí gbà kó àwọn sọ pé mistake kí ló tó kù step by step lọ́rọ̀ ilé ayé ẹ̀jẹ̀ àfọwọ́n jagun àkọ́kọ́ lé Fúlàní kó lórí oko wa Tinubu wa ọmọ tálákẹ́ ọ̀sìn wà mẹ́ tálákẹ́ bá ti wà mẹ́ àyè tó sọ pé ó kì í lọ́tẹ̀ gbogbo ìyá àbẹ̀ ọ̀jẹ̀ wọlé àti wà fún tó wá dé bàtà. Èèyàn wọn sẹ́fọ́ lóṣèlú olóṣèlú ọmọ òwe ni ẹ̀ olóṣèlú bá ń ṣiṣẹ́ wá sẹ́fọ́ lóṣèlú àwọn tó sẹ́fọ́ lóṣèlú wọ́n pààyàn kò sí lóṣè wọn pépà ò ní gbé pépà ọ̀pá jọ dáhùn ọ̀tísọ́ ní ìbá gbá ìní sísè wọ́n kàlù fà á lápẹ̀ ẹlọ́mú wa ẹlẹ́yìn tí wọ́n wò mí wọ́n ń dẹ́mi ni pé ẹjọ́ sòkú yẹ̀ tán káwọn gbèsè ọ̀tọ̀ fẹ́ gbé wọ́n á dẹ̀ gbé gbèsè. That was when Chief came for the burial of the mother. Let's listen to this. I'll come back in a minute. Yorùbá tó bá kọ́ lọ́lá tó kàn ló ní ìran kọ̀lọ̀rọ̀ sí ajínasẹ̀ tí ń jẹun ajígan ni yarí tó fà kíkọ́rí táwọn ò ní túkan náà lọ́rùn ìran aládé ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa akẹ́hùn sọ̀rọ̀ sókè lálálá wípé a ò ṣe mọ́ nínú ìwọ́de làmìlaka wẹ́kàrà lè tó bọ́ dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá táwọn akọni wa aṣáájú wa òun táwọn olórí ogun wa generals wa gbogbo owó tán wámúwámú láti ṣáájú ó sì mọ kẹwọn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan pẹ̀lú àwọn ọkọ̀ ìjọka àlàkalẹ̀ ètò àti pèsè sílẹ̀ tá ò lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn ṣèkísájò gbogbo tó wà láàrin wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí ẹ jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka
làmìlaka tó ń bọ̀ yìí. Torí tó bá di gbẹgbẹgbẹ má gbé sákùlẹ̀ mi ní o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun kan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Ẹ lè kàn sí wa látòrí www.youth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. Ẹ lè pè tàbí ká WhatsApp Prophet Ayọ̀délé Ológunlolúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1-803-846-1116 tàbí Comrade Omiyo jẹ́ Omla Yorùbá Nation Youth Leader lórí +234-708-717-3355 Yorùbá Nation no going back. Ìkéde ìdẹ́sẹ̀ tí gbọ́n látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. All right, let's listen to this from here. I believe I'll still have to find that video properly. What it told you matter. Let me give you the background of this particular young girl first. I mean, she's a woman now. Councillor Princess Bride has now been appointed as the mayor of Backing and Dagenham. Backing event. Friday, to share law, you know, our 22. This was last week, Friday. The 16th, let me bring a picture. Lovely Yoruba woman by Yoruba mother. She will never be given that opportunity in Nigeria. Lie. She cannot come to Nigeria and do what she's doing in the UK because most of the politicians would like to sleep with her. Dumb bastard. That's why we're doing very well in Europe compared to what we are doing in the UK. I mean, in Nigeria. So, thank you on Facebook. That is a picture behind me. Very beautiful woman. Very lovely. I'll find that interview. If I have to end this program, I'll go and do a research. I'll bring that interview back and I want you to listen to it. I had a very fantastic interview with her some few years back. So, Councillor Princess Bride was announced as the new civic mayor. She succeeded Councillor Moin Quadri, who served with the distinction over the past year. The office of the civic mayor is one of the borough's oldest and the most cherished roles, with a rich history. Yoruba people will say, Koiki, forget about history. We die in Nigeria. We go die for Nigeria. We go die for Nigeria, even though our history has been there for thousands of years before the British. Of representing the borough's heritage. That's what we are fighting for, our heritage, values, and community spirit. How are you going to get community spirit? You cannot get a community spirit. As Mayor, Councillor Bright will act as an ambassador for Backing and Dagenham, celebrating its diversity, promoting local initiatives, and strengthening community bond. In our inaugural address, Councillor Bright shared a vision of civic leadership, inclusivity, pride, and community service. She said, I believe in the power of community, the importance of tradition, the same tradition that Yoruba people wants to throw out of the box. Let me show you a face. Let me bring it from this side. Boom. Councillor Bright. So, you've never come across that because you are not involved in the British politics. Many Nigerians that are doing very well is because they can do very well in another man's land. That was a picture. There were two of them. Fantastic Yoruba women that are doing very well. The other one was Sheriff or something. So this is Councillor in a regular. He was Yoruba Nation.
I think Tinubu will give you the opportunity like this to represent us. That is our face there. She was in the studio with me. That is the woman I'm talking about. Fantastic interview we had together. And many of you today, if a Yoruba nation, and you want to play politics with all these criminal politicians from Tinubu top to bottom. Now, listen to the part that I wanted to hear. She was born in Omartin Hospital, not a private hospital. My man was a politician in UK. I met the mother a couple of times as well. True Yoruba women that are doing fantastic. Àtàwọn Igbo náà. Àtàwọn some other, but not Hausa, Igbo àti Yoruba náà ló ń ṣe politics in the UK. Kódà, Councillor Sonny Lambert, another strong touch of Yoruba Nation supporter, has now become the mayor of Lambert. In terms of anything, let's get the hell out of this shit of British created. Britain is found to contest and win election without rigging in the United Kingdom. But in Nigeria, they'll tell you, if they rig, go to court. I've been content of here. If I wanted to go into politics in the UK, I would have done so. And at least, the councillor. Now, listen to the most part I want you to hear about this. Again, the picture by Kemawu. I hope you cannot see it. You can see the picture. That is her face there. She was not born in a private hospital in the UK. Go to a private hospital of BC. Can you see her face very well? That is her face. And Timon Sorelele, our beautiful sister. That is her face there. You can see it. Gbogbo ilẹ̀ rojú ẹ̀, ẹ̀yin tẹ́ wà ní orí Facebook, ẹ̀yin rojú ẹ̀ because mo ti fi sí background. She was not born in a private hospital. Most politician children will have been born in private hospital in Nigeria. She was born in Omartin Hospital. But a resident of Barking and Dagenham since 2009. Àdúgbò tó ń gbé ló ń pè bẹ́ẹ̀. To Bangbo, Barking and Dagenham, local government kan nìyẹn. All this your shit on local government. Koiki, we are running local government to show le run in Nigeria, nílẹ̀ Yorùbá. Local government don't control àwọn ọba yín. Ṣé yẹn local government? Smelly local government. Ìnáwó à ń pariwo pẹ̀lú bàbá Akíntóyè àti gbogbo wa pé ká gba Yorùbá nation ká lè ṣe politics tó máa ṣiṣẹ́ fún gbogbo wa. Kí ìwọ tó ń wò bí a ò ní ẹlẹ́ni. You are still 20. You can still be the mayor of Ekiti State. You can be the governor of Ekiti State. Tá bá gba Yorùbá land. Ó ń béèrè pé ṣé Fáyẹmí ló máa wá ṣe? Iṣẹ́ wo ni Fáyẹmí ṣe fún yín tẹ́lẹ̀ rí? Fáyọ̀ṣe nísìn EFCC sọ fún wa pé kéèsì Fáyọ̀ṣe o tó ti ń gbé bọ̀ láti 20 only God knows. Wọ́n ti yanjú ẹ̀ till date billions of naira. Ní Fáyọ̀ṣe jí nígbà tó jẹ́ Ekiti State government. Ìbọn máa lọ́nà ń jàmàlà ní búkà tínú yín máa dùn. Ẹ wo gómìnà bá wa jàmàlà. Fáyọ̀ṣe àbúrò Fáyọ̀ṣe yẹn ti agbọ́n ti jẹ lára Fáyọ̀ṣe. Ó nílé l'Àbújá, ó ń lọ Australia, àwọn ọmọ ẹ̀ kò bímọ sí London, kò bímọ sí ilé Èkìtì. Fáyọ̀ṣe ṣe bímọ sẹ́kìtì, àbúrò Fáyọ̀ṣe ṣe bímọ sẹ́kìtì. Òun ti ẹni tó fẹ́ ó dà ń pọ̀ Australia kan wà nù wọn, ó máa ń lọ Australia lọ kí àwọn ọmọ ẹ̀. Ìyẹn àbúrò Fáyọ̀ṣe. Ó nílé l'Àbújá, ó ń gba rẹ́ǹtì, òmùgọ́mọ Èkìtì. Òmùgọ́mọ Èkìtì sọ pé òun fẹ́ Yorùbá nation ó ní APC lòun fẹ́ tẹ̀lé ọ̀dẹ̀ òmùgọ̀. Ọmọ 29 years old. Ó ti di mayor ní London. Ṣé lè máa wá sí Nàìjíríà a wá ṣe politics? Mo ń bèèrè lọ́wọ́ yín ni o. Ṣé eléyìí ń bọ̀ Nàìjíríà wá bá yín ṣe politics òfò, politics àmàlà, politics ìgbẹ̀gìrì. His brother Isaac had children, one or two bímọ náà sí UK. Ó bímọ sí Nàìjíríà tẹ̀ bímọ káàkiri. Ó máa rówó bímọ nígbà tó yẹ pé ẹ̀gbọ́n ẹ̀ politician ní abáyá jáde á ní òun ìgbà kọ́kọ́ lọ́wọ́ ẹ̀gbọ́n òun. No, òmùgọ̀là wà. Owó tẹ̀yìn náà fún wa gánṣẹ́ à ń rí díẹ̀ fi tọ́jú ìyàwó fi tọ́jú ọmọ à ń bọ̀ sí bọ́sẹ̀ ẹni tí bà bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ṣe gọ́vnà ta lè fi máa parọ́ fún. Idiot all over the place. And that goes to all other states. Come on, Koiki ó ṣe jẹ́ Èkìtì nìkan ló face.
mo kàn fi Èkìtì ṣe example torí à ń dárúkọ Fáyọ̀ṣe bó ṣe wà náà nìyẹn Ajímọ̀bí dà nísìn ó lè ó kọ́lé sí Amẹ́ríkà ní sí kú padà pa náà ní ó kú dànù àtúwì tán ọtún tọ́jú ẹ̀ ó tọ́jú bọ́dì ẹ̀ síbi tó ti ń tọ́ ẹ̀ condition tó yẹ kẹlọ disconnect ẹ̀ condition nìyẹn. Bẹ́ẹ̀ ni a máa deceive Nàìjíríà náà ń fún ọ lówó Isaac Fáyọ̀ṣe a máa fún yín 100,000 mo ní owó tí politician bá ń fún yín ó yẹ kẹ́ máa fi convert ẹ̀ sí dollars pé iye tí ẹ ká máa gbà in dollars nìyẹn as citizen of Nigeria tó bá yẹ pẹ̀lú tó ń ṣiṣẹ́. Let's go back to this our beautiful sister Councillor Bright. Èmi ṣe interview fún ni. I was impressed with her record. Record yẹn ni mo fi fún wọn nísìn. Máa wá fídíò yẹn jáde. Tí mo bá rí mo ní wà satisfied. Mo ti parí program. Mo ṣe wà lọ́wọ́ báyìí náà. Bí ṣe sọ, she was born in 2009. Ọmọ àlè Yorùbá sọ fún mi pé keep quiet. But shut up, Koiki. Why are you going to tell us what to do? Are you? Ọmọ tó bí ní 2009. Ẹ jẹ́ ká kà. 10, 20, 2010, 2011, 2000 and this, títí dé this, ó ti wá pé 29 years old, ó wá di mayor àdúgbò kan ní as a councillor. Ẹ tó ń pè máa ń pè wá, ẹ bá fi pè sórí studio number, ẹ máa ti pè mí rárá nísìn, mo wà lójú ogun báyìí, mo fẹ́ disturbance. You think it's about me? Mo lè jókòó sí London kí n máa ṣe tó ń ṣe náà. My children has the same privilege that she has right now. Many of you, your children will never have the privilege to be a councillor in that bomb bastard British created country. Ká dàwó ká fọ́ gbogbo ẹ̀ dànù, ká reset button. Bẹ́ẹ̀ni, ó fẹ́ òyìnbó ní Australia, àbí? Ó fẹ́ ní UK, ó fẹ́ ní Netherlands. Ó rówó gọ́ọ̀mẹ̀ntì fi máa tọ́jú wọn. Àwọn yẹn tó wá ń gbé nílùú tó dáa. Bó tẹ̀ rówó gọ́ọ̀mẹ̀ntì fi tọ́jú wọn, ìlú tó ń gbé ìlú tó dáa ní, ìlú tó dáa ní Australia, ìlú tó dáa ní UK. Ó kọ́ ẹ̀ pé wọ́n ṣèkà fọmọ Yorùbá ni. I have no problem with the British citizen. But empire àwọn tó gbé Nàìjíríà dúró yẹn, a máa fọ́ ni tó bá máa dogun ni kó dogun mọ́ yín lọ́wọ́. Problem tí ni ẹ kò ṣe problem tèmi. Bomb bastard. Ọmọ tó bí ní 2009. Ta ló bí ní 2009 níbẹ̀ yẹn? Ẹgbẹ́ sókè má parọ́. Mo ní bú ẹ. Ta ni ọmọ tó bí ní 2009? Ẹ bá mi fi sínú comment section. Kí n fún ẹ ní booster láàárọ̀ yìí. Ó yẹ kí wọ́n náà ti máa gba salary irú ọmọ yìí ni. A máa padà sáwọn káńsà àwọn senator yẹ jẹ́ ká sì sọ̀rọ̀ ilé náà. Ta ni wọ́n bí ní 2009? Ẹ bá mi fi sínú comment section. Pé Koiki, I was born in 2009. Ọmọ 2009, 29 years ago, kò tí mọ láìfẹ̀. Nígbà táwa àwọn tá pé 40 plus náà tí mọ láìfẹ̀ wà nínú Nàìjíríà. Àwọn ìtàní wá set up business ní Nàìjíríà, mò ń bọ̀ èyí tẹ́ set up kí ó ti ṣiṣẹ́ fún yín. Business tẹ́mi fẹ́ ṣe mo nídìí pé kọ́ máa travel láti bíbá lọ sí Kwara every other day, so possible without any endangering the life of my staff. Business tí wọ́n fẹ́ ṣe ó nídìí pé kò níná, ó fẹ́ máa ṣe ice broccoli lásán ni, ó fẹ́ máa produce nǹkan kan ní onídìíná. Ṣé generator lọ fi ń produce nǹkan ní London ọ̀dẹ̀? Ṣé generator lọ fi ń produce ní America? Idiot all over the place. Ó ń jẹ́ kí èèyàn kan jókòó sí America máa sọ fún ẹ pé ilẹ̀ Yorùbá ṣì máa wá dá. Ó ń bọ̀ wá dá nínú Nàìjíríà. Let's give you the background. Nígbà tá a ti gbọ́ pé wọ́n bí ní astagfirullah. She was a resident from 2009, not born. No, she was born in Omartin Hospital and has been a resident. Ẹ jẹ́ lọ wo ìgbà tó bí gangan. Àwọn ilé òun parọ́ age o, kò dàbí Tinubu tó ń parọ́ age tá àmọ́ rẹ́kọ̀dẹ̀. Màá lọ wo àgbà tó bí gangan nísìn 2009 ló ti ń gbé ní Dagina, kò ṣe pé 2009 lọ bí. Nígbà wo lọ bí, mo fi mọ ìgbà tó bí. Information máa jáde, kò ń ṣe tán máa fi ń parọ́. Ọ̀dọ́ yín lọ ti máa ń parọ́ òfò, irọ́ olè, irọ́ jàgùdà. We know she's 29 years old, so ẹ bá mi mú lọ padà sẹ́yìn. But mo fẹ́ mọ ìgbà tó bí gangan. If she's 29 years old, ẹ̀yin tẹ́ mọ máa sẹ́nà kéèyàn lọ sí school, ẹ bá wa sáré minus ẹ̀. You'll be amazed with the record tọmọ yìí tó ní lọ́wọ́ in a small age tọ́lọ́run ti dá sáyé. Bàbá àgbàlagbà tún sọ fún mi pé 1996 ẹ ṣe gan ni no ṣe 95 àbí 96 Abdullahi ṣé ò lọ sí school ni ibi wọ́n kàwé èmi ò kàwé náà ṣèbọn ti ní mo kàwé
mo kàwé bọ̀ mo ka ọgbọ́n 20 years ní UK tó bẹ́ẹ̀ lè bìtẹ̀ professor yóò lè bìtẹ̀ mo tún wá gbé professor dání sọ́wọ́ kí ló tún kù mo tún wá gbé òòṣà mi òòṣà sára Ìgbòho òòṣà kí la tún need wọ́n ní ṣèbó náà ń gbé ní UK kò kàwé kò lọ sí school ẹ̀yin ọ̀dẹ̀ ẹ̀rọ ìtẹ̀ lọ sí school ẹ̀yin bomb bastard èmi ni máa payé yín jẹ́ lórí social media yìí idiot. She was born in 1995 Ẹ̀ṣẹ̀gan grammar lé ajá ìbọn mọ̀ pọ́n mọ́ Igbójayé nìyí àgbà tí mo bá sísá mi sọ̀rọ̀ ní Canada 96 ni okay grammar ló mix it up ọmọ tó bí ní 1996 29 years old that means pé nígbà wo ló bẹ̀rẹ̀ career gan as this politician ibẹ̀ gangan ni mo fẹ́ ka mú dání o ìyẹn sísá mi kọ́ àbúrò ló jẹ́ sí wa bọ̀ tó ti wà ní ipò àgbà because tó bá di mayor mọ́tò lọ́mọ máa fi gbé kiri brand new car a ní driver ọmọ àlè ó fẹ́ dolówó ń ṣe yahoo ṣé yahoo lè ṣe nísìn a ní ká bọ́lẹ̀ kúrò nínú ọkọ̀ tó ń gbé wa lọ táwọn ibi tó ń lọ ká já ọkọ̀ yẹn ká já gbogbo bírèkì ká já bọ́lẹ̀ ká sá bọ́lẹ̀ kúrò ní Nàìjíríà òfò Nàìjíríà irọ́ tí Tinubu pa fún yín tó tún náà fẹ́ gbé yín lọ sí òun fẹ́ gbé yín débẹ̀ ní 2027 àwọn olè àwọn jàgùdà politician àwọn criminals actors àwọn tí wọ́n lè jẹ́ ọmọ tó bí ní 1996 kó di politician ní ilẹ̀ Yorùbá without any support from any bloody politicians tó wà lókè tó bá jẹ́ obìnrin tó wà nílé nísìnyí wá dodo pa ni ẹ má bínú fọ́rọ̀ yẹn à ń lo ọ̀rọ̀ àlùfàṣà níbí báyìí wọ́n máa bà díẹ̀ jẹ́ ni pẹ̀lú ẹ̀ náà wọ́n ní ṣe kọ̀ọ̀kan fún èmi wá ń pariwo ìwọ wá ń sọ èmi tí mo ti fẹ́ lọ ní pé irú ayé tí mo fẹ́ kẹ́ gbélé lé kí ìwọ náà wà nínú mọ́tò ọmọ yìí nísìnyí everywhere tó máa lọ for the 1 year náà ni lọ́ máa fi ń jẹ mayor yẹn after 1 year ó máa gbélé kò ń ṣe gbégbà tó bá ní kó gbélé ló máa nínú òun ò lọ fún extension idiot na Yorùbá people tá à ń sọ fún pé ẹ jẹ́ ká get the hell out of this Nigeria tẹ́ bá mọ bó ṣe ń dùn wá ni pé ìyà tán fi yín jẹ yẹn ó ń dùn mí lọ́kàn ìyà ò lè jẹ mí ìyà ò lè jẹ àwọn family mi bomb bastard ìyàwó mi bínú gan nísìn ẹ ṣe sùúrù dàmíláàmù àwọn olórí burúkú àwọn ọmọ àlè ṣé mi nìyá máa jẹ ìyà ò lè jẹ mí ìyà ò lè jẹ family mi ṣé àwọn ọmọ Oòduà nìyá máa jẹ àwọn ọmọ tó ti. The next stage of politicians ni wọ́n the next stage of business enterprise ni wọ́n ní abroad olùwọ́rọ̀ Fúlàní lè mi sọ nìkan ni àná ń sọ̀rọ̀ bá ṣe fẹ́ ṣe politics tó ń ṣe politics Adédèbú politics Bàtàmàlà tẹ́ ń ṣe politics tí wọ́n náà máa jẹ́ ọmọ 29 years old táyé ẹ̀ máa da you are only 20 years old mo ń pe Yorùbá nation olè ó fẹ́ ra Lexus láì níṣẹ́ lọ́wọ́ alápá má ṣiṣẹ́ bí àṣà bàbá Èkìtì àwọn olè àwọn ọmọ yahoo olè ẹtẹ gbowó jáde ká fi ṣe bánà ká fi ṣe kílẹ̀ tó gbowó jáde yẹn ọmọ yahoo ẹ ti mọ̀ pé tá a bá gba Yorùbá nation gbogbo ilá máa dì pẹ̀lú àbí bẹ́ẹ̀ kọ́ torí àní fẹ́ country tó máa lọ máa disgrace wa níta ìyẹn lẹ ṣe support ẹ̀yin ọmọ court ìyẹn kí gbogbo ká bá àwọn olóṣèlú ká lé wọn léré ká yọ àdá ká lé gbogbo wọn lẹ́ni tó bá mú ṣe ká bẹ́ orí ẹ̀ sóògùn mo kẹ́rin ti bẹ̀jù lẹ́kí gbogbo ẹni tó bá dalẹ̀ ọmọ Yorùbá ẹ̀jẹ̀ yín ògùn máa mọ̀ ẹ̀jẹ̀ yín ni gbogbo ìdílé yín ògùn máa mọ̀ ẹ̀jẹ̀ ni àwọn yahoo o lè ṣe politics láì tọwọ́ bọ government coffers wàá máa gba sálárì wàá máa gba gbogbo tó yẹ kó gbà lẹ́tọ̀ọ́ wàá fún ẹ nílé wàá fún ẹ ní gbogbo ẹ̀ ọ̀fẹ́ yẹn àwọn olè àwọn jàgùdà àwọn bàráwò àti Ìgbò àti Haúsá àti Middle gbogbo wọn olè aláwọn ṣe politics òfò politics ìranù ṣé bọ́ ṣe ń ṣe ní Dublin nìyẹn ṣé bọ́ ṣe ń ṣe ní Germany nìyẹn bọ́ ṣe ń ṣe ní Spain nìyẹn bọ́ ṣe ń ṣe politics ní Italy nìyẹn àmọ́ báwọn náà máa ń fẹ́ wọ̀ ẹni tó bá bíbà bẹ́ẹ̀ dá ṣó ti gbọ́ pé agriculture minister ní Japan ó resign ó rí post yẹn mo ti post ẹ̀ láàárọ̀ yìí ẹni follow me gbàtẹ́ pé ibi tó ti ń ṣe fracas lẹ́ ń wá àwọn tó máa bẹ̀rẹ̀ fracas síra àwọn tó máa bára wọn jà Japan Minister of Agriculture ó resign ó ṣì ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ lásán ló ṣì sọ mo nílò ẹ̀ ló ti máa kọ́gbọ́n mo ti gbàgbé yẹn àìtí débi tá à ń lọ mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni máì tí sa ò ní data kí ni kí n ṣe sí yẹn ìpínyà èmi ò ṣe lè máa ṣe program bí àwọn tó kù máa ṣe program 20 minutes
fẹ́ farabalẹ̀ ṣe program tí bá fẹ́ ṣe program kí máa sùn kí máa jí. Minister for Agriculture wọ́n ló ti resign. Kí ló ṣe tó resign? A sì ń bọ̀ àìsí parí eléyìí. Minister for Agriculture ní Japan ó fi ọ̀rọ̀ ráìsì ó fi ṣe joke. BBC News. How a joke, ọmọ tán pè ní joke. Kí ló ń pè ní joke nílẹ̀ Yorùbá? Mo kí ẹ̀yin tẹ́ ń kí mi. Kí la máa ń pè ní joke? A cabinet minister ó fi àwàdà ṣé àwàdà kẹríkẹrí. Yẹ́n mo máa sọ fún pé Yorùbá nation ẹ ti sọ di àwàdà kẹríkẹrí. We scared too much. End the program tí tó bá ti fẹ́ lọ sí spirit mi. End it. Látàárọ̀ nísìn ló ń yọjú sí mi. Inú bí. Idiot all over the place. Àwa sọ Yorùbá nation sọ di àwàdà kẹríkẹrí. Màá jókòó gbà mí bàmá máa wo àwa sọ Yorùbá nation àwa sọ the play. Cabinet minister ní Japan 13 hours ago. How a joke about rice cost a Japan cabinet minister is job. Farabalẹ̀ kò gbọ́ news yẹn ká wá padà sọ sísá mi. Òfin lójú ẹ̀ máa fún yín lójú ẹ̀ ìjọba lórí Facebook. Mo ní ìbàlẹ̀ tí máa kọ́gbọ́n. Ibi ìbàlẹ̀ tí máa ti mobilize gbogbo ara wa. Ta máa fi bọ́ nínú wàhálà àti ìdààmú táwọn olórí burúkú bí wọ́n kó wa sí. Tó fi jẹ́ ká lọ. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook máa fún yín lójú ẹ̀ nísìn. Ẹ jẹ́ gbé wọlé. Òròpó easy. Bọ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sẹ́kù jókòó. Má ti sálà ìtí parí program. Ẹni tó jú bá ń kan ojú kan àwọn níbí bá. Ẹ̀dẹ̀ lè kàn mí lójú. Kọ́ máa farabalẹ̀ ṣe program mi ni. Tí bá ṣe tán ń bọ̀. À ń sọ fún wa pé Nàìjíríà ò lè ever work. Kò sí àdúrà tẹ́ lè ṣe sí Nàìjíríà tó máa work àfi tá pín. Àfi tá bá pín, tá bá ti pín. Tá bá ti pín, we will all be in danger. Yorùbá Space TV má bínú brother mi, mo ṣe ń rí comment ẹni mo rí látẹ̀ǹkan, kò ní bàjẹ́ fún ẹ láíláí. Òun náà fowó ránṣẹ́ sí mi, kí ká fi ra walkie talkie. Má bínú pé mo dárúkọ ẹ o. Oncan radio, mo ṣe ń rí yín níjàre. Ó ní Nigeria is full of thieves. Not even the religious leader can be found worthy. Bẹ́ẹ̀ni, picture arákùnrin ẹ̀ mo fẹ́ mú wá. Màṣẹ. Màṣẹ. Ṣé Sky News àwọn èèyàn kúrò ní Washington látàárọ̀ láti dájí èèyàn méjì tó pa. So ẹ̀mí èèyàn méjì yẹn pẹ̀lú àwọn ẹ̀mí tó ń pa nílẹ̀ Yorùbá land. Wọ́n kíá wicked mainstream media. Àtàárọ̀ nísìnyí wọ́n ò jẹ́ ká gbọ́ kankan mọ́, mo change channel yẹn Sky News wọ́n gbé kámẹ́rà síwájú bẹ̀ èèyàn méjì ló pa o. Do you know how many Nigerians are killed on a daily basis? Sky News ò ní share fún yín. Wọ́n ṣe máa share tó bá ti lọ wo Yorùbá tó dẹ̀ gbọ́ KOIKIMEDIA tó dẹ̀ gbọ́ gbogbo àwa mídíà tó kù. Àwa la máa ní ẹ support wa Sky News ní sẹ́ olówó lọ́wọ́. Látàárọ̀ wọ̀ jẹ́ ká gbọ́ kankan. Èèyàn méjì ló pa ogun sọ pé èmi yẹn kò wà valuable má ṣì mí gbọ́ o. But ohun ẹyẹ mi tó ń lọ nílẹ̀ Yorùbá lójoojúmọ́. Kí ni kan Sky News pẹ̀lú wa? Life wa yàtọ̀ sí life tiwọn. Life tiwọn bẹ́tà ju tiwa lọ àbí? Mo ń bọ̀. Ẹ débẹ̀ pẹ̀lú arákùnrin náà. Ẹ̀yin tẹ́ wò mí lórí Facebook. Ẹ ti rójú ẹ̀ bó ti yọjú sísà mi yẹn kúrò. Ṣé ti wá àbí kò wá? Mo ń bọ̀. I don't even know báwo la ṣe tún lè ṣàlàyé fún ẹni tó wà nílé pé àní Nàìjíríà ò kí ń ṣe country kò lè work. Forget about gbogbo sentiment like Ìgbòho ẹni tí Kóìkì ń sọ yẹn ó ti wà too harsh okay but ṣé Nàìjíríà máa work? Ẹ̀yin náà wò mí lẹ́yìn iṣẹ́ ti rí arákùnrin yẹn nìyẹn o. Japan cabinet minister tó fi rice jíjẹ tó máa ń jẹ ó fi ṣàwàdà ó cost ẹ̀ níṣẹ́ ó resign. Ẹ jẹ́ sáré ká article yẹn fún yín. When Japan farm minister declared that he had never had to buy rice because his supporter gave him plenty of his gift, he hoped to draw a laugh. Ó ní wọn ẹ bá ra rice rí àwọn supporter wọn lọ máa ń fún wọn ní rice àti gift. Odindi cabinet minister
irú country tí mi fẹ́ ka ní nìyẹn nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà. Ẹ ṣáà ti wà satisfied nísìnyí, ní tẹ fẹ́ nìyẹn, ká máa pe méjèèjì. Koiki máa pe méjèèjì, máa pe Yorùbá nation nìkan, méjèèjì náà ni. Instead, Taku Eto drew outrage and enough of it to force him to resign. Kí ló mọ̀ tán pè ní láti ni mo sọ fún yín o. Tí bá ń lo hydromi àbí òyìnbó lọ pé ìyà ń jẹ gbogbo ìyà ò lè jẹ àwọn family mi. Whether I am doing Yoruba nation or not doing Yoruba nation, ìyà ló jẹ mí. Ṣèbí máa ṣì wá nǹkan tí màá máa ṣe because mo ti ní exposure. Even tí màá gbé ní UK mọ̀, mo mọ tí mo lè ṣe nínú Africa tí mo ní láti dé ní Nigeria for the next 10 years again. Màá dẹ̀rọ máa ṣayé mi lọ, ìyà ò lè jẹ mí because mo ti lọ ní exposure ìlú òyìnbó. Mo dẹ̀ ní láti padà lọ síbẹ̀ mọ̀. Tá bá sọ pé outrage, tó bá lo òyìnbó outrage, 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 an extremely strong reaction of anger, shock, or indignation. Kò ní ṣe indigenous o. Outrage. Ó sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ó wá mú anger jáde nílùú. Bí ọ̀rọ̀ tí mò ń sọ nísìn, ó ń gbé anger jáde lára mi. Because mo mọ ibi tó yẹ kí ìran wa wà, ibi tí each of you individually, ibi tó yẹ kẹ́ wà láàárọ̀ ìkọlẹ̀ wà. You know that now. Ṣé mi ní ṣe máa sọ fún ẹni mẹkáníìkì ní ẹni kò jẹ́ kó máa fix dánfó táyé ẹ̀ ti bàjẹ́. Brand new car ló yẹ kó máa tọ́jú kó máa bá rẹ fix tó bá tẹ̀ breakdown táàfi gbé lọ sí showroom. Àgbé mọ́tò dídí wá sọ́dọ̀ ẹ̀ nínú workshop tó ń ṣiṣẹ́ tí náà wà tí wà kọ́kọ́ bá mi gbé engine lórí gbígbì. Mr. Koiki, kò sí nǹkan kan tó ṣe mọ́tò ìkànṣe tó máa gbé dọ́dọ̀ yín tó máa ti sọ pé plug ló ṣe nǹkan kan ṣe torí pé ẹ ti fẹ́ jalè torí ìyà ń jẹ yín, wọ́n ti fìyà jẹ gbogbo yàn. So tó bá dọ́dọ̀ òṣìṣẹ́ kan bá parọ́ fún ẹ ṣáá ni torí ó fẹ́ gba tí kò ṣe lára mọ́tò, ó fẹ́ gbà kúrò lọ́wọ́ ẹ̀. Mọ́tò tẹ́ gbé dé yìí, ibo lẹ wá lọ? Èkìtì ni. Ẹ bá má ti dárúkọ Èkìtì, bàbá Koiki àtàárọ̀ rẹ̀ tí ẹ dárúkọ ló ti náà Ìjẹ̀bú mọ́ wa lọ. Ọ̀nà Ìjẹ̀bú yàn dáa. Ẹ gbé mọ́tò lọ sí Ìjẹ̀bú, abájọ tí táyà yẹn ṣe ń yẹ̀ báyìí, irọ́ ni o. Ṣé títí bá da táyà máa yẹ̀? Bloody liars all over the place. Wọ́n ti sọ gbogbo àdùkù rọ́ náà. Mo blame yín. Ebi tẹ́ bá jẹ́ ni. Ìyẹn náà lẹ́sẹ̀ sọ pé àwọn parọ́. Ìyẹn lẹ́sẹ̀ ń rí àwa as òpùrọ́ because ẹ fẹ́ yẹ káwa come to your standard and I can never come to your standard because mo kì í ṣe local journalist. I can never come to your standard. We, the diaspora, can never come to your standard because òpùrọ́ ti pọ̀ jù. A lè blame yín. We can't blame you. Wàá rán yàn láàmàlà kó lọ bẹ́ẹ̀ ra àmàlà 4,000 naira wá, àmàlà 2,000 ló rà wá, torí mọ̀ pé kò ní yóò wá tún ní kó lọ rà sí àtúkọ̀t lára ẹ̀. Everybody is a liar. Because ẹ fi fọwọ́ sẹ́nu. Ṣé mo parọ́ ni? Ṣé gbogbo òtí níbi tí wọ́n ti ń rìn báàgì rice? Wọ́n á ní rice tó ń gbé bọ̀. Rice tó wà nínú ilé wà á dẹ̀ dá sínú báàgì àpò rice diaspora tó ń gbé bọ̀ láti ta wá wá tà fún wa as normal rice. Nínú rice lọ́ máa yọ díẹ̀ lára ẹ̀, gbogbo aláti rí àwọn fídíò yẹn rí, wàá pò ṣiṣẹ́ wá sínú ilé ó yá ẹ wá bá wa ṣiṣẹ́ o. Àwa ń gera wa lẹ́sẹ̀, ṣèbí yẹn ni Pastor Adépọ̀jù ṣe sọ, òpùrọ́ country, liars. Ìyẹn náà lẹ ṣe ń rí gbogbo àwa báyìí pé gbowó irọ́ ló ń pa, Koiki irọ́ ló ń pa, bàbá Akíntóyè irọ́ ló ń pa fún yín o, ó ti kówó jẹ Tinubu ló ń bá ṣiṣẹ́ o. Torí òpùrọ́ ẹrùpá ayé yín dàbí ayé bàbá Akíntóyè ni. No, òrùpá ayé tiẹ̀ dàbí ti bàbá Akíntóyè, bàbá tó ti pé 90 years old, Ìgbòho tó ti jayé, ayé tí Ìgbòho ti jẹ púpọ̀ ní yóò lè jẹ́ tẹ́ máa fi kú tàbá sì wà ní Nàìjíríà, ó kàn lè jẹ́ tàbá gba Yorùbá country ó wà jẹ díẹ̀ náà in a state of shock. But a ní shock yẹn bá ṣe lè yọ ni pé ká pull out of Nigeria. No, Koiki, we are not going to pull out of Nigeria, but we will remain in Nigeria, but you will still be in the state of shock.
Now, let's go back quickly to this Japan cabinet minister. Kato pada sodo sister mi, àwa tó padà sọ́dọ̀ àwọn senator yìí, Ashimade Shago Island. Mo gbàgbé, mo bi tí mo sọ̀rọ̀ dé. Because I'm not as stupid as most of you, a local journalist. Wọ́n no sọ̀rọ̀ tó o mọ́ tó fi lé lọ, tó fi resign. Ó no rárá ìṣe. When Japan farm minister, ẹni tó jẹ́ bí agriculture minister, ó declare pé he had never had to buy rice because àwọn supporter máa ń fún ní gift. Ó wá tún wá rẹ́rìn sí. Ẹ mọ̀ bí Bishop Adesina ṣe máa ń rí àwọn ẹ̀rín yẹn, Kasazini ẹ̀rín yẹn. Instead, aráàlú bá dìde pé àwọn fowó ra rice, ìwọ fowó ra rice bí Ọbásanjọ́ olè tó gbé gbogbo fáàmù ilẹ̀ Yorùbá, ó sọ di Ọbásanjọ́ farm, Operation Feed the Nation, ó sọ di individual private business. Lóòdù jẹ jáde, ó lẹ́lẹ́dẹ̀ níbẹ̀, ó ní kò tún ní sanwó dáadáa fáwọn staff. Japan is facing its first cost of living crisis in decades. Farm minister wọ́n sọ pé òun máa ń gbóúnjẹ lọ́fẹ̀ẹ́ ni òun ọ̀rẹ́ bàbá ráìsì rí ó tún wá rẹ́rìn sí, ó wá bring outrage nílùú, wọ́n pa odindi ọmọ ní Ìbàdàn, kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀, ẹ fẹ́ wàhálà tọ́ba tuntun pàmì kẹ́kọ̀ọ́ sọ́kún kẹ́kọ̀ọ́ kó máa lọ́lé ẹ̀ because inú yẹn ò bí yín dáadáa ni, tínú bá bí yín dáadáa ni ẹ̀ mú tẹ́ kẹ́ ṣe nígbà tẹ́ kí ẹ ṣe. When Japan is facing its cost of living crisis in decades, how many years? Listen, we are in crisis of for the last 60 years. And what share we experience in 10 years? Lost your experience cost of living is high in Japan. Cost in share. Eto apologized, saying he had gone too far with his comment on Sunday. Sunday at a local fundraising. So he resigned after opposition party threatened a no confidence motion against him. I'm sure you hear that. Now let's go back to our sister quickly. My beautiful sister, Councillor Bright. Our minister, our senator. And sorrow nipa Councillor Bright lole mo fún ní background the Councillor Bright. Ibi tá sọ̀rọ̀ dé ni pé wọ́n bí ní 1996. Councillor Bright was elected. Farabalẹ̀ kò gbọ́ bíbá yóò torí ibi tó wà valuable mo fi sọ nísìnyí torí mo fẹ́ repeat ẹ̀. Councillor Bright arábìnrin tẹ̀ ń rí wọ́n elected as a 22 years old. And in 23, 24, 25, 26, 27, 28, 29, in 7 years, ó ti lọ sókè, ó ti di mayor. Torí pé kò ní pẹ́ tí Yorùbá la máa fi develop. Ìwọ tó ń sọ pé ó máa pẹ́. Bò ó kọ́kọ́ gbọ́dọ̀ jà fún freedom yẹn náà, kò tó dé stage. Ìwọ tó pé 30 years old, tá bá jọ jà fún freedom yẹn nísìn, bójá ọdún méjìlá bá fi jà fún nísìn, kó tó pé 40 wà á ti máa ṣe nǹkan mìíràn nílẹ̀ Yorùbá without the assistance of anybody in the diaspora. I can assure you that ní ever tọrọ owó lọ́wọ́ diaspora mọ́ 40 èdè àti pé 50 is in ti Nàìjíríà gbàdé yẹn kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo ò lè gbé kò ń ṣe pé kò sáwọn tó ń ṣe bẹ́ẹ̀ nínú mo wo bàbá kan ní UK wọ́n defeated ó tútù padà sí London ó tútù sí company mi ṣáàtì àwọn èèyàn dáadáa ní UK yìí tẹ́wà ní UK o kìíní kan if we did not lie some of our clients will not give you correct label. I know kò ń ṣe sector kan the whole sector of Yoruba land is a lie irọ́ ni látòkè délẹ̀ from ẹni tó máa ta kúlíkúlí fún ẹ irọ́ ló fi pa fún ẹ fi gbowó lọ́wọ́ ẹ ẹ̀gbọ́n wọn ni. And I don't want to show you the brand. Show you what's wrong for me. Irọ́
one bastard country yẹn ni wọ́n ní ká máa pọ́nlé ohun kúlékúlé nì kúlékúlé akọ́mọ ló lè bọ̀ọ̀lẹ̀ chingom ẹ̀wọ̀n pàápàá òfin sọ̀rọ̀ àlùfàǹṣá ní bíbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ló kàn máa ń jáde lẹ́nu mi kò ń ṣọ̀rọ̀ tó dáa rárá bloody lie country ti British create fún wa tọ́ni ká lọ máa jọ manage pẹ̀lú àwọn Ìgbò ṣáwọn Ìgbò wá fẹ́ràn yín ni ṣé a fẹ́ràn Ìgbò ṣé a fẹ́ràn Haúsá ẹ má bínú how many hours láti lò bí ṣe fẹ́ move sí bloody shit whole country ìlú òfò 2 hours 32 minutes mo kí gbogbo ẹ̀yin wa. Nigeria is like starving lion in the cage. Any opportunity na thief. Bẹ́ẹ̀ni, bàbá mi Jimoh. Any opportunity. Bẹ́ẹ̀ni, àwàdà, òṣèjàre, àwàdà ló ń pè ní joke. Ó ń ṣàwàdà. Minister for farm. Cabinet for farm. Ó ń ṣàwàdà ní Japan pé òun ò fowó ra ráìsì rí nígbà tá aráàlú tó ń complain. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyá mi torí àwọn kan sì fi pé wọlé àdẹ̀gbọ́dọ̀ fàyè yẹn sílẹ̀ tí mo ti promise yìí ká mú swiftly ká dẹ̀ lè ka àwọn state tó kù torí kọ́ máa ní Koiki state méjì péré ló kà kí ló dé òǹkà ti state ọ̀dọ̀ tiẹ̀ náà ni. She became mo fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ sister wa yìí ní tí mo fẹ́ sọ ni pé she started as a councillor 7 years ago. She's now 29 years old ó dẹ̀ ti di mayor láì ṣògùn láì lọ bá babaláwo láì lọ sí mọ́ṣáláṣí láì lọ sí church. Hard work and what she has done. NGO wà ní UK but there is still a government that monitor them and a government that still serve the people. But Nigeria, everybody just wants to set up an NGO. Koiki wọn náà bá dẹ̀ set up NGO kò máa gbowó lọ́wọ́ àwọn diaspora ẹni tó bá sick ẹni tó rí ẹ̀ bá fọ́ ẹ tínú bá ń dùn kò máa gbowó kó máa fi treat wọn. Ìyẹn náà la máa ṣe títì. And is a passionate mentor to aspiring leaders and professionals. Hey, Koiki, our problem in Nigeria is leadership. I'm telling you, it's leadership problem. As soon as we solve that leadership problem, everything will be normal all day. Omugo. In her spare time, she enjoy cooking. Ọmọ Yorùbá ò ní kò ní fẹ́ràn máa dáná, máa ṣe oúnjẹ, máa ṣe ẹ̀wà gànyìn, máa ṣe máínmáín, máa dín àkàrà. Máa ṣe ẹ̀gúsí máa ṣe gbogbo tó yẹ táwọn oúnjẹ tó da táwọn òbí wa máa ń jẹ ìyàn á jẹ ewédú tán wá sọ fún ẹ pé òun ṣoògùn ọmọọṣẹ́ tí ewédú ń ṣe lára ọmọọṣẹ́ tí ọkọ̀ ń ṣe lára àwọn nǹkan tó wà tó máa ń pè ní èèwọ̀ tó bá ti ní èèwọ̀ má jẹ́ gbogbo problem táwọn òyìnbó dá sí wa lọ́rùn nìyẹn àwọn nǹkan kan wà tí kò jẹ́ kí a máa jẹ tó ń pè ní èèwọ̀ ó lè mọ yẹn ṣé mọ́ṣáláṣí àti church máa sọ yẹn fún ẹ mò ń bọ̀ má lọ wá bó ṣe máa wọ́ ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ ẹ kò jẹ́ kẹ́ni kankan máa fúnlẹ̀ at your age níbi tá a dé láyé yìí ikú pa ẹ́ ìyá tẹ̀síwájú. She's also she enjoyed teaching, creating content. You see, she still create content but she's a mayor. Orí wọ́n tó ń create content ó fẹ́ gba $50 lórí YouTube. Ó wá ń sáré, a máa sáré nínú oòrùn, a máa ṣoríṣiríṣi. You must have another job now. Don't sit and say you are just a content creator all your life as a medical student. Oh, Rishani. Yes, you can create content. There's nothing bad in that. She is also a content creator. By creating content, hosting career webinars for youth in Nigeria. Àwọn oníjà fún Yorùbá nation because they have swear allegiance with the British Empire. Yeah. Forget about it. Even if she's going to, because allegiance here it's not for Nigeria, it's for Britain. Bó ṣe jẹ́ ọmọ Yorùbá yìí, ó tún ní kọ́lọ́fín láàrin o. As part of her mayoral focus, she will support two charities. Mo ní lẹ́tà tí the current chief of staff of Anambra State, ẹni mo parọ́ mọ́. I was one of his media ní UK when he was a mayor. Gbogbo wọn ló máa ní two charities.
let's leave her and move forward with the broadcast. To Rasiko. At least you have an idea that we can do it together. It is not late yet. But Obani, Koiki wa lọ gbé gbàgbó nínú Nàìjíríà, ọmọ fìyẹn sílẹ̀ irọ́ ló ń pa o, olè ní gbogbo wa nìyẹn o. There's nothing like election in Nigeria. It's a fraud. Tinubu knows as well. So let's leave her and move forward quickly to the next part of the program. As in sọ̀rọ̀ nípa, I have too many things open. Excuse me, I need to slow down. Let's just listen to this. I'll come back in a minute. Hello, ladies and gentlemen. I'm talking with Nigerians. I asked Allah. I said Allah to share Nigeria into 4. Okay. Allah share Nigeria into 4. Let everybody relax. We don't have any time. We are killing everybody. If having that what happened in Edo State, if it happened in northern Nigeria, if it happened that they kill Igbo people or they kill any Southerner, the story will be different. Okay. The story will be different. You know, Igbo people with propaganda. Small time they say Muslims are killing Christians. It happened that it happened. So after this, we go to Ondo State. One of my video that I said about the Shago Island. So we don't want any issue. May Allah share Nigeria. May you give your Biafra 5 plot of your land. Okay. Carry JJ. Go JJ. We don't get issue with you. Okay, we don't get issue. You get oil, get resources. Go JJ. God give you your own creek. Go JJ. Go JJ. Go JJ. Don't fight. Yoruba people, Allah don't give you blessing of sea. You have seaport. You have resources. Carry your resources. Alhamdulillah. Carry them. JJ. Go without sharing of blood. Very simple. Very simple. We are deceiving ourselves every time. One Nigerian. We are not. We are not. For our minds. Okay. Just take a good look at what's happening in Nigeria. It has been that what happened recently. You want me to play it one more time? Moke Keze 411. Arewa kíkanjú sister mi kò ní bàjẹ́ fún ẹ. Táwọn ọmọ àlè yẹn bá ti ń bú ẹ ṣáà máa rántí pé èyí tó bá ti nídìí mi, just inbox me. I would come out and do a live for them and I will bombast them. Torí ọmọ àlè ni wọ́n. Wọ́n ní computer village wa nígbà láti ta gbogbo ilẹ̀ wa tán wọ́n wá gbé bàbá lọ́jà tó jẹ́ ọmọ Yorùbá lọ sí court wọ́n fi gbà yẹn kúrò lọ́wọ́ wa. Wọ́n ná pẹ̀lọ́pẹ̀ George yẹn ló ní kọ́ lọ mú ojú rí bàbá wọn wá tó bá jẹ́ páwọn lóòótọ́ yẹn ẹgbẹ́ sí of òye wa ìbáwá títà lẹ́wà ni but ojú rí yín níbí bá ẹ lọ mú wá fún wa. They couldn't bring it. Àwọn ọmọ Igbo. Tẹ́ bá rò pé àwọn náà ní interest láti gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, they play. Wàá gbà mọ́ yín lọ́wọ́. Kò sí yàtọ̀ láàrin àwọn àti Fúlàní àti Haúsá. Kólúkálukú máa lọ. Ẹni tó bá fi wá sílùú wa, ó kọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ yóò. Ó lè ọ̀rẹ́ mi pàdé mi, friend mi kankan ṣe ìjìnlẹ̀ máa kan so. Ó wà ní Turkey. Ó gbọ́ Turkey burúkú. Ó ní passport wọn mọ̀ níyẹn ló fẹ́. Ó lọ kọ́ èdè ni ẹ tó bá lè gbé pẹ̀lú àkókò èdè ẹ kó padà lọ́lú ẹ̀. Now ẹ jẹ́ ká lọ sí Èkìtì Oǹdó láwà báyìí nísìn sínétọ̀ yín lóǹdó wọ́n parákùnrin kan ní Ìpínsàgbà Emmanuel Ọlájídé Oǹdó North ìyẹn ti wà níbẹ̀ láti 2023 ló ti wà níbẹ̀. Wọ́n parẹ́ kan ní Adégbòmíre Adéníyì Ayọ̀délé Ondo Central ìyẹn ti wà bẹ́ẹ̀ láti 2019 ìyẹn ti jẹ́ mùlá. Ṣé rántí pé ẹ ti máa wo Yorùbá Wuyì sísà mi dáadáa jọ̀rọ̀ àwọn kan wà lè dárúkọ wọn o bọ̀ Yorùbá Wuyì mo lè dárúkọ ẹ̀ sísà mi ni èèyàn KOIKIMEDIA dẹ̀ ni. Tẹ́ bá rántí pé wọ́n ṣe fídíò kan tán náà àwọn sínétọ̀ Tinubu ti fún wọn ní $1 billion constituency project ó lè ní wọ́n ìbẹ̀ lọ́wọ́ àwọn sínétọ̀ yìí ibo lọ́kọ́wọ́ yẹn sí. Wọ́n ṣe sí dọ́là ni wọ́n sẹ́ndẹ̀ sí ibi tí British ti create gbogbo àwọn island olè tó tọ́jú owó pamọ́ sí. That's what they've done. Wọ́n parákùnrin kan ní eléwà sọ kábàkàbà láìpẹ́ wèrè olórí burúkú tó ń pè ní Jimoh Ibrahim Fọlọ́runṣọ́ ọmọ àlè Yorùbá gbogbo pátá tí mo ti ń dárúkọ ẹ̀ látẹ̀ǹkan
ẹ lọ mọ ibi tó ń gbé ní gbogbo state yín bẹ́ẹ̀ ni mo sọ ẹ mọ ibi tó ń gbé ẹ kàn mọ ibi tó ń gbé ibi báyìí ló ń gbé business ẹ̀ lélẹ̀ hòtẹ́ẹ̀lì ẹ̀ lélẹ̀ ibi tó máa ń gbé àwọn aṣẹ́wó wá lélẹ̀ ẹ má bínú fáwọn èdè bẹ́rẹ̀ àwọn ibi tó rà fún yàn kan tó ń pamọ́ lélẹ̀ ẹ mọ gbogbo ẹ̀ ok tá a bá ti jáde fún rally tó bá ti yìnbọn pa wá gbogbo bẹ̀ yẹn àṣemọ́ṣẹ́ fún yín bẹ́ẹ̀ ẹ̀ ní ṣoríire idiot all over the place ó kù díẹ̀ Àbújá ni púpọ̀ nínú yín máa padà máa gbé ẹ̀ nílé wálé mọ́ ṣẹ́yìn lẹ fẹ́ máa ní kí Nàìjíríà máa exist under British rule lórí wa sọ èyí fẹ́ máa gba constituency project bọ́ọ̀ ní Tinubu fún yín lówó kí ló dé tẹ́ ẹ̀ wá distribute owó yẹn fún gbogbo àwọn ọmọ Ondo state ẹ̀rọ àwọn ọmọ Ondo state bọ́ ṣé wọ́n mi báyìí àwọn á tún máa pe diaspora àwọn senator tí mo ti ń dárúkọ látẹ̀ǹkan àti bẹ̀rẹ̀ láti Kwara Kogi Èkìtì Ondolade gbogbo wọn ni Tinubu ti fún ní increments of 1 billion naira lọ́nà fún wọn tó bá tẹ̀ jù bẹ́ẹ̀ lọ́gọ́sẹ̀ mo ní fídíò yẹn lọ́wọ́ bọ̀ mo ti gbọ́ over 1 billion naira plus ló ń gbà as constituency project eléyìí wá ṣẹnu yàmàyàmà olórí burúkú tó ń pèrè ní Jimoh Ibrahim tó ogun máa fẹ́ jẹ́ ẹ̀wẹ̀ ni gbogbo wọn pátá wọ́n bí òun ní 7 years after independence February 24 1967 ló bí ní Ondo state lọ́ọ̀yà dẹ̀ nílé ilé adé ní lọ́ọ̀yà lòun ẹ jẹ́ kí n tún àṣírí ẹ̀ nísìn pé kò ń ṣe lọ́ọ̀yà gidi máa sọ fún wa pé constitution tí Tinubu fi ń rán ìjọba tó ń pè rẹ̀ ní government kò lè ever work. I have one video that backs that before we move away from Ondo state ká tó wá sí Ọ̀ṣun state ẹ̀gbọ́n tí bàbá yìí sọ. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the constitution? If Jimoh Ibrahim Ole, kí ni constitution Nigeria sọ? Ṣé Tinubu lè fi constitution Nigeria fi bá wa tún Ondo state ṣe? Ondo tó lómi tó jẹ́ pé omi tó wà ń bẹ̀ báyìí kò ń ṣe omi máa lọ wẹ̀ o. Omi táwọn ship máa dé bó ṣe ń dé sí Benin Republic. One of the 25 countries in the world tó sọ fáwọn ìpínkọ́ visit Benin Republic wà nínú ẹ̀. Ship ńláńlá máa dé apá àwọn òyìnbó dé àwọn mix àwọn Arabs oríṣiríṣi àwọn èèyàn á kó wọn dé wá lọ́jọ́ bíi 4-5 wá káàkiri mo pàdé wọn ní Kweda nígbà tí mo wá ní last time àwọn òyìnbó tó wá ẹ má bínú ẹ̀yin Áfíríkà kó yín lẹ́rú orí bí Donald Trump bó ṣe tẹ̀sí fún South Africa president. Àwọn eléyìí ò ní sọ̀rọ̀ àwítán ní Jimoh Ibrahim is a lawyer, a politician, a businessman níbo ló ti rí business wọn ṣe. Ẹ bá wa bèrè lọ́wọ́ àwọn ilé ìgbọ̀ngàn ní problem gbogbo wa. Ẹ bá wá sórí program tẹ́ ń bèrè pé kí ló dé táì ti gba Yorùbá nation. Àwọn tó ń tìlé ẹ̀gangan lélẹ́yìí àwọn tó fi jẹ́ ká lọ lélẹ́yìí àwa ní ká jáde fún rally kí a lè sọ kò lù wọ́n ká fi òkò ńláńláńláńláńláńlá ká lọ tọ́jú ẹ̀ pamọ́ àwọn akọni òkò kẹ lọ máa break ẹ̀ lórí àwọn àpáta kẹtọ́ sórí báàgì tó máa gbé dání yẹn jẹ́ káwọn òkò kọ̀ọ̀kan wà nínú ẹ̀ tí ló lè bá sọ̀rọ̀ kó là kó mọ lórí torí ọmọ àlè Yorùbá ni torí ó mọ̀ pé ó lè Nàìjíríà lòun jẹ lọ́wọ́lọ́wọ́ tó sì fi jẹ́ kí Yorùbá dá lọ kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tàbá gba country tí constitution bá sọ pé ó lè contest kó wá contest nílẹ̀ Yorùbá but constitution ló máa kọ́kọ́ sọ fún wa just by bí ṣe sọ fún yín sister mi Councillor Bright ọmọ 22 years old ó di councillor in 7 years ó ti di mayor wọ́n tọwọ́ bọ̀ nídìí wọ́n harassẹ̀ sexually harassẹ̀ níbẹ̀ a gbọ́ pé ẹnìkan tó wà níbẹ̀ ó fọwọ́ tẹ̀ nídìí níbi tó ti ń bá lọ sọ̀rọ̀ lọ́fíìsì àwọn olùṣègbè àwọn ilé ìníṣẹ́ àwọn ọmọ kéékèèké oríṣiríṣi ló ń bá ṣe oríṣiríṣi tó bá dòndò nísìn wọn máa hélẹ̀ bàbá àlàyé ó yá dáwó fún wa mo sọ fún yín pé tó bá kó àgbàdo 100 èèyàn 500 wá ní kẹlọ jà fún nínú 500 èèyàn 200 ti para wọn dànù ẹ̀jẹ̀ á máa ṣàn òun á wà nínú ilé ẹ̀ ní táwọn babaláwo sọ fún kó lọ ṣe nìyẹn ṣáàdàgbàdo 100 máa fún wọn ní 500 o tó tó bá fún wọn nínú 100 yẹn gan o lè mí àtúnjí 5 wọn ò ní jẹ́ kó kárí bomb bastard ẹ jẹ́ ká lọ sọ́ọ̀ṣun state torí àsìkò mo lè ṣe fẹ́ pé àwọn tó ti pè wá kó tó di pa máa end the program yẹn a ti sọ ìlú mélòó kan nísìn a fi wọnú Ọ̀ṣun state dancing senator ìyá máa jó kiri ni let's go to Ọ̀ṣun state and know who is your
ẹlòmíì ò mọ sínétọ̀ ẹ̀ rárá kò mọ̀ nísìn tó ti ń gbọ́rúkọ wọn lọ́ọ́ máa wádìí wọn níbi tó wà àwọn fámìlì wọn lọ mọ̀ wọn dáadáa tí ó ta bá jáde fún rálì tí sínétọ̀ kan bá jáde tó sọ jágbajàgba wàá mọ àwọn tó jẹ́ fámìlì ẹ̀ nínú state ẹ̀ that's all why I'm doing this so wàá lè mọ̀ wọn dáadáa pé ẹ̀yin ni fámìlì sínétọ̀ yẹn ok ẹ jẹ́ ya pè mọ́ra fún rálì kí ogun ya shut up ẹnu wọn owó tó ti jẹ nínú Nàìjíríà kọ́ lọ máa manage pẹ̀lú àwọn fámìlì wọn àwọn ọ̀jẹ́ nínú Nàìjíríà rẹ̀ nídìí Nàìjíríà ilẹ̀ Yorùbá tó wá jẹun kí ló dé táàrí Ọ̀ṣun state àwọn èèyàn tẹ̀ òkè ìkan tẹ̀ ti wà ń bẹ̀ 73 years old o àbójú mi ò ríran dáadáa Francis Adenigba fàdáhùn sí Senator Senate National Assembly Ọ̀ṣun East 73 years old bàbá irọ́ ẹ jẹ́ check dáadáa ìkan wà ń bẹ̀ Olúbuyì Olúwọlé Fádèyí 56 Ọlálérè Kamorudeen Oyèwùnmí 65 no bàbá 73 kí ló ní tí kò fún mi lójú wọn náà mélòó ni sínétọ̀ tó wá látọ̀ṣun state Adélèrè Adéyẹmí orí olówó 69 1 2 3 4 5 kí ló dé tí márùn ló wá láti Ọ̀ṣun state àwọn tí mo kà látẹ̀kọ́ yẹn tó márùn náà ẹ là mí lóye èèyàn wa kí ló dé tí Ọ̀ṣun state ṣe ní 5 senators ẹ mọ̀ kí mi ò mọ politics Nàìjíríà yìí dáadáa kí ló dé táwọn ṣe ní 5 Ọ̀ṣun central Ọ̀ṣun west Ọ̀ṣun east Ọ̀ṣun central Ọ̀ṣun west kí ló dé tán ní 5 ṣé 5 ni àwọn tó kù ní ni I don't think so 5 kan ni mo rí látẹ̀kọ́ náà let me go and back and check àwọn tí mo rí látẹ̀kọ́ bíi mẹ́ta ni kí ló dé tọ̀ṣun ní márùn do anybody know the reason why Ọ̀ṣun state has 5 senators gbogbo àwọn tó kù látẹ̀kọ́ mẹ́ta ni wọ́n yeah I'm right 1 2 3 1 2 3 1 2 3 kí ló dé tí Ọ̀ṣun ní márùn anybody has an idea I don't know but ìkan wà níbẹ̀ tó jẹ́ bàbá 73 years old bó kò fún mi ní picture bàbá yẹn wọ́n bí bàbá yìí ní July 12 1952 member of the totomani Senator Francis bàbá ẹ̀yin náà bẹ́ẹ̀ mo ti rójú ẹ̀ bí ojú òwìwí so ẹ̀yin ò gbọ́ nípa Yorùbá nation sir ṣe rí pé ó dábàá ṣe ń dárúkọ wọn yìí nísìn ṣe rí pé ànímọ̀ ohun tó wà behind pé kí Nàìjíríà kó má kù wọ́n ti rí pẹ̀lú Adeleke náà okay 73 years old ilé àti máa prepare ọmọ ẹ̀kan sílẹ̀ nísìnyí o àti máa nọ́ọ̀sì ọmọ ẹ̀ sílẹ̀ mo mọ̀ bí àwọn èèyàn ti comment lóyún sí ìtorí ilé Yorùbá mo fi máa fọwọ́ kan fóònù let me say àti wo ti Trump lẹ́ẹ̀kan ẹ jẹ́ kí n wá síbí báyìí kí n wo comment section nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí o mo ń bọ̀ ẹ jẹ́ lọ sí comment section backup channel wa YouTube ọ̀gá o àwọn apariwo Yorùbá nation àwọn bàbá yìí wà níbẹ̀ wọ́n dákẹ́ wọ́n wà látòkèrè wọ́n ní Koiki shut up kò ń ṣe 1 billion 2 billion ní o ìyá mi ti wọlé mo kí ẹ ìyá dáadáa bá mi sọ nípa kí ló dé tí Ọ̀ṣun state ní 5 senators mo kí bàbá mi Kúnlé Ṣítà Odùduwà has arrived mo rí ẹ ń bẹ̀ ẹ máa kí military take over o bí military bá take over lẹ́yìn kí bàbá kí tó yà declare lẹ́sẹ̀kẹsẹ̀ ni àfẹ́ military o ọ̀rọ̀ ààrẹ ni bá wa comment níbẹ̀ yẹn so let's move forward but mo ti rí picture bàbá yẹn he's 73 years old wow
bàbá yìí náà máa sọ pé Nigeria will be good, Nigeria will be better one day. bàbá tó ń gba 2 billion lọ́wọ́ Tinubu. Ok, eléyìí ò fún mi ní pictures gbogbo wọn, kí ló dé, kí ẹ fẹ́ kárí picture yín ni, ẹ jẹ́ ká lọ ṣe Google search, àwọn ilé máa take time díẹ̀ o. Ajibola Bashiru 52 years old, wọ́n bí ní 1972. Surajudeen Ajibola Bashiru, a Nigerian lawyer. Máa sọ pé lawyer ni wọ́n. Lawyer rọ o. Criminal lawyers. Every one of them knows that Nigeria is not going to work. Gbogbo yín ni máa gbé picture yín sórí Facebook báyìí nísìn. Àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ rí ojú yín. Ojú yín tẹ máa ń gbé pamọ́ yẹn. Kọ́ ibà yìí nísìn wọ́n jẹ́ ká rójú àwọn ilé. Senator Adelere Adeyemi orí olówó. Jẹ́ kí n lọ wá picture ilé náà jáde. Kí ló dé tí ogun yóò fẹ́ ká rí picture yín? Ok, bàbá yìí ní ok, èyí náà lélẹ̀ yíyà àti rí dádì. Ṣé ẹ̀yin ò gbọ́ pé ilẹ̀ Yorùbá ń jà pé kí ilẹ̀ Yorùbá dúró àbí? Ẹ̀yin ṣọmọ Yorùbá? Ṣọmọ Fúlàní ni yín ni? Gbogbo yín ṣọmọ Fúlàní ni yín? Ẹ̀yin ṣọmọ Yorùbá? Dàbẹ̀ oko Olúbóyè Olúwọlé Fádèyí àròjù ẹ̀ images ilé ní I'm a philanthropist. Ok, pẹ̀lú owó wa náà lè fi ṣe philanthropist. Gbogbo wa dé fìlà a lo glasses dark shaded glasses mo ti lójú ẹ̀. Ọmọ Yorùbá ẹ lọ sórí Koiki Media Facebook ìbẹ̀rẹ̀ sí máa rí gbogbo ojú gbogbo wọn. Ó pọ̀ ẹyọ kan tí mo ojú ẹ̀ wà, ìyẹn ni Ọlálérè Kamarudeen. Kí ló dé tẹ̀ fáwọn obìnrin ní opportunity ní ilẹ̀ Yorùbá? Ẹ lè fáwọn obìnrin ní opportunity nígbà tó gbà pé kẹ́ ti bọ̀bẹ̀ fún wọn. Ó ṣe jọ́kùnrin nìkan ló ń ṣe politics ẹ̀bàtàmàlà tẹ̀ ń ṣe. Yàtọ̀ sí Rẹ̀mí Tinubu, ìyẹn di Lagos mú kó tó di pé ọkọ ẹ̀ di governor. Ok, ojú ẹ̀yin náà lélẹ̀ sáà. Àti rí yín o. Gbogbo wa dagbádá bolẹ̀. Wọ́n máa sọ̀tàn bàbá Awólọ́wọ̀. Àwọn ilé a máa sọ̀tàn bàbá Awólọ́wọ̀ fún wa báyìí o. Ẹ bá jókòó pẹ̀lú wọn níbi tí ẹ ti mọtí. A ní bàbá Awólọ́wọ̀ was a great man. He did very well, but we are also going to do very well for Yoruba people. Irọ́ ni o. Ọgbẹ́ ẹni gógó nìyẹn. Ẹ jẹ́ gbogbo orúkọ wọn jáde. These are the problems of Yoruba land. 5 female, no female at all. A lè run a Yoruba government like that lọ́jọ́ iwájú. So, a kúrò ní Ọ̀ṣun state, ká wá wọnú Ọ̀yọ́ state. Ọ̀yọ́ la fẹ́ wọ̀ nísìn. Ọ̀yọ́ state senators. Let's look for who is who in Ọ̀yọ́ state. Mẹ́ta làwọn. Ìkan tẹ̀ tún jẹ́ Buhari. Ẹni sùúrù, ṣé Buhari ọmọ orúkọ Yorùbá ni Buhari ni? Buhari Abdulfatai. Ilé ìtẹ̀ tí wà ń bẹ̀ láti 2015. Àwọn ilé a máa fowó ra bẹ̀yẹ ni o. Mo fi sọ, I know that. Wọ́n ti fowó bribe everybody. Gbogbo ẹni tó bá máa contest pẹ̀lú wọn, wọ́n á ráwọn tọ́ọ̀gì kọ́ lọ pa wọ́n dànù. Bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe o, nǹkan ṣe nìyẹn o. Ò ní fẹ́ kẹ́ lómi débẹ̀. Ṣé kò tí ì tó láti 2015 tẹ́tí wà lórí oyè yẹn as a senator? Buhari Abdulfatai. Akitunde Eunice yẹn ti wà ń bẹ̀ láti 2019. Ali Sharafadeen Abiodun kò tẹ̀ sí Christian kankan nù wọn. Ọlọ́run bá o. Mẹ́wàá ti ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Ṣẹlẹ̀ ìtẹ́ náà ṣe politics. Ẹ ti ráṣìírí gbogbo yín báyìí. Politics ẹ̀bà, politics ìgbẹ̀gìrì, politics ewédú tẹ̀ ń ṣe, politics tó mú development délẹ̀ Yorùbá for 26 years. Àti fẹ́ débẹ̀, àti ṣe Ọ̀yọ́, oko Ògùn àti Lagos àbí kò ní pẹ́ mọ́. Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari, ṣé kò ṣe Fúlàní làwọn ilé ìṣàbáyé?
Abdul Fatai ó fi Yorùbá name yẹn sáàrin méjì. Ṣé Buhari ni surname ẹ̀ ni? I don't understand. Bọ̀ ẹ jẹ́ lọ ṣe Wikipedia search. Ti kẹrin mẹ́rù káàkiri ilẹ̀ Yorùbá. Wikipedia. Ẹni sùúrù Buhari ni surname ẹ̀. Can somebody explain this to me? Abdul Fatai Omotayo Buhari is a Nigerian politician born in 1965 in Ogbomoso, Oyo State, Nigeria, who has served as a senator representing Oyo North Senatorial District since 2015. He pursued business administrator at University of Ilorin, earned a Bachelor of Science degree in 1985. He then furthered his education to Ahmadu Bello University, Zaria, where he graduated with a Master's in Business Administration in 1993. Nígbà tí MKO náà fi ṣe MKO Isawamano MKO Fúlàní Pánkó dànù ni kọ́lọ̀ fọ́nrún kẹ́ wọ́n Yankee ẹ̀ dànù ni wọ́n fún ní tíìmù. Condoleezza Rice náà wò mọ̀ kankan nípa ẹ̀ o. Mo tẹ̀ ń wò lórí Twitter láìpẹ́ níjọ́ ànákọ́ nàbí ìjẹta bọ́ mo follow story yẹn. Condoleezza Rice bó ṣe ń gbé ayé tó dùn nísìn. Gbà tó wá ó MKO bàbá ẹ ti mu tí tó ti pẹ́ ó ní bẹ́ẹ̀ ni èmi mọ̀ mékèlè yẹ ọkọ̀ agbétì wa ṣé ẹ̀yin lẹ gbé wá mo fẹ́ tí tábàtà pò Amẹ́ríkà láti gbélé wa inú ẹ́mbásì wa láti ṣe MKO ẹ̀yẹ́ kèmí kọ́kọ́ mu tèmi náà ìgbà lọ́mọ ní kólúkálukú má mu tí mọ́ pẹ̀lú àtàwà dẹ̀ London àwọn akọ̀bọ̀ rẹ̀ sí mu tí oríṣiríṣi ni lọ́ba tẹ̀ tí fún Condoleezza Rice ó kọ́kọ́ mu díẹ̀ ń bẹ̀ nígbà tó bá gbé síta bí ọlábà ìwọ́ switch nọ́ọ̀bù yẹn ni ọ̀pádànù ni. MKO will have still been alive if nothing has gone wrong with his kódà bó bá ní health challenge a lè bá manager ó lówó lọ́wọ́ Fúlàní pa ẹ wá ní wọlé pa Tinubu ta ló sọ fún yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá yìí. Ṣé fámìlì Buhari ni máa yìí ṣé ó tọmọ Buhari báwo ni orúkọ Buhari ṣe jẹ́ ọmọ Yorùbá? I'm confused. I don't know. Bí a tẹ bá pè wọlé tá a bá ti parí Ọ̀yọ́ àti Lagos àti Ogun State. Bí a tẹ bá pè wọlé, ẹ máa take note, ẹ máa kọ sílẹ̀. Abdul Fatai Buhari ṣé ó relate mọ́ the former president Buhari because a mọ̀ bí tí ìran Buhari ti wá ìran Fúlàní ni. I don't know. I'm confused. I'm asking question. Ó dẹ̀ ti wà níbẹ̀ láti 2015. Wọ́n náà dẹ̀ gba Tinubu débẹ̀ ní sí wọn ní Tinubu bẹ̀rẹ̀ sí fún gbogbo wọn ní more money. 2 billion ní Tinubu kó fún wọn constituency project. You can see why they can override and stamp on us. Tí gbogbo ọ̀bájọ́ dìde tán. Tàbá sọ ìkíní ìdí eré because a ti sọ Yorùbá nation ìdí eré. Àwọn kan ò fẹ́ kí Yorùbá kó lọ. Àwọn kan fẹ́ kó lọ àmọ́ wọ́n fẹ́ follow ìlànà tí bàbá Akíntóyè gbé kalẹ̀. Wọ́n like bàbá yẹn rárá. Wọ́n ló ti slow jù. Kò ṣe gbogbo ẹ̀ bó ṣe jẹ́ kó ṣe. So for that reason, they're not going to follow him. But àwọn ìtí ìsọ̀nà wo ni wọ́n fẹ́ fi fún ní Yorùbá country. Bàbá Akíntóyè ní a máa jáde fún rally o. Àwọn kan béèrè pé ṣé rally la máa fi gba Yorùbá nation. Àwọn tó ń ṣe politician yìí ṣé wọ́n lè sọ ní tọkàntọkàn pé látijọ́ táwọn ti ń ṣe senator gbogbo wọn tí mo ti dárúkọ. Is it a genuine vote? Àbí wọ́ra? Sure. I don't know. I'm asking again. Abdul Fatai Buhari, one of your senators representing you in Oyo State. Akintunde Eunice Abiodun, a máa gbé gbogbo ojú wọn síta just like we've done with others. Kò sẹ́ni tá a máa gbójú ẹ̀ tí a gbójú ẹ̀ síta. Gbogbo yín pátá ojú yín ó gbọ́dọ̀ wà lórí social media. So ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé ojú ẹ̀ lọ sí Ọ̀yọ́ láwà nísìn.
àbí yẹ Ọ̀yọ́, so a ní láti bẹ̀rẹ̀ sí fojú ń sí káwọn èèyàn lè mọ̀ yín. So ẹlòmíì ò mọ̀ yín ni, ẹ má bínú, wọn ò mọ̀ yín, so mo fẹ́ kọ́ mọ̀ yín pé ẹ̀yin lẹ́ ń represent wọn tẹ́ ẹ fẹ́ Yorùbá nation. tó tẹ́ bá fẹ́ Yorùbá nation ni ẹ ti gbégbèsè ní Senate láti bá wa sọ pé ṣáwọn ilé làwọn lọ bá tọ́ máa ní go and meet your senator, go and ṣáwọn ilé máa dá yín lóhùn. I'm sure you know they're not going to answer you. And this is the reason why. I think Buhari is just a Muslim name. Each state has 3 senators. But kí ló dé tí Ọ̀ṣun state ní 5? Dá mi lóhùn. Your sister mi yẹn kúrò àti sọ̀rọ̀ kúrò lọ́dọ̀ Councillor Bright, the new mayor of the borough of Dagenham and Dagenham. Very lovely sister. Màá wá interview tí mo ṣe pẹ̀lú ẹ̀. Bí àtàwọn èèyàn bá ti ń pè, màmá ní time láti ṣe yẹn. So ẹ jẹ́ kí n wrap up quickly. Ẹ jẹ́ ká lọ sí Sharafadeen Abiodun, a senator representing Oyo, serving his first term. Now let's go to Ogun State. Wọ́n ní Buhari is just a Muslim name. Okay, tẹ́ bá sọ bẹ́ẹ̀, ìtẹ́ bá ti sọ náà ni mo gbàgbọ́. But ṣé Buhari náà ti tó pa wá ní 8 years? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? So let's come to Ogun State. Ó wá kù Lagos, ilé owó. Ogun State, bí tẹ̀ mọ́ gbogbo wọn, òrèlé ẹlẹ́nu ṣubúlú tó pè rẹ̀ ní Daniel Justice Olugbenga, the former governor of Ogun State. Ẹ ṣàmọ́ dáadáa, òun ni ìkan náà sínétọ̀ yín. Arákùnrin kan tó wà ń bẹ̀, criminal nìyẹn o, ìyẹn máa ń sá káàkiri báyìí ni, kò ń dúró sójú kan, máa fún lórúkọ ẹ̀ nísìn, wọ́n máa ń pè ní òun náà fi di governor. Sórí ìwọ tó ń wò mí, tó ò bá jẹ́ ká tètè gba Yorùbá nation, tẹ́lẹ̀ ìbá di governor mọ́ yín lọ́wọ́, sórí olè tó jà ní Àlímọ̀ṣọ́ nígbà tó di senator, ó wá ti rí pé ọ̀nà fẹ́ dímọ̀ òun níbẹ̀, ó wá sáré padà sí Ogun State pé ọmọ Ogun State ni mí, ẹ gbà mí wọlé, torí ó fẹ́ prepare ara ẹ̀ fún 2027 ni o, torí Dàpọ̀ Abíọ́dún ti ṣe tọ́nà eléyìí, Dàpọ̀ Abíọ́dún ti ṣe tọ́nà eléyìí, tí Tinubu sọ pé léyìí ṣé léyìí ti gọ́vnà tí kò bá ń ṣe mi, bàbá wọn ló sọ bẹ́ẹ̀ kò ń ṣe mi o, wọ́n ń pè ní Solomon Ọlámilékan Yayi, gbogbo wọn pátá criminal ní gbogbo wọn látòkèdè ilẹ̀ báyìí kẹ́ni kankan fúnlẹ̀ o, gbogbo wọn lọ ní àwọn thugs lọ́wọ́ tó kò bọ́n fún bọ́ ṣe wà yẹn. So tá a bá jáde fún rally, àwọn tó máa attack ilé léyìí, just so that you know. Ó sì kọ́ ẹyọ kan nú wọn tó ń pè ní Salisu Shiwaibu Afolabi, ká tó wá lọ sí Lagos State. Don't be deceived, these are the politicians that wọ́n ní ká lọ bá. Kóìkì ẹ lọ bá àwọn senator yìí kẹ́ sọ fún wọn pé fẹ́ gba Yorùbá nation. Àwọn tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, they are part of them. Ó lè ní gbogbo wọn. Criminals àti Gbénga Daniel àti Yayi o, Yayi gbogbo wọn. Kò sí kankan tó lè fẹ́ anybody ṣe. Ẹ má kẹ́ bẹ̀rù, ẹ má bẹ̀rù wọn. Tí gbogbo bá jáde tán, ta dì má. Àwọn kọ́ lọ ní ilẹ̀ Yorùbá, ṣé okay àwọn tí mò ń dárúkọ látẹ̀kọ̀ ṣáwọn lọ ní ilẹ̀ Yorùbá ni? Yes, tó bá endorse Yorùbá nation nísìn, tó fún wa ní support, ó fi rọrùn ní fún Bàbá Akíntóyè àti gbogbo wa. But the fact that they are not going to endorse and support it, we must prepare that they will challenge you. So let's go and multi-post àwọn Owaku Lagos State. Senator Gbénga Daniel, ó ti ṣe governor rí. He began his term as June 13, 2024, succeeding Ramoni Olamilekan Mustapha. Gbénga Daniel served as the governor of Ogun State from 20. Ṣé wọ́n mọ̀ tó máa ń ṣe ni pé nígbà tó ń di governor, á náà wọn kàn dìbò fóun bí àṣà Dàpọ̀ Abíọ́dún àti Ìbùkúnlé Amósùn. Ṣé mo parọ́ ẹ̀yin tẹ́ wà lógún State? Wọ́n á nítorí pé wọ́n dìbò fáwọn, wọ́n á dẹ̀ fìyà jẹ wọ́n títí tó máa fi ṣe tán ní tẹ́lẹ̀ wọn. We don't want that kind of politics in Yoruba land.
That is not the politics that brings everybody together. Amosun ṣe bẹ́ẹ̀ tó fi lọ, Dàpọ̀ Abíọ́dún náà ṣe lọ́wọ́lọ́wọ́, Gbénga. Wọ́n máa nísìn wọ́n máa ní Yáyì ló kàn ní àdúgbò kan àwọn èèyàn tí jẹ́ ó dàpọ̀ àwọn yé wa àbí wọ́n máa parọ́ fúnra yín. Kò sí development kankan ní gbogbo bẹ̀yẹn látòkè délẹ̀. Criminals wọ́n bí Gbénga Daniel ní 1956 ṣé kò tí gbádùn ayé tó. Gbogbo wọn lọ jẹ lábẹ́ bàbá Awólọ́wọ̀ o. Gbogbo wọn yìí pátá because ẹni tó bí ní 1956 4 years before independence àti run ní Yorùbá government under Western region. Olè ní gbogbo wọn lẹ́yìn nísìn àpèrè ní Christian background attend Baptist Boys High School. Baptist Boys High School yẹn kò jìnnà sábẹ́kúta grammar school. Ọmọ Abẹ́òkúta náà ní gbogbo wa one bastard kò sí nǹkan tó lè ṣe fún gbogbo wa. Àwọn kọ́ lọ nílẹ̀ lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀ níbẹ̀ la gbé bí mi o níbẹ̀ àṣẹkẹ̀ ráwà tògùn state àbáyín fantó tán lẹ̀ táwọn state tó kú bá náwọn fa wàhálà lógùn state yẹn àmúra yín sílẹ̀ àmúra yín sílẹ̀ dáadáa mo dẹ̀ mọ̀ pé àwọn state tó kù náà wọ́n múra sílẹ̀ bọ̀ nínú Ògùn state yẹn ìyàtẹ̀ fi gbogbo àwọn ọmọ yẹn jẹ wọ́n múra sílẹ̀ dè tó bá jáde fúnra lè ṣẹ́rí gbogbo àwọn ọmọ kọ́ọ̀tẹ́ kó bọ̀ fún yẹn ẹni kọ́ wá àtàkì wa àwọn ọmọ kọ́ọ̀tì yẹn ò ní ṣe bẹ́ẹ̀ torí ọmọ dáadáa ni wọ́n gbọ́dọ̀ àtàkì ọmọ Yorùbá gbogbo yín pátá gbogbo àwọn tí mo ti dárúkọ yẹn ẹ lọ mọlé wọn dáadáa ẹ lọ mọ bí tó ń gbé àwọn èèyàn ní Kóìkì má gbọ́ ẹni tẹ́ ń sọ pé Muslim ni o ọmọ Fúlàní ni o ẹ mọ̀ pé táyì kan bá sọ lèmi mo ṣe ní kọ́mẹ́ǹtì nísìn ni Kóìkì má bìlíìfù ẹni tó pé rẹ̀ ní Buhari yẹn ọmọ Fúlàní paraku ni o àtọ̀ ẹ̀ Fúlàní ni ẹni tó bí àtọ̀ tó bí Fúlàní ni ó lè jẹ́ máa mẹ́ẹ̀ ní Yorùbá just like àwọn Sàràkí ṣé mọ̀ pé bàbá Sàràkí Málì ló ti wá òmù ṣòro pé Sàràkí máa sọ bẹ́ẹ̀ fún ẹni màmá ẹ̀ lọ́mọ Yorùbá they are all criminals ṣorí reason tá a ṣe sọ fún ẹ pé ìjà yìí kò ń ṣorí social media kò ń ṣorí Twitter kò ń ṣorí Twitter space kò ń ṣorí YouTube because ẹ̀yin ti sọ́ déré èmi ò lè sọ́ déré ó kù state kan ẹni tó ń pè mí thank you Jesus kí ló dé tó ń pè mí let's mobilize more so that we can free from the shackles and the bondage of the British Empire country tó ń pè ní Nàìjíríà ìlú òfò ìlú tó ti bà yá àwọn èèyàn jẹ́ ìyẹn ni wọ́n fi máa pọ́nlé ẹ má bínú mọ́ ní láti gbé kọ́ọ̀lù Timothy thank you Jesus wọn pé iṣẹ́ oríṣiríṣi ló ń lọ lábẹ́lẹ̀ so wọ́n ní Kóìkì ọmọ Fúlàní ni bàbá yẹn jàre má yẹ kẹ́ni kankan sọ fẹ́ pé Muslim name ni ìgbò Muslim làwa náà èmi ò ṣe máa jẹ́ Buhari èmi ò ṣe máa jẹ́ Buhari tí mo ṣe ń jẹ́ Kóìkì ẹ̀yẹ kan máa níbo la gbólé bàbá ẹ̀ èmi máa gbólé bàbá tèmi mo wà lórí program kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀ kíákíá all right èmi máa gbólé bàbá mi ṣé wọ́n máa gbólé bàbá tiẹ̀ ṣé àwọn èèyàn máa gbólé bàbá tí wọ́n dey play anyway ta ló tún wà nù wọn bẹ́ẹ̀ Salisu Shuaibu ọ̀sọ́dún tó délé ok àmọ́ èjẹ̀ Adémọ́lá Yáyì àwọn ilé ti pẹ́ sínú politics gbogbo ayé ẹ̀ bó ṣe wà yìí nísìnyí ó fẹ́ di governor but a bá tolerate fún ni èyàn ará Ògùn state bó ṣe wà yìí ojú ẹ̀ kòrókòró yìí mo ti délé ẹ̀rí mọ̀ bá pẹ̀lú brother mi kan ní Ìkẹjà ní 2018 tí mo lọ Nàìjíríà kan wọ́n ní fún ẹni £1 bó ṣe wà yìí ẹni tó súnmọ́ dáadáa pẹ́kípẹ́kí máa ń wẹ̀ ìdẹ̀wà nílé tẹ máa ń ní ń fọ́lọ̀ àwọn olóṣèlú yìí máa kàn rẹ́rìn nígbà mi ti bá ń wò yìí pé àwọn ilé yìí ò ní kankan kàkà kọ́ fún yín nìkan máa gbẹ̀jẹ̀ yín ni. He has a very big house in Ikeja àbáníjọ́ ta lọ brother mi yẹn wà ní politics dáadáa olóṣèlú ni
Our John, I think it was about time for official election 2019. Timololi. Yeah, when Molo I lost other Yayi. She want to hear when. Yeah, 2019. She's 17. No, official election. 18. Mo wá lé ní 2018. Mo tó wá ṣe padà wá lé fún 2019 election. Ṣé rántí pé Buhari ó cancel election yẹn? Kó tó extend. Gbogbo àwọn tẹ́yìn pọ́n lé kò sápọ́nlé kankan lára wọn. Ìyá yìí tẹ́ ẹ̀ sọ yìí. Ẹ̀wọ̀n kò tó bá yẹ pé àpọ́nlé wà lára ẹ̀ máa sọ fún yín mo ní parọ́ mọ́ because àbúrò mi yẹn mo ní dárúkọ ẹ̀ olóṣèlú gidi ni mo lè tell from pé ẹ mọ̀ tí bá náà àbúrò mi ọba kan mi ni mo sọ olóṣèlú gidi ni wọ́n ní orí kan tó fi ṣe nígbà tí wọ́n máa mú woman tó jẹ́ governor yín deputy governor ẹ mọ̀ bí àbá bẹ́ẹ̀ ló kú ni o bí àmà mẹ́ẹ̀ ló kú ni wọ́n ń ṣe 7 days yẹn a lọ síbẹ̀ ibẹ̀ lọ ti ń sọ fún pé òun ló máa nominate ìyẹn woman tó jẹ́ deputy governor nísìn of Ogun State láti bẹ̀rẹ̀ lọ ti fún ní phone call yẹn pé you are going to be the one to be ẹmọ criminal bó ṣe máa ń sọ̀rọ̀ mo kàn máa ń wo gbogbo wọn báyìí ni politics kọ́lẹ̀ máa ń sọ fún àbúrò mi yẹn politics kọ́lẹ̀ ń ṣe yìí ìyẹn dẹ̀ máa wá London dáadáa politics àdẹ́gbọ́n kí la máa ṣe sí you can't beat them you join them politics kọ́lẹ̀ lè tẹ̀ ń ṣe yìí so I rẹ̀ ti bẹ̀rẹ̀ Yorùbá nation so I know them so o lè máa ṣẹlẹ̀ sọ́lọ́ ìyá yìí fẹ́ mi kò lè fún ẹ ní 5 million naira bó ṣe wà yẹn agbẹ̀jẹ̀ lára ẹ̀ ẹni mi ni mo sọ bẹ́ẹ̀ ṣèbí kíní ṣe ìbí ẹlọgbọ́n Máyégún general àbúrò mi náà lè máa wà in good terms mo bá jà Máyégún tó wà Scotland ó mọ̀ wọ́n bẹ́ẹ̀ ní mọ̀ owó ẹ̀rọ kó ń ṣe politics díẹ̀ lógún state kó náà tó má jẹ́ kẹ́ni kankan fún ẹ pé èèyàn ṣeré wá London èèyàn máa ń jápa ní o ìyẹ́ ẹ̀ tó olúkálukú jápa ló yàtọ̀tọ̀ ìyẹ́ ẹ̀ tèmi jápa ó yàtọ̀ sí ìyẹ́ ẹ̀ tí Máyégún general Máyégún kan náà tó wà Scotland yẹn òun mọ̀ wọ́n dáadáa èyí tó kú yẹn tó ṣe cocaine olórí burúkú tó àkútúkú ẹ̀ lọ́rùn kí lórúkọ ẹ̀ mama fún mi lórúkọ ẹ̀ Kàṣámù Búrújì Kàṣámù ó máa súnú pósí kó tó fún ẹ lówó wèrè ṣe irú politics ẹ̀ la máa bá yín ṣe àwọn diaspora bẹ́ẹ̀ bá tẹ̀fẹ́ ṣe politics yẹn ṣé mi lè lọ súnú pósí torí mo fẹ́ gbowó lọ́wọ́ wọn ṣé mo lè lọ súnú pósí you all know this now ẹ lọ gbọ́ Máyégún ẹ lọ wọ àwọn program ẹ̀kọ́ tó ti ṣe sẹ́yìn mò ń wọ mọ́ nísìn nígbà tó ti bú bàbá Akíntóyè tó ti disrespect Ìgbòho mo ti fa ayé síbẹ̀ mo dẹ̀ sọ fún bàbá tó bá bẹ́ẹ̀ dá kó bú Ìgbòho again máa jáde fún mo ní sọpọ́ ọmọ Ògùn State kan náà ni wá máa bú débi pé òun ò lè wálé nísìn bẹ́ẹ̀ mi ṣe wálé òun ò lè wálé wọ́n wọ̀ òun náà ìyàtọ̀ kan ni pé òun ò support Yorùbá nation tọkàntọkàn ni ṣekúṣẹyẹ ni gbogbo ẹni wọn fi sọ ẹ̀rẹ́ mi mo sọ bẹ́ẹ̀ ṣekúṣẹyẹ ni ẹni tó bá ń ṣe Yorùbá nation jẹ́ kọ́mọ̀ kó ń ṣe Yorùbá nation dáadáa kò dúró straight gbogbo analysis òfò tó ń ṣe pẹ̀lú Nàìjíríà kí ni ẹ̀ máa mú jáde kí ni ẹ̀ fẹ́ mú jáde à ń ṣe analysis Nàìjíríà kí ni ẹ̀ fẹ́ mú jáde a ní kó encourage àwọn youth ìwọ ti gbádùn ayé nísìnyí o ti ń gbé ní Scotland o ti bímọ ti níyàwó bí èmi náà ṣe bímọ bí mo níyàwó lọ́hùn kò ń ṣe pé kó máa sọ fáwọn ọmọ Yorùbá àti Nàìjíríà pé Nàìjíríà is this kò máa ṣe analysis jágbajàgba lójoojúmọ́ ìyẹn la fi jẹ a ní ká fọ́ gbogbo ẹ̀ mọ́lẹ̀ tó bá fẹ́ dogun kó dogun tó bá fẹ́ dìjà kó dìjà ẹni máa kú ló máa pẹ́ ní máa yè Scotland tóun náà ń gbé wọ́n ja ogun ní tó fi lè lọ gbé níbẹ̀ òun ò fi sọ yẹn but ó mọ̀ wọn ṣẹ́tẹ̀ lóhùn tẹ̀ tí wàá mọ politics yèmí lọ ẹ̀mọ̀ pé èmi ti kúrò lé ní 1998 ó lè bí ní mímọ́ politician kankan wọ̀ bíbá bẹ́ẹ̀ dá kó sọ pé Kóìkì ọmọ olóṣèlú ni àbọ̀ ń ṣe èrè mọ̀ sí mi dẹ́ ti ní kí máa ṣe pé ìyá mi dẹ́wà lórí program idiot all over the place ẹ lè ever bí ní mímọ́ pé èmi àti olóṣèlú àjọ wà 1-on-1 5 and 6 ìyẹn ló ṣe máa ń wò mí látòkèrè pé what the hell is this young boy tó ń pariwo lórí social media tó ń bá àwọn báyìí kò ní don't bastard èmi ti kúrò lé ní September ni mo kúrò lé ní 1998 nígbà ó lọ ṣe election what was the first election in 1999 so báwo ló ṣe fẹ́ pin mi mọ́ pé mo bá ń ṣe òṣèlú òfò tẹ́ ń ṣe ọpá ń ṣe election
láti 1999 táwa ti sá lọ ní 1998 kí ni ìyàtọ̀ yín ṣẹ̀bẹ̀ ṣe ń tọrọ owó lọ́wọ́ diaspora náà ni tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá gbé yín pẹ̀lú òṣèlú òfò tẹ́ ń ṣe yẹn ni kò jẹ́ kẹ́ máa tọrọ owó lọ́wọ́ diaspora náà ẹ fi wá sílẹ̀ à ń nùgbẹ̀ yes ó tẹ́ wa lọ́rùn à ń wa uber ó tẹ́ wa lọ́rùn kitchen porter ó tẹ́ mi lọ́rùn mo sọ fún àwọn back-end team mi wọ́n ní kí ìjọ kan mo lọ sí kitchen wọ́n ní kí n kàn mú iṣu tó ń sè lórí náà kí n mú ọmọ rí ẹ̀ kí n dìímú kí n mú sílẹ̀ mo ní náà mo ní máa faṣọ mu ni ó ní kò gbóná mo ní kitchen lèmi ti ṣiṣẹ́ kitchen ni mo ti ṣiṣẹ́ for 10 years tí chef tó bá ń gbé pọ́ọ̀tì bọ̀ a máa sọ fún ẹ pé pọ́ọ̀tì yìí gbóná o máa fọwọ́ kan tó bá fọwọ́ kan á jó ẹ o àwọn ní ẹ pọ́ọ̀tì yẹn ò gbóná mo ní no risk a máa analyze the risk labroad ni we don't joke nínú ilé báyìí nísìnyí máa kọ́ máa wò nígbà míì báyìí máa wo risk ṣé bọ́ ṣe kọ́lé ìṣòdà báyìí mo ní wà látà ṣe mọ̀ pé wà látà ó rìnrìn àjò kan láìpẹ́ mo fi go too much into details wọ́n ra first class ticket fún pé kó máa padà bọ̀ because wọ́n ṣe auditing lọ́wọ́ níbi tó ti ṣiṣẹ́ wọ́n jẹ́ kó parí ọdún díẹ̀ wọ́n ra first class one way ticket fún kó máa padà bọ̀ mo ní sọ ìlú tó lọ for security reason ó ti padà sí London wọ́n jẹ́ kó parí ọdún díẹ̀ because wọ́n mọ important ẹ̀ tí wà látà bá dúró báyìí á sọ fún yín pé ilé ẹ̀ gbọ́dọ̀ dáwó ni àìmọye ilé tó ń pa yín ilé ò pa àbúrò kọ́lọ̀mbà àfọ̀rúnkẹ́ àbúrò ìyàwó ànúkà mo sì bá wọn sọ̀rọ̀ tó ń jẹ pọ̀mọ́ aláta tó ń dúró fúnra lì àwọn èèyàn dúró pé bí bàbá lu aago ni wá jáde ní gbogbo Agége wá jáde ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀ tó bá bí bàbá bẹ́ẹ̀ rà kó cross wa pé ìdí kílẹ̀ ṣe jáde fún fúnra lì fún ẹ̀mú tó máa ṣẹlẹ̀ sí mo pè wọ́n níjẹta mo ní ẹ̀yin bọ́ ìṣẹ́ ń gbádùn pọ̀mọ́ aláta lẹ̀ ń jẹ yìí wọ́n ní mo náà ẹjẹ́ fún yín lówó kékeré mo fún wọn 10,000 mo ní kọ́ tó fi ra pọ̀mọ́ aláta sí wàá rò pé rí là ń ṣe mo ní yáàyì gbogbo wọn olè ní wọn mò ń bọ̀ lẹ́kọ̀ọ́ Èkó la máa fi parí ẹ̀ Èkó lé criminals wọ́n kò lè fún ẹ ní 5 million naira kó má gbà kankan lọ́wọ́ ẹ̀ ó gbọ́dọ̀ gbẹ̀jẹ̀ lára ẹ̀ òfin máa fún 5 million obìnrin kan tó máa fún ní 5 million gan ó gbọ́dọ̀ fẹ̀yìn ẹ̀ lílẹ̀ they are criminals wọ́n ní Tinubu wá fún gbogbo yín ní 2 billion ẹ wá fowó yẹn tọ́jú ọmọ Yorùbá ẹ fi ń tọ́jú ara yín mo think a comment wọ́n ní Mayegun is one of Nigeria doing content and winning Igbo's heart bẹ́ẹ̀ ni àwọn tó náwó fún nìyẹn mo kí bàbá mi Akin before Kashamu gave those Baba cars in Ogun State Ìjẹ̀bú-Igbó wọn náà gbọ́dọ̀ ṣe wọ́n gbọ́dọ̀ oath àbí ọmọ búra àbáyé àwọn kan ní ààrẹ ti búra pẹ̀lú Ìgbòho ní ẹ̀yẹ ọmọ Ìgbòho yìí ṣé ẹ̀yìn ọ̀dẹ̀ kí la fẹ́ búra pẹ̀lú Ìgbòho fún a ní láti búra because honesty ni Ìgbòho gbé Yorùbá nation dání honesty ni bàbá Kítóyè gbé dání àwa náà dẹ̀ ṣe kí ni a gbọ́dọ̀ tẹ̀lé wọn with honesty yàtọ̀ sáwọn àwọn ṣekúṣẹyẹ òrojú wọn bọ́ ṣe ń wò mí gbogbo wọn ló ń lo fake account àwọn bomb bastard wọ́n wà lórí ètò báyìí àbí òsì lórí ètò la tv ẹ mọ́lẹ̀ tó bá tínú bá ń bí ẹ̀ jùkan mọ́ tv ẹ bí ṣe sọ̀rọ̀ sí ẹyẹn kíyàwó ẹ̀ gbá ìtí ẹ̀ mọ́nu lé ọkọ̀ ẹ̀ gbá ìtí ẹ̀ mọ́nu lé pé kí ló dé ìbọn tí ní kò máa wò Kóìkì mọ́ fi sílẹ̀ ọmọ Ìgbòho ni kò ní tẹ̀lé onítì rí àwọn bomb bastard èmi á tẹ̀lé onítì ẹni délẹ̀ lérí bomb bastard àwa la máa kó yín délẹ̀ lérí àzé Ṣakiru àwọn ọmọ àlè ọwọ́ àbáyé wọ́n wò mí báyìí wọ́n fi fake account ẹlòmíì wò mí ìbárẹ̀wà ló ń gbọ́ mi nísìn sísà mi dáadáa ni àwọn tó ń gbọ́ mi àwọn kan báyìí nísìn wọ́n ń gbọ́ mi báyìí lórí Twitter báyìí nísìn anonymous ni o wọ́n wà bẹ́ẹ̀ wọ́n ń gbọ́ mi báyìí ó fẹ́ kí n mọ̀ pé àwọn ń gbọ́ mi ṣé mo bá yín jà ní a ní ká tẹ̀lé ẹni tó mọ̀nà ẹni tí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ mo ti sọ ilé ní 4 years ago mo ní Ìgbòho ní kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀ tó bá bíbà anybody dá tí Ìgbòho bá délé kẹ àtàkẹ́ ikú fẹ́ pa anybody kò lóhun bọ̀ ń lé o tí ó kẹ má tún lọ kóòtù mi ní sí pé Ìgbòho ń bọ̀ ń lé o bọ̀ tó bá dásìkò tó fẹ́ wá lé ilé bá bọ̀ kí ń bọmọ lẹ́rù ẹjọ́ ẹ̀dánà dé gbọ́nbọ́ fẹ́ wọnú ilé ẹ̀ kí sí ẹ̀dánà dé káwọn àwọn alálẹ̀ igi àdìdí a máa nà yín lẹ́gbà ìnímọ̀ tó nà yín lẹ́gbà gbogbo tó ń bẹ nílẹ̀ òkúta máa sọ̀kò lù yín ẹ̀ nímọ̀ tó kúta yín ti ń bọ̀ ẹ̀yin ìka ọ̀bàyé jẹ́ gbogbo ẹ̀yin senators ẹ̀yin senator ó lè torí Ìgbòho náà ò ṣe pẹ̀lú yín mọ́ ó ní kí ló dé ó ní ẹ̀yin nìkan lẹ fẹ́ máa gbádùn ẹ̀yin nìkan lẹ fẹ́ máa jẹ́ yànmù tọ̀ìtọ̀ì ẹlòmíì ní sọ ti mu mílíkì ní sọ lọ́dún mọ́jọ́ tó ti mu mílíkì gbẹ̀yìn
èèyàn mọ mílíkì báyìí ó ti mú gbẹ̀yìn àwọn dẹ̀ mú gbogbo ọlọ́gbádùn nígbà bàbá ó lọ́wọ́ regional government àwọn ìka criminals all over the place gbogbo àwọn senator yẹn without anybody telling me anything they are all criminals born bastard ó lè ní gbogbo yín àwọn apariwo Yorùbá nation ṣẹlẹ́yìn ti house ẹ mọ̀ pé state lẹ́yìn wà àjọ máa face ara wa ni ṣẹlẹ́yìn ti house yẹn àwọn àjọ máa face ṣẹlẹ́ àwọn ilé tí mo dárúkọ yẹn mọ̀ pé Àbújá làwọn wà àwọn yẹn máa lock sínú Àbújá nítorí wọn nílé wálé bọ̀yìn ti house yẹn house of assembly no problem gbogbo yín pátá la mọ́ra wa àwa mọ́ra máa ríra wa o àríra wa o gbogbo àwọn ọmọ yẹn sọ fún mi pé Kóìkì gbogbo wọn làwa mọ̀ mọ́lẹ́ mi ò ní láti mọ̀ wọ́n tẹ́yìn bá ti mọ̀ wọ́n àwọn olè Bùrújí Kàṣámù olè akútúkú ẹ̀ lọ́rùn Máyégún ló mọ̀ wọ́n dáadáa criminals bẹ́ẹ̀ nìyá mi gbogbo àwọn senator wọ́n ní Tinubu fún ní 2 billion tó bá yẹ lóòtítọ́ lẹ́yìn wá ń ṣe fúnlẹ̀ Yorùbá ẹ̀yin ò ṣe ná gbogbo 2 billion yẹn fúnlẹ̀ Yorùbá ṣebí state ilẹ̀ gbà fún kí ló dé tẹ́ tó ń yọ díẹ̀ sápò thieves mo lè gbé kọ́ọ̀lì aláyé ọ̀rọ̀ ìmọ̀ pẹ̀ oríta ẹ jẹ́ ká wá padà lọ sí ta ló tún kù bẹ́ẹ̀ a ti sọ yáyé okay now Lagos mo tẹ̀ wo ọ̀rẹ́ mi àtàtà èyí máa ń pè ní Balógun Èkó ó ṣèdè Èkó lè mímọ̀ sí ẹ̀yin lè máa ń pè ní Balógun Èkó mo ti mọ̀ nísìn kò ń sọ̀rọ̀ 15 years bọ́ mo ní sọ bí tèmi àti ẹ̀ ti mọ́ra fún yín mẹ́tẹ́mọ̀ ẹbẹ́ mọ́ Balógun Èkó tó máa ń gbé picture Tinubu báyìí agbé Sanwó-Olú báyìí àwa dúró òun máa ń dúró ṣe program lẹ́mọ̀ àwọn máa ń dúró àwa mi ò lè dúró ṣe program èmi máa jókòó ni Adéyínká grandson ló náà wà tá máa ń jókòó yàwá ní Libra àwọn táwọn máa ń dúró ní conservative àbíkú ọ̀rẹ́ mi dáadáa ni ìjọ tí mo pàdé ẹ̀ ní British Nigerian High Commission off the camera ó ní ó lè mi ò lè ṣe tí wọ́n ṣe yẹn o Lagos tí mo rán bá fa wàhálà yẹn ni kí n máa bá fa wàhálà wọn lè ṣe gbogbo wàhálà tí wọ́n ṣe yẹn Nàìjíríà ni wọ́n bá fa wàhálà but Lagos yẹn máa bá wọn fa wàhálà Òṣòdì Èkó tí bá pè ní I haven't spoken to him since how many years now o máa ń pàdé àwọn fídíò ẹ̀ kankan tó ń ṣe recently ọmọ ń sẹ́ndẹ̀ sí mi ọ̀rẹ́ mi dáadáa ó ń tẹ̀ sí wọn lójú lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ tó tún ṣẹlẹ̀ ṣe bó ti tẹ̀lé Tinubu lọ́nà ó dẹ̀ náà òun right Kóìkì ó náà òun lè support Àtíkù òun lè support Peter Obi so òun prefer kóun support Tinubu even though gbogbo tó ń sọ fún Tinubu ó náà òun ní yọ fídíò yẹn kúrò lórí Instagram òun àti YouTube òun which is true kódà àgbà kan tẹ̀ fún gbogbo wa ní strike ní bá pè ó ní ibi wọn náà lọ ní ká máa lo fídíò ẹ̀ kí ló tó wá dé mo fi fídíò ẹ̀ pọ̀wó ní orí kì má bínú ó náà máa yanjú gbogbo ẹ̀ and he was able to resolve it we are still good friends area tó ń lò tó fi ń sọ̀rọ̀ Yorùbá it's okay with me I don't have problem with it but area tèmi fẹ́ òun ni pé kí Nàìjíríà kó pín simple as that ọlọ́run wà pẹ̀lú gbogbo wa ẹ jẹ́ ká wá sí Lagos that will be the final part then àwa gba call àwọn tó ti pè mí máa pè tẹ́lẹ̀ máa pè padà tẹ́ bá ṣe wà available so mo fi lọ mọ́ àwọn tó wà ní Lagos state wá ní o ti Lagos ló máa fi wá kí ló tàbí rí ti Lagos báyìí Fẹ́mi Gbàjàbíàmílà ò kì í ṣe senator mọ́nà ṣùgbọ́n ti di kíní Tinubu nísìn tó ń jẹ tọ̀ìtọ̀ì ọmọ Sùúrùlérè Fẹ́mi Gbàjàbíàmílà ọmọ Sùúrùlérè mo kí ẹ̀ ń ti Sùúrùlérè ẹ̀pẹ̀lẹ́ àdúrà wa gbà ẹ̀yẹ kárápẹ̀ ọ̀ mo mà fẹ́ ráhùn ti Lagos state kí ló ṣẹlẹ̀ báyìí níbo ni àwọn Lagos senator wà list of current senator in Lagos state ẹ má distract wa Adetokunbo Abiru senator Adetokunbo Lagos East láti 2023 eléyìí ló ṣe pẹ̀lú Ambode Abi olùrántí Idiat Adébúlé at least wọ́n tẹ̀ fún ọbẹ̀rẹ̀ kan ní South West Lagos ṣàṣọ pé Kóìkì má máa sọ pé àwa náà wà ń bẹ̀
believe she was working as a deputy for Ambode. Woman yìí, Olórántí Idiati. Adédayọ̀ Òṣìnáwọ̀, Lagos East. Ìyẹn Idiati was Lagos West. Rẹ̀mí Tinubu ń ṣe senator mọ́ náà. Ìbọn ti di ìyàwó president. Kí ló dé tó rúkọ ṣì ń jáde nísìn? Ṣé senator sì ni Rẹ̀mí Tinubu, ìyàwó Tinubu ni? Ìbọn ti di ìyàwó president. Oh, bomb bastard all over the place. So 2 female, 2 male. Kí ni yóò article yóò ilé tí mò ń wò yìí mọ̀ rò pọ̀ ní the right one. So kì máa lọ post, anyway tí bá post àwọn èèyàn sọ fún mi pé okay omi ti rí ẹjẹ́ àwọ̀ the same if 13 watt àwọn tó kù látẹ̀ nǹkan. Complete list of current senator representing Lagos. Mẹ́ta náà ni wọ́n, yeah. Adétókunbọ̀, Mukaila Abiru, àbí Abiru rẹ̀ ni. Gbogbo wọn láti 2023 yàtọ̀ sí Èṣìlókàn Sani Wasiu, òun ti wà ńbẹ̀ láti 2019, ìyẹn jẹ́ tọ̀ìtọ̀ ìlọ. Àwọn ilé ilẹ̀ máa ní kẹlọ bá, Koiki, go and meet your senator, let them give you Yoruba nation. Idiot all over the place. Ẹ jẹ́ ká gbójú wọn síta. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, this is the time to call in. Bọ̀kẹ́ tó máa pè wọlé, ẹ jẹ́ ká kọ̀ fún yín ní breakdown wọn. Adétókunbọ̀ Mukaila Abiru. Wọ́n bí ní 1964, March 25. Nigerian banker. Okay. Then the next one, Idiat Abule, Omo 1970, November 27. And the last one, Sani Wasiu Èṣìlókàn, wọ́n bí ní 1961. So that's about it for all your senators. Now, màá sáré sọ̀rọ̀ nípa Shago Island. Torí mo promise yín pé màá fún yín ní kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Shago Island. Ṣé jẹ́ kí n post àwọn ilé ìtàn délẹ̀ tàbá wá rẹ̀ tó fi pè kákọ̀ gba call briefly. Wọ́n ti ń pè mí pé Koiki, ọ̀gá oúnjẹ yín ti ready now. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ for now kẹ́ wá jẹun. Ẹ tí jẹun kankan látàárọ̀. Ọ̀sán dẹ̀ ló ti pọ́n yìí. And which is true, àti ìfì kankan sẹ́nu láì gbàwẹ̀. Ṣé jẹ́ kí n kọ́kọ́ gbé yín dé Shago Island. I've posted all the senators. Go and find your senator, know where they live, know their businesses, know everything about them in your state. That's all I can say. And also with all your House of Reps. Now, let me close that part and come back to Shago Island. CNN. Mumbo. Hello, Alagba. Mo máa wà lórí program báyìí. Ṣé n pẹ́ tí bá ṣe tán àbí? Mo wà lórí program báyìí ṣe jẹ́ ń pẹ́ tí bá ṣe tán. Mo rí pé ó ti ń pè the other number yẹn náà. Jẹ́ tí bá ṣe tán máa pẹ́. Mo wà lórí program báyìí. All right. Now, something happened about some development was happening overnight lóru. But mo kọ́kọ́ gbọ́dọ̀ fún yín ní the Shago Island. That way, tí bá wá ka the breaking news tó ń bọ̀ láti UK, ẹ lè ti ní understanding it, rather than just telling you about the article. And after that, I'm going to close the podcast because mo ní láti lọ jẹun. The Shago Archipelago, or a lè pè ní Shago's Island, was formerly the base the Shagas, or later the Oil Island, is a group of 7 atolls comprising more than 60 islands in the Indian Ocean, about 500 kilometers. Ìbéèrè tó yẹ ká máa bi wá ni pé gbogbo àwọn island yìí báwo ló ṣe wá di tàwọn òyìnbó? It was part of the crime tó ṣe sílẹ̀ Yorùbá náà lénìí. So I'm just going to move further quickly. From 1715, kò tí sí Nigeria, up to 1810, kò tí sí Nigeria. Shago Island was part of France Indian Ocean possession, administered through the Ice de France, which was a colony of France, later renamed Mauritius. All these whites have destroyed Africa and destroyed the continent. And will not destroy Google borders while we are where we are today. And I pity Yoruba men and women that still say, no, we don't want Yoruba land, we want Nigeria.
But under the Treaty of the Paris 1814, they keep doing all this stupid treaty, just like we have been told that many treaty náà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá táwọn ọba kan tí wọ́n fọwọ́ sí àwọn ọba tàná náà sọ yìí o. So gbogbo problem tá emphasize lẹ́ni àwọn ọba tèmi ẹ̀kọ́ stop ẹ̀ lè ṣe làwọn náà tún follow the same procedure táwọn bàbá ńlá wọn ṣe. Àwa ọmọ kéékèèké wá ń jáde báyìí àwa ń pariwo kí làwa mélòó ni ara tiwa àwọn tó yẹ kó gbé òun síta láti palace wọn gbogbo wọn keep quiet nítorí wọ́n ń bẹ̀rù King Charles àwa ń pè wá ní Commonwealth kọ́ Commonwealth ni. I'll take that again. From 1715 to 1810, the Chago Island was part of France Indian Ocean possession. Taba wo this láti ibi tí island yẹn wà sí France, ẹ máa wonder pé how ajagunbalẹ̀ ni wọ́n just like bí Fúlàní náà ṣe fi jagunbalẹ̀ mọ́ wa lọ́wọ́ àti Igbo àti Hausa kò sí yàtọ̀ láàrin gbogbo wọn. We can live with some of them but with our identity. But under the Treaty of Paris 1814, France seceded the island France and Chago before UK. Can you imagine? Now, most of the I always love this kind of article and news when they come out, or when I see things like this. Just the same way that Britain gave Nigeria to Fulani in 1960. Olashi experience deni kanika kúrò ńbẹ̀ tó bu Koiki tó bu Igboho tó bu our Yoruba nation tó sọ pa wa landa wa lásìlẹ̀. It has been like that with many countries like that. But in tó wá jáde lẹ́ni ni pé Britain ti wá agree pé àwọn máa dá padà fún Mauritius báwọn kọ́ làwọn ní. But you know what happened? Òun ló fẹ́ mú sórí ìjáde. Òun ló fẹ́ mú ọ̀rọ̀ tá a fẹ́ sọ jáde nísìn nígbà tó máa fi di òru mọ́jú èní. There was a court ruling ní UK. Mo kàn ṣàlàyé ẹ̀ kó tó di pé mo kátìkù yẹn torí òyìnbó ni máa fi kátìkù yẹn bọ̀ kó lè ti yé wọn sílẹ̀ torí òyìnbó kì í ṣe èdè bàbá ńlá wa. Nígbà tí ilẹ̀ máa fi mọ́ láàárọ̀ ẹ̀ George kan ti give order pé UK government ò gbọ́dọ̀ release the Chago Island padà fún Mauritius just like bí ṣe sọ fún ẹ pé UK ò ní ever fi Nàìjíríà sílẹ̀ tó bá di gbàgbọ́s. Gbogbo ẹnu mo fi sọ ní bíbá. UK ló wà behind gbogbo wàhálà àti ìdààmú tó ń ṣe wá nílẹ̀ Yorùbá. Let me now read the article so that I can close the broadcast so that màá lè lọ jẹun tí bá jẹun tán tàbá tún ní strength àpadà wá lẹ́nu if otherwise ó ti lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. CNN ìbọn lẹ like ibẹ̀ ni Adénúgà ń gbowó sínà tó ti ń ṣe advert tàbá ní kẹ́ support KOIKIMEDIA ẹni àlè support KOIKIMEDIA o. CNN, the headline says, and I quote, Britain plan to transfer Chago Island has now been blocked in the last minute legal injunction. Tó bá lò pé wọ́n máa fún ẹ ní Yorùbá nation pé torí àgbé lẹ́tà lọ irọ́ ni o. Lẹ́tà yẹn kàn lọ create ìtàn pè ní pé àwa Yorùbá máa jáde Britain fẹ́ wọ́kọ̀ wọ́n like wọ́n like whether ó satisfy wọn kò satisfy wọn. Problem tí wọ́n nìyẹn a lè dúró de gbogbo tí wọ́n ti ṣe fún wa mọ́. Ìwà náà ní jáde fún rally àwọn kan wá ní kẹ́ má jáde fún rally ṣé o ti mọ̀ báwọn yẹn wọ́n níbi kankan lọ. Let me now read the article fully. London CNN, a judge ní òru mọ́jú èní wà máa wọ́ndà pé báwo ni judge yẹn ṣe dìde lóru nínú bẹ́ẹ̀dẹ̀ níbi tó ti ń báyàwó ẹ̀sùn ní o tó fi wá di pé ó ń sọ fún ẹ pé Britain tó fẹ́ dá Chago Island padà sí ọwọ́ àwọn tó ní wọ́n dẹ̀ create another injunction lóru mọ́jú èní wọ́n dẹ̀ stop ẹ̀. Ṣé o rò pé wọ́n mọ̀ nípa ẹ̀ ni? Wọ́n mọ̀ nípa ẹ̀. Game ni Britain máa ń gbá àwọn náà máa ń pè ní máa fàtẹ́gùn sí máa gejẹ lábẹ́. Britain ló ṣe yẹn. Mò ń bẹ̀ tó pè wá ẹ ṣe sùúrù díẹ̀. A judge temporarily blocked the British government plan to hand control of the strategically significant Chago Island to Mauritius late Thursday, an 11th hour legal twist to an effort that has been intensively controversial in both in the United Kingdom and United States. Prime Minister Keir Starmer intended, èyí tó ń sọ fún wa lójú gbangba báyìí nìyẹn o, bò èyí tó ń ṣe lẹ́yìn
òun ló pọ̀ jù táàrí. Just like what she's offering, Nigeria, everything will be fine, everything will be okay, your life will be better, but wàá dúró fún 50 years. Tó bá ti lè dúró, èmi ò lè dúró fún 50 years, ó bẹ́tà ká dáwó. Bò èmi nìkan ò lè dá ṣe, Ìgbòho ò lè dá ṣe, gbogbo alájọ máa ṣe. Èyí tí wọ́n bá lè ṣe ń bẹ̀ máa ṣe lọ. Prime Minister Keir Starmer intends to return the island to African country. O mọ̀ dà pé African country kẹ̀ bẹ́ẹ̀ ni Mauritius is part of Africa. O mọ̀ tẹ́lẹ̀ ẹ̀bùn mọ̀mọ́ máa ti sọ bẹ́ẹ̀ ni. Ṣé wàá rò pé wọ́n máa dá ilẹ̀ Yorùbá padà fún wa? Ó yá ẹ̀yin ọmọ Yorùbá Tinubu ti wà ń bẹ̀ ee Jagaban ó yá Tinubu ó yá padà ó yá fún wọn jẹ́ kó máa gba Yorùbá nation wọn kó máa lọ. Kóìkì má pé Yorùbá nation ó yá Ìgbàdùdúwà republic àwọn ọba yín tó sọ̀rọ̀ tó dákẹ́ ṣóṣó àwọn ṣóṣó ogi ó dákẹ́. Ìyà ń jẹ gbogbo ọmọ Yorùbá back to back. Ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀. Mo tí bàbá ìfẹ́ bá sọ̀rọ̀ fi dá sétò ní wọ́n fi bá mi sọ̀rọ̀ ni. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Tó bá pọ̀ fi dá sétò ní àkọ́ ẹ̀ǹdẹ̀ ni. Tó bá fi dá sétò náà fún mi láì. Ṣé fi dá sétò ní sàbẹ́ fi pè mí lọ́tọ̀ nǹkan máa lọ program ni. Ṣé bá mi sọ̀rọ̀ lórí? Ṣé fi dá sí ní àbẹ́ fi bá mi sọ̀rọ̀? No, ti dàmú ṣe fẹ́ dá sí mi nǹkan mo ti parí ẹ̀ mo fẹ́ wrap up mi kí lè pè é later. All right, daddy. Wọ́n ti bá wa sọ̀rọ̀ rí. Àwọn bàbá tó ń bínú. So mo kí gbogbo èèyàn wa àníri jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa. Gbádùn ẹ̀ sanwó. Mo kí gbogbo èèyàn wa, mo kí mọ̀ sí mi, mo kí bàbá Kítóyè. Can I get the VN? Mo ṣe VN eléyìí o. Ní fóònù tàbí fi ṣe VN, so mo ṣe VN yẹn o. Ọmọ ń lo fóònù yẹn láàrin méjì. So kò sí VN fẹ́ lè. So ń tẹ́lẹ̀ ṣe ni pé ẹ bá wa pín fídíò ẹ download ẹ kẹtùn gbọ́ 3 hours 39 minutes àrùn mi gan ti sọ pé Koiki ẹ̀yà dìde kó lọ jẹun náà. Mo kí gbogbo èèyàn wa o. God bless Yorùbá land, God bless Yorùbá people. Àìdínà bóyá gbóhùn sókè kíákíá má fi tẹ̀dá mi lórí mi pa mí jàre mo fẹ́ lọ jẹun. Bóyá kíákíá gbóhùn sókè. Tí mo mọ̀ pé ẹ ti jẹ tàárọ̀ ẹ lè sọ pé mo pẹ́ ẹ ti jẹ tàárọ̀ ẹ ti jẹ tọ̀sán gan báyìí Italy lẹ́wà ẹ ti jẹ gbogbo méjèèjì ẹ jẹ. Ó yẹ bá a ṣe ní kíákíá torí oúnjẹ mi ti rẹ́dì báyìí. Ó yẹ gbóhùn sókè. Bẹ́ẹ̀ ni sà. Ọ̀dà. Okay. Àwọn pípọ̀ yìí àwọn ni wọ́n wà behind Yorùbá nation àwọn náà ń wà lọ́wọ́. Ọ̀dà. Ká mọ̀ pé yẹ̀sù àwọn ọ̀tá wa ilé. Okay. Wọ́n kàn fi jẹ́ ọ̀tá wa làwọn ilé náà fẹ́ gbé ìjà ojú wa bàbá ti jáde. Ọ̀dà. Ọlọ́run fún wa ní strength à gbé àwọn tó jẹ́ house of rep wa náà wá àwọn yẹn máa pọ̀ so a máa take time wa ó lè jẹ́ state kankan la máa ṣe because wọ́n máa ń pọ̀ but how we will do it definitely is worth doing as well ká list gbogbo wọn jáde so that káwọn èèyàn wá lè mọ̀ wọ́n dáadáa kẹ́kọ̀ọ́ mọ̀ wọ́n ní o kẹ́kọ̀ọ́ mọ̀ wọ́n torí kó ṣe ṣe pé ẹ fẹ́ lọ kí wọn nígbà tásìkò bá tó torí pé tó bá takò wá àwa náà máa wọn ta fi takò kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ ṣé gan ni thank you very much. Èèyàn kan sọ ní bíbá ẹni Koiki kí ni kọ́mẹ̀ntì mo kà mí báyìí nísìn ẹ ti lè bẹ̀rù jù ẹ̀yin ọmọ Yorùbá. Ó ní I hope this is not dangerous for you being in the UK o. Koiki àwọn pé gbogbo tó ń sọ kò dangerous fún ẹ o. Tó bá dangerous ni bàbá Awólọ́wọ̀ ní gba independent fún yín. Tó bá gbé bàbá Awólọ́wọ̀ ń bẹ̀rù ọ̀ ní gba independent. Even though gbogbo independent Britain manipulate gbogbo ẹ̀mọ́ wọn lọ́wọ́ but ilé ìtàgbé dání wọ̀ ni manipulate ẹ̀mọ́ wọn lọ́wọ́ Yorùbá nation no going back no retreat no surrender mo kí mọ̀ sí mi mo kí gbogbo ẹ̀yà alálùbáríkà ẹ má gbàgbé owó la fi ń ṣe gbogbo nǹkan ẹ̀dá ẹwà ràn mí yàn yín ó wà very important ẹ̀yin tẹ́ bá ti da that's fine gbogbo group tẹ́ bá wà tó bá ní kẹ́ dáwó yes wọ́n ní ìdẹ̀wó fún purpose kan fún purpose kejì ni ẹ má gbàgbé flag
tó o bá lè ṣe 4x4 má stress ara ẹ kódà whatever tó bá ní nílé láṣọ tó da tá bá ti pè fún rálì agbádá ni máa wọ̀ bọ̀ gbogbo àwọn tó jẹ́ arúgbó wa a máa kó wọn jáde torí pé a fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé gbogbo nìyà ń jẹ kò ń ṣèwọ nìkan tó ń ṣe Yorùbá Nation nìkan wàá pé gbogbo àwọn tó wà ní mọ́ṣáláṣí ní àwọn alásàlátù gbogbo àwọn táwà lábroad ká lọ máa múra sílẹ̀ ẹ jẹ́ ká ṣe sùúrù díẹ̀ oṣù yóò ti tán àbí kí ló ń pọn lójú ṣe sùúrù òun ọjọ́ bàbá kí tó èlò máa fún wa ní ìgbà tá a bá jáde òun ṣe Koiki Media. Bye for now. Thank you so much on Digital Space and all the platforms. Thank you very much. Okay.